ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódùdúwà ga. Odùduwà kò bá lè gbé wa. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ní mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koiki Media àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tiwa mọ́ ni. Kásá ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tiwa mọ́ ni. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tiwa mọ́ ni. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tiwa mọ́ ni. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media ọlọ́lá gbajúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ tó àjòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tó lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Odùduwà lágbédá ní, òtítọ́ lágbédá ní. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sóníkèéta. Koiki Media àwọn ní bàbá. Àdúró tán, àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you work closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around. To give us latest. Is around o. To give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. Koiki Media is around. To give us latest. Koiki Media. Koiki Media, we're bringing the world closer. Wọ́n ní pé ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè possible, àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe. Wọ́n ní bí ó sì àwọn wípé kò lè possible, ọ̀rọ̀ òṣì wẹ́rẹ́wẹ́rẹ́ o bàbá bá mi ṣe. Wọ́n ní kò sáyé lọ, ó wáyé fún mi lọ, ọ̀bọ̀ bọ̀bọ̀ lẹ́ẹ̀dọ́ mi bẹ́ẹ̀ lẹ́nu lórúkọ rẹ̀, ó wáyé fún. Wọ́n ní pé ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè possible, àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe. Wọ́n ní bí ó sì àwọn wípé kò lè possible, ọ̀rọ̀ òṣì wẹ́rẹ́wẹ́rẹ́ o bàbá bá mi ṣe. Wọ́n ní kò sáyé lọ, ó wáyé fún mi lọ,
ìfẹ́ ẹlẹ́nu lórúkọ rẹ̀. Ó wáyé fún wọn ní pé. Gbogbo ẹ̀dá kan lè máa tiraka, Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀dá kan lè máa tiraka. Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀dá kan lè máa tiraka. Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀dá kan lè máa tiraka. Ìdíkẹ́lì kan ṣe dé o, ìdíkẹ́lì kan ṣe dé o, ààrùn òye. Ìdíkẹ́lì kan ṣe dé tó lóṣù sí omi o. Ó ní mo jáwọ́ pé mo ní bùkátà fèrè. Kí bàbá lòdì bá parí iṣẹ́ yẹn o. Ìdíkẹ́lì kan ṣe dé o, ààrùn òye. Ìdíkẹ́lì kan ṣe dé tó lóṣù sí omi o. Ó ní mo jáwọ́ pé mo ní bùkátà fèrè. Kí bàbá lòdì bá parí iṣẹ́ yẹn o. Báyìí ni ilẹ̀ mọ̀ra tí kò ní ìbò ti dé. Láti mú un pé o, ọmọ alátọ̀kùn lọ. Fún gbogbo ẹ̀dá kan lè máa tiraka, Ọlọ́run ló ṣe. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàrà mòjé ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláyé ìtọ́ mi lè domi. Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yẹn mọ̀ sí Sunday Ìgbòho sọmọgbẹ́tẹ̀ yẹn bá jọ ọmọ Ìbàdàn tó bá ń gbé kó wọ́n mọ̀ pé ní bàbá Ìbàdàn wọ́n lè mọ̀ pé ẹlẹ́mìí àpè ní Ìbàdàn so ọ̀pọ̀lọpọ̀ yẹn tó bá ń gbé lóde kejì tó bá jọ ọmọ bòmí ó kọ ìlú tó ti wá yẹn náà máa fi pè é níbi tó ń gbé èmi náà jẹ́ kan nínú ẹni tó kópa nínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ so ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn tó ń gbọ́ gbogbo pa tí mo kó mẹ́rin pé ọkùnrin mẹ́rin ogun bàbá yẹn ń gba ogun ó ṣe báyìí ó máa ń jẹ́ kí ẹlòmíràn pé ọkùnrin ni akíkanjú ọkùnrin ni gbogbo wa wàhálà Ládọjà àtàwọn bàbá dídí búmbàdàn náà gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn wọ́n fẹ́ impeach Ládọjà wọ́n fẹ́ yẹ Ládọjà ń pò wọ́n fẹ́ gbàjọba lọ wọ́n fẹ́ yẹ Ládọjà jẹ nǹkankan tèmi dẹ̀ dúró tì ń gbà yẹn gbogbo àwọn tó rí pa tí mo kó láti pé kán mọ́ rí Ládọjà yẹn jẹ́ ń gbà yẹn sùtẹ́lẹ̀ mi bá rí mi rí wọn pé ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n nìyẹn bí wọ́n ṣe bọ́ta ṣe pọ̀ tó Ọlọ́run ṣẹ́gun wọn fún èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà káwọn bàbá wa gbogbo àwọn ọba wa gbogbo àwọn bàbá wa wọ́n ṣáájú kàn pè wá sí mítì kan wọ́n dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o kí ròyìn dé sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀ Ọlọ́run mọ̀mọ̀ mú wa agbára mélòó wà làwọn Fúlàní wà ní wọn ò tó ń tọ́ ń pera wọn wọn fọlọ́ búra fún yín wọn ò tó ń tọ́ ń pera wọn Ọlọ́run bá Olódùmarè ń gbọ́ ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwa náà ní lọ́dọ̀ àwọn bàtà jogún náà bàbá ká bẹ̀rẹ̀ sí lò ń sìn ká bọ́ta
wọ́n sọ wá lóko míì táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá kàn pe gbogbo wa sí mítìn kàn pe Ọọ̀ni kàn pa Láàfin kàn pa àwọn bàbá Àwùjalẹ̀ gbogbo àwọn ọba yẹn tó bá jókòó kàn wá pè wá kàn invite gbogbo wa wá Ọlọ́run bá lágbára èmi ò tó nǹkan kan àwọn tó tún lágbára jù wá lọ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ kàn pe gbogbo wọn jọ so tí èsì tó bá wá pè wọn jọ tó bá mọ̀ pé lè kan ru wa náà ipá náà sì lè ní pátá lè kó kàn pè wá káwájọ jókòó káwo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan ẹ̀mí gbọ̀n kankan mọ́ ẹlòmíì náà ń gbọ́ gbòó ni kò kúrí mi rí ẹlòmíì náà ní ó lè kọ̀máǹdì mọ́ ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí ẹlòmíì náà ló lè ṣe báyìí ẹlòmíì tí bá ṣèkan lójú ẹ yóò sọ 10 ṣé nǹkan tí mo sọ yìí ẹlòmíì á sì ní ẹnu ni so àwọn tí wàá mọ́ sọ pé nu nìyẹn èmi mọ́ bẹ lọ́n kí nǹkan dẹ̀mí àti wọn pọ̀ wọ́n lè rí pé kì í sọ̀rọ̀ ẹ̀nà ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóhun dìde ṣe èmi ìwọ ni mi Sunday Igboho mo wá bọ́ ọ̀tá o àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la Buhari ó pàṣẹ láti Àbújá sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju tó gun Boko Haram tó ń jẹ́ ilẹ̀ Haúsá lọ wọn ò ríra wọn bẹ̀ yẹn tá a bá dẹ́rẹ̀ wò nísìn ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́ gbogbo táwọn ń ṣe ilẹ̀ Haúsá tó ń mú jẹ yẹn tá a bá dẹ́rẹ̀ wò nísìn wọ́n yìí máa lọ́wọ́ torí pé àwọn Yorùbá kan náà ni ó lọ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ ayákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn ta la parí ta ìyá yóò la parí ìbíjà iná làlá fẹ́ gbé ó tó fi gba sùúrù nìyẹn ó gbọgbọ́n kì í ṣe nǹkan tí yẹn ọkàn kágbádá ọrùn tó kó fúnpá tó kó lóńdè tó gbé bọ̀kọ́rùn tó lọ́fẹ́ lọ pàdé Fúlàní o bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ́wọ́ àfi kéèyàn jókòó kó lọ́wọ́ àwọn bàbá yẹn táwọn bàbá yẹn ó ṣèwé kán sáyìn fún wa pé àwa la ṣèwé fún yín pé ìyà gbọ́dọ̀ jẹ Yorùbá gbogbo bíkíbi tí ilẹ̀ Yorùbá dé ẹ lọ ṣàbò lórí ẹ̀pà àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ kẹ́ ṣàbò àwọn ọmọ ń bẹ ńlẹ̀ bàbá mi àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá àwọn ọmọ tẹ́ ń wò tán jókòó wọ̀nyí wọ́n yìí sọ ọmọ wọn ìṣẹ́ran rírọ̀ but ọgbọgbọ́n àlèkẹ́sọ pé ẹ mọ lọ sí Ìkirè ibi tí wọ́n ti ń kidnap Yorùbá ẹ mọ lọ Òṣogbo ẹ mọ lọ lọ́rin ẹ mọ lọ sí yóò di nǹkan mímọ́ wa lọ́wọ́ tó bá ti dáhùn lójú pé àwọn làwọn bí wa àwọn sì làwọn bàbá àwọn ni bàbá wa lẹ̀ Yorùbá ń bí wọ́n sì ṣe bàbá burúkú wọ́n dẹ̀ sọ̀dàlẹ̀ bàbá tí fìyà jọmọ káwọn náà bá gbádá rẹ̀ kàn ó tì wá síwájú bàbá lọ bàbá nílọ káwọn bá gbádá rẹ̀ kàn ní ká nìṣó níbẹ̀ bàbá lọ bàbá nílọ bá wọn gángan ò ṣe bẹ́ẹ̀ torí táwọn bàbá àkànnà ń bẹ tó ń gbà ń bẹ àwọn oníṣẹ́ jù báyìí lọ bọ̀ táwọn bá jẹ́ bàbá dáadáa tí wọ́n dẹ̀ fẹ́ fi àtúbọ̀tán rélẹ̀ fáwọn ọmọ wọn kò yẹ kí wọ́n gbàbọ̀dẹ̀ fún Yorùbá kò yẹ kí wọ́n pè wá ká bọ́ ta ni káwọn dẹ̀ dúró tì wá pé ó yẹ nìṣó níbẹ̀. Impediment to Yoruba development. Is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. If you don't allow we Biafrans to go, that zoological republic called Nigeria will be a worse place than Somalia. And today it is happening.
And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible, because the zoo is on the path of destruction, and there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension. The Yoruba-speaking tribe of Nigeria has been accepted as the 45th member of the Unrepresented Nations and Peoples Organization. Leader of the Yoruba World Congress, Professor Banji Akintoye, says the membership represents a very important step in the collective quest of well-meaning Yoruba people to achieve the goal of dignity and self-determination. It is my great pleasure and pride to inform you that the Yoruba nation has been admitted to the membership of UNPO. UNPO means Unrepresented Nations and Peoples Organization, with its headquarters in The Hague. The UNPO has expressed their gladness to welcome the Yoruba nation as a new member of UNPO, and they are looking forward to working with us. It is important because it is a great stride, and it represents a very important step in our collective quest to achieve the goal of dignity in the country in which we live, and also to achieve the goal of self-determination for our nation. Our Yoruba nation now has a voice on the international stage via the machinery of the UNPO, which maintains a permanent presence before the United Nations and before other international agencies like the European Union, the African Union, the United States government, and the governments of various other countries across the world. Wow. Agomewabo. So we should start our conversation. But first and foremost, mo kí gbogbo wa, mo dẹ̀ apologize pé a lè padà wá lálẹ́ àná mọ́, as I did promise I was gonna come back. Ìyàwó mi bẹ̀ mí títí pé ó dẹ̀ dágbére fáwọn èèyàn pé ó máa jáde. Mo ní ṣé tó bá dẹ̀ wá rẹ bọ́dì yàn ní sinmi ni. So mo apologize pé a lè jáde mọ́ lánàá bí a ti ṣe promise yín. So and this is the reason why tí mo ṣe fẹ́ sọ pé gbà báyìí ni máa jáde, because sometimes ó wù mí kí n jáde, but as usual it could be for different reason. It could be for family, it could be for other engagement, and sometimes it could just be that the body is tired as well. So and I'm sure pé gbogbo yín máa ní understanding pé tí ó bá rẹ body ó better kíyàn protect the body yẹn, torí iṣẹ́ Yorùbá nation iṣẹ́ tó sì máa long tí a fi deliver ni. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ wá, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó sú wa, a dẹ̀ gbọ́dọ̀ wà distracted, and we must remain focused. So mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa níbi tí ẹ ti ń lanú lẹ̀ pé a tún máa jáde lánàá. So I think only few people will probably know that I'm gonna be live. Ó dà pé èèyàn kan pè mí láti just about few minutes kó tó di pé mo bẹ̀rẹ̀, mo ní mo fẹ́ bẹ̀rẹ̀, but I normally also give information to some one or two people, especially within the family as well. Mo wá kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ káalẹ́, mo kí yín ní gbogbo platforms. I think we are fully set, but mo ti set up Twitter space mi, so mo dẹ̀ fẹ́ catch àwọn tó wà níbẹ̀ náà, torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí mo fẹ́ direct ẹ̀ sí article kan tí mo kà lórí Vanguard. Gbogbo ẹ̀ náà lájọ máa gbé yẹ̀wò. Ìtorí ẹ̀ mo ṣe go live on the full broadcast. Tí bá ti wà lórí live full software báyìí, mo fẹ́ pass concrete message ni. Kò ń ṣe message àwọn dagboru, but máa touch lé lórí ká tó parí ètò. But the focus now is àwọn tí wọ́n sọ pé ńgbà tí Tinubu ti débẹ̀, kò sí kankan tó ń jẹ́ Yorùbá nation mọ́, pé kódà agenda Yorùbá nation yẹn gan was because of Tinubu. Àwọn yẹn mo fẹ́ fún lésì. Àwọn bàbá burúkú kan wà tí wọ́n wà Nàìjíríà yẹn tó ń pera wọn ní Yorùbá. So àwọn ni mo fẹ́ fún lésì. So
so that kọ́ lè mọ̀ pé mo ń dá wọn lóhùn padà. A ti release article lé lórí. Ó máa ń dàbí ìgbà tí mo máa ń fẹ́ ní though ìyàwó mi ti correct me most of the time pé I shouldn't be saying that. Ó sad gan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tẹ̀lé platform, and it's a very very sad thing to know. Ó jẹ́ nǹkan tó máa ń mo fẹ́ lè ní àwọn Biafra when it comes to source ibi tó ti fẹ́ mú information wọ́n mọ̀, wọ́n ń go lọ báyìí but àwa ti ran Yorùbá Ọlọ́run bá dá wa dáadáa torí pé a ní làákàyè, a dẹ̀ ní ọpọlọ tó pọ̀, a dẹ̀ máa ń fẹ́ try as much as possible láti double check, but one thing táwa ń ṣe ni pé à ń lọ sí source. In tó dẹ̀ jẹ́ kí ìrìn àjò yìí kó dàgbà tẹ́ pé àwọn kan máa béèrè àwọn ìbéèrè tí kò yẹ kẹ́ béèrè. Ẹ má bínú, mo ní láti fi nǹkan sẹ́yìn chair yìí so that reflection yẹn á lè better. So I'm going to just go on a short interlude kí n lè lọ fi nǹkan kan sẹ́yìn chair yẹn. While I come back, we will continue with the conversation. I think there should be something here. Mumbo. Mo kí Olóyè Ìgbòho, mo dẹ̀ kí Bàbá Akíntóyè, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá. Ọmọ Yorùbá kan ò jura wọn lọ. Ọmọ Yorùbá kọ̀ọ̀kan á jura wa lọ. Ọlọ́run kọ́ ní àwa kan máa ní opportunity díẹ̀ nípa our present lives. Bóyá lòmíì ó mọ̀wé gan. Ẹ rí pé àwọn ọmọ Yorùbá tó mọ̀wé, Tinubu kó sí wọn, ó mú wọn sẹ́yìn tòsí. But ẹ kí n clear nǹkan kan lálẹ́ yìí fún gbogbo ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kò sí wíìkì kan tó máa travel in the last 3 years. In the last 3 years tí olóyè ò ní wà nínú picture èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta nípa pé wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀, nípa pé wọ́n máa lo àwòrán ẹ̀, nípa pé wọ́n máa sàn kankan àbí wọ́n máa wà against ẹ̀. And nígbà tí ó di pé mo láǹfààní àti lọ Nàìjíríà, tèmi náà fira mi sílẹ̀, mo rò pé olóyè rí pé ẹni tó dáńtọ́ níwọ̀nba tí Elédùmarè fún mi, aláwọn tó gbóná bí ṣìgìdì, aláwọn tó ní ìmọ̀ bí ṣìgìdì, adẹ̀tú láwọn tó ní àyà bí ṣìgìdì, bọ̀ kò fún wọn pé òun ló máa ṣe agbẹnusọ òun. Èmi ni agbẹnusọ olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà. Tí èmi ò báyìí tí sọ̀rọ̀ lórí olóyè, gbogbo tẹ́ bá gbọ́ kò wà authenticated.
tí YSDMO báyìí ti sọ̀rọ̀ gbogbo tẹ́ bá gbọ́ ó wà invalid tí Yorùbá World Media ò báyìí ti sọ̀rọ̀ gbogbo tẹ́ bá gbọ́ ó wà invalid tí Yorùbá home based media ò báyìí ti sọ̀rọ̀ gbogbo tẹ́ bá gbọ́ ó wà invalid tẹ́ ẹ̀ bá ti wá wà láàrin àwọn tí mo dárúkọ yẹn anywhere tẹ́ bá ti gbọ́ anything nípa Olóyè Ìgbòho is invalid gbogbo ẹnu mo fi sọ lálẹ́ kódà kọ́ sọ fún yín pé ó wà authentic ẹ sọ fún wọn pé àwọn tí mo dárúkọ yẹn tí wọn bá ti release statement anything tẹ́ bá gbọ́ fake news ni. And this is why a ṣe ń sọ fẹ́yìn èèyàn wa kò sí tó ń lọ ní 4 corners of this world tó bá dárúkọ lóyè ní Australia within 30 minutes ó máa kàn mí lára tó bá dárúkọ ẹ̀ ní Malaysia ó máa kàn mí lára níbi tí technology dé kò síbi tó bá dárúkọ lóyè lẹ́niwẹ̀ tí kò ń ṣe pé wọ́n ń sọ nínú yàrá wọn in tó bá ti wá sí public kí ló ń pè ní public in tíyàn bá sọ tó ti jáde sórí afẹ́fẹ́ ó ti di public gbogbo nǹkan ló ń sọ nísìn tí Amẹ́ríkà ò ní jẹ́ kẹ́ gbọ́ tó dẹ̀ máa wà classified ìyẹn ò kì í ṣe fún public but in tó bá ti lè jáde fún public pé wọ́n kọ́ wọ́n sọ ẹ wá rí ẹ wá lọ confirm ní the right channel ẹ wá suck yẹn in there's nothing we can do to that sorry gan because báwo la ṣe fẹ́ respond sí individual when tati respond sí channel tí a expect pé àwọn individual yẹn ibẹ̀ lẹ́kẹ̀ ti lọ mú news àti sọ́kùn ṣe ni I'm not here to attack anybody like I said at the beginning gbogbo ọmọ Yorùbá ló ní value ló dẹ̀ ní right but lórí ọ̀rọ̀ Olóyè Ìgbòho right yẹn ó wà limited ó wà very very limited wọ́n lè ṣẹ́rí èèyàn lè gbọ́ rúmọ̀ ó lè gbọ́ anything ó dẹ̀ lè lò fún your own benefit intẹ́yìn tí understand ni pé arákùnrin tẹ́ ń rí mo sọ fún yín pé òun yàtọ̀ lára gbogbo àwọn bàbá burúkú àwọn bàbá wèrè tí wọ́n kàn máa jókòó tí wọ́n ò ní any iota of truth láti defend ọmọ Yorùbá ṣé wá láwọn méjèèjì tó wà lẹ́yìn mi àwọn méjèèjì tó bá ní message tó fẹ́ deliver fún gbogbo ọmọ Yorùbá wọ́n ti mọ channel àti platform tó máa fi ń deliver message yẹn but ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa ẹ gbọ́ mi dáadáa ìdajì gbogbo ọmọ Yorùbá ò tẹ̀lé Yorùbá nation Bọ́lá Tinubu ló tẹ̀lé right wọn dẹ̀ nìyẹn láti tẹ̀lé Bọ́lá Tinubu torí pé wọ́n dìbò fún even though pé a pariwo a campaign a create awareness kódà lára in tí a máa fi sọ̀rọ̀ lálẹ́ yìí òun ni wọ́n máa ń lò nísìn pé nígbà tí Tinubu ti débẹ̀ agenda Tinubu gangan ni pé àwọn tó gbé Yorùbá nation dání gbogbo ẹnu kọ́ ni máa fi sọ̀rọ̀ lálẹ́ níbi tí ní àjọ Yorùbá nation dé at least mo bá ikú bàbá yèyé mo bá wọn ṣèpàdé tó ń ṣe mẹ́ta tó ń ṣe mẹ́rin tó ń ṣe márùn gbogbo tó sọ nípa Bọ́lá Tinubu ó ń bẹ lábẹ́ kún mi it's not for public consumption gbogbo tó sọ nípa Bọ́lá Ahmed Tinubu tẹ̀yìn rí yẹn is not for public consumption. èyí tí àwọn Afẹ́nifẹ́re ń sọ lórí ẹ̀ níwọ̀nba tí mo gbọ́ lẹ́nu bàbá wa Ayọ̀ Adébánjọ is not for public consumption torí wọn rán mi iṣẹ́ pé kí sọ síta bọ̀ káwọn kan wá jáde kọ́kọ́kọ́ máa wá sọ pé wọ́n ti release olóyè ẹ̀dẹ̀gbà bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n máa release ẹ̀ ìgbà ọlọ́ọ̀ ní release ẹ̀ torí pé kò ṣẹ̀ kò dẹ̀ ń ṣe lẹ́wọ̀n kò dẹ̀ ń ṣe ni tí wọ́n wá lágbàáyé
ojoojúmọ́ ni mò ń lọ sí ibi tí àwọn the most wanted people tí Interpol wá tí FBI wá, mo rò pé orúkọ olóyè wà nínú ẹ̀ o. That can be confirmed yourself níbi tí technology dé lálẹ́. Eléyìí ń ṣe àwọn dagboru tó sọ Yorùbá nation tí mo sì ń bọ̀ lọ́dọ̀ wọn létà torí tí wọ́n kọ́ mo kọ́kọ́ fẹ́ gbéjà síwájú tó sọ di ọ̀rọ̀ bòkẹ́lẹ́ níbi tí ayé dé nísìn. At the press of the button, information tó bá feel pé it should be public o lè access ẹ̀. So tẹ bá wá ń lọ sí pé ẹ gbọ́ write up tọkọ lórí olóyè, ṣé ni lọ́sẹ̀ ríran sólóyè ni? Ṣé rò pé àwọn tó náà wọn ríran sólóyè ṣe fi ipò olóyè fúnra rẹ̀ gan kò ṣe messenger? Kóìkì àti gbọ́n kankan, wòlíì sàn kankan, olóyè kó jọ kó ṣọ́ra o, kó ṣe kinní kan o. No, ṣé ẹ̀yin feel lọ́kàn yín pé olóyè fúnra rẹ̀ gan kò ń receive message? Ṣé gbogbo wa ń feel lọ́kàn wa pé o bàbá tó jókòó tó dúró tì mí lẹ́yìn? No, ṣé à ń feel pé òun gan fúnra rẹ̀ kò ń gba message? Táwọn tó ń deliver message bí Elédùmarè ṣe rán lúkálukú ní tìlànà mùsùlùmí, oníṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì, torí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta là ń ṣe nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó lè lò kan against kan. Gbogbo ràkàtíà tó ń dá nílọrin yẹn ó kù díẹ̀ ni. Tí gbogbo nǹkan bá reset rẹ̀, àmọ́ ibi tá à ń lọ, ìfẹ́ wà láàrin wa, àmọ́ understanding pé wọ́n tí mọ́ta gbé dání. But when we are saying that ẹ fẹ́ mú news nípa olóyè, ẹ má yẹ kí n lo word tí mo fẹ́ lò, torí the same person yẹn mo mọ àwọn kan tí wọ́n ti sọ against àwa, àwọn yẹn lẹ máa wá lọ gbọ́, lẹ máa wá pẹ̀lú èmi pé Kóìkì mo gbọ́ kan báyìí. Ó wà very very disheartening, and that's why mo respect àwọn Biafra. But nítorí pé àwa ṣì ní a bit of message tí kó tó di pé wọ́n mú Nnamdi Kanu, ó ní channel tó fi ń deliver message ẹ̀. Kò dẹ̀ ń ṣe gbogbo ìgbà lẹ rí Nnamdi Kanu tó wá ń sọ̀rọ̀ kó tó di pé wọ́n mú. Ó ní channel tó fi ń pass message wọn. Tó bá ti deliver message yẹn, àwọn tí wọ́n pick message yẹn mọ̀ pé ibi táwọn ti pick ẹ̀ source yẹn ni. But àwa nísìn, the source tó yẹ ká ti mú information, ẹlòmíì ò tẹ̀ follow channel, ó kàn máa ń gbọ́ pé wọ́n ń ṣe Yorùbá nation lórí world media, a kò lọ síbẹ̀, a kò ra gbọ́, a lọ. Ẹ máa follow ẹ̀ to details, especially when it comes to Igbo. Kò sẹ́ni tó lè fún yín lẹ́nu information lẹ́yìn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Kò tún sẹ́ni kankan tó lè fún yín information tó jẹ́ pé mi nìkan, gbogbo ẹni mo fi sọ, ẹ lè pe olóyè torí mo mọ̀ kẹ́ tó máa pè lẹ́yìn. Tẹ bá pè é tó bá dákẹ́ torí pé ó fẹ́ pọ́n yín lé ni, torí ẹni àpọ́nlé ni olóyè. So let's clear this again tonight. I think after tí news jáde tí mo gbọ́ pé ó ń pe kinní kan, we just put the message. Nígbà táwọn tí release message, number one, tẹ bá ti rí pé gbọ́n kankan 1 hour 2 hours kò ń ṣe dandan pa láti confirm ẹ̀ fún yín. But reason tá a ṣe láti wá confirm ẹ̀ ni pé nítorí pé ẹ ti trust ẹni tó release message yẹn before àwa, and that itself is not very good. This is not like Muhammad tó ń parọ́ fún gbogbo ọmọ Nàìjíríà. So olóyè wá jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó máa release tá máa wá bò mọ́lẹ̀ níbi tí ilé ayé délé ní ṣèbí dùnú wa ni. Olóyè wá jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó máa ní máa lọ o. Number one, Olóyè is not kidnapped in Benin Republic. I don't think a lot of you know that. He has his freedom in Benin Republic. But when we talk about when we talk about diplomacy,
Diplomacy ló keep olóyè sí Benin Republic. Nigeria has everything láti invade Benin. Tó dẹ̀ máa gbá wọn gbàs. But in reality, it doesn't work like that. Mo sọ fún yín pé ọ̀sán ni mo fly out kúrò ní Benin Republic. Tó bá yẹ pé ibi tí flight àwa méjèèjì ó connect síra wọn dáadáa ni, ó yẹ kémi àti olóyè jọ wà lẹ́pọ̀tì, bóyá mo tẹ̀ ní àlá kó padà sí airport. But nítorí pé mi ti lọ lọ́sàn-án, transit ni mo wà, lolóyè pé mi mo bẹ̀ wọ́n títí. Transit ni mo wà. I left Benin Republic the same day tolóyè tọmọ olóyè yẹn. I was en route back to London. That shows how close we are. Mo dẹ̀ mọ gbogbo ta sọ kó tó di pé olúkálukú, I take off. So kíyàn kan wá jáde nítorí pé wọ́n fẹ́ run ní platform tí wọ́n, which is okay for them, but lè gbọ́ anything less than olóyè lẹ́nu àwọn tí mo ti dárúkọ yẹn. And I'll repeat it again. Èmi Ọláyọmí Kóìkì, the spokesman. Tólóyè bá jáde gan tó ní mò ń ṣe spokesman wọn, ó sì ní 101% of the love tí mo fún nísìn títí dọ̀la. Ibo sọ fún pé èmi ni last man standing lẹ́yìn ẹ̀, àti bàbá Akíntóyè àti bàbá wa Bánjí Ayélógè. À ń bọ̀sibọ́sí àtúná àwọn gbòógì ìgbóná lọ́yà àbí media rather. Nígbà tá ti ní a ní ẹni tó ń pè ní YSDM. Kí ló ń pè ní YSDM? It's the movement. Àwọn gangan ni movement tó ní block of different organizations lábẹ́. Ẹlòmíì kan ní a ní WhatsApp group. Tẹ́ bá ní WhatsApp group, ẹ lọ register sábẹ́ YSDM. Ẹ lọ dúró sábẹ́ YSDM. Kọ́ lè kà yín mọ́ nọ́mbà tó wà lábẹ́ YSDM, because I think there are about 72 different groups ló wà níbẹ̀. Kò jẹ́ pé kakọ̀ ní a ní WhatsApp group, a ní admin, no. Ẹ̀yin náà máa wá ní representative tó máa lọ sí abẹ́ YSDM, á lọ máa mú information wá fún yín bí ìrìn àjò yẹn ṣe ń lọ. Torí pé ìrìn àjò yìí, as long as we are still going through the diplomatic route, it will be a bit of time. That's the fact. In tó bá ṣe mú wa pé lórí diplomacy la fẹ́ lò, a máa ṣe sùúrù díẹ̀. But we must continue láti create the awareness gangan, which is what we have been doing, and it has been done very well. Publicity wà nínú YSDM. Kò sí organization kan tó gbọdọ̀ má ní publicity. Wọ́n gbọdọ̀ ní publicity. Nítorí pé tó bá dé stage kan nínú ìrìn àjò yìí, as the YSDM is the movement, àwọn kan, èbí mi náà kọ́lé, mo ti kọ so much request that is not for public consumption. See different organization lẹ́nìí based on my media. Mo mọ̀ n tó máa ń béèrè lọ́wọ́ mi. Ó ní protocol, gbogbo nǹkan ló ní protocol. That is why YSDM is not there to deal with us alone. It's there to deal with the whole world at the point and the right time tó bá needed. Because tó bá bí mi nísìnyí pé Kóìkì, a fẹ́ ní kankan ló ṣe, a fẹ́ engage yín, I will then direct them to the YSDM. Àwọn náà láti wá contact YSDM. YSDM náà máa wá reply wọn. Bó ṣe ń ṣe tó ń pè ní diplomacy nìyẹn. And I think that is where the other section àwọn Dagboru tí wọ́n ti understand. Gbogbo fàbú tó ń fún ọ̀ra wọn tó ń jubilate yẹn. Màá break it down to my understanding. Mo ti gbọ́ díẹ̀ nínú gbogbo jágbajàgba tó ń sọ. Bọ̀ ibẹ̀ kan ló ti fi lọ lálẹ́. So when we talk about the YSDM, the Yoruba Self-Determination Movement, àwa jẹ́ media ni, àwa là ń polongo ẹ̀, just like the BBC àti Sky àti CNN bó ṣe ń polongo fún yín, and they are even biased. Maybe some of you don't know that. Because one restrict the content wa, because one sọ pé tá à ń sọ ó wà against the kind of message ẹ kó jáde síta. Because at the end of the day, kò ń ṣe pé à ní the numbers. Mo ti sọ fún yín pé within my Facebook alone, I have over 700,000 followers. Kẹ́ máa bìrà yín pé kí ló dé tí message yìí ò travel is because it's been restricted.
because wọ́n bí wọn dá tó bá release 700,000 people tó ń tẹ̀lé mi lẹ́yìn tó ń gba message mi lójoojúmọ́ ìlú ìgan ó máa fẹ́ lànà torí pé àwọn èèyàn máa understand kí ni bọ̀bọ́ yìí sọ ọ̀rọ̀ tí bọ̀bọ́ yìí sọ yìí ó ní meaning and that is why they're most restricted. So tẹ́ bá rí 20, 30, I don't care because it is a message that is restricted. Kò dẹ́ ṣe mi nìkan. Russell Brand àbí kí ló ń jẹ́? He has about 11 million followers. Wàhálà tó ń bá fà nísìn kò tẹ̀ sí lórí YouTube mọ́ because YouTube ti restrict ẹ̀ pa. Facebook the same thing orí Rumble lọ́tún lò nísìn wọ́n pe kíní kan ní Rumble èmi náà wà lórí ẹ̀ but àìtí run ẹ̀ dáadáa so ẹ láti rántí pé láti fẹ́ ṣí àwọn èèyàn lọ́kàn pé kọ́ wá ní understanding kankan is something that the West doesn't like but wọ́n lè restrict it but the message is still travelling kò kọ̀ travel bá ṣe fẹ́ kó travel ni. And that is the reason why tí mo sọ fún yín pé gbogbo tá à ń ṣe lórí social media 3% ní Ìgbòho tí ṣe tó pọ̀ jù ń bẹ fún wa. Gbogbo tá à ń ṣe pé à ń pariwo Yorùbá nation gbogbo every one of us pátá 3% ní. But arákùnrin ó ti ṣe the major 7%. So many people do not understand what is called diplomacy. Ìrìn àjò yìí ó ṣì wà lórí diplomacy lọ́wọ́lọ́wọ́. Nítorí ẹ̀ ń pè ní diplomacy ni pé ẹ máa lọ back and forth kò ń ṣe tó ń yá ó ní kò ní time kò sí nǹkan kan tó ń sọ pé à ń ṣe diplomacy afẹ́fẹ́ ìgbà tó yẹ ká ti fi time frame sí wọ́n ti dàrú láàrin méjì tẹ bá gbọ́n tí mò ń gbá bọ̀ ní 3 years ago mo ní a máa jà ní mo ní tá a bá jà a lè lọ. Everybody knows that. Wọ́n mọ̀ pé òtítọ́ ni mo gbé dání. Pé ìjà yẹn gangan la máa fi connect, la máa fi jáde lọ. Bọ̀ kò wá ń ṣe pé a máa jà pẹ̀lú ọgbọ́n náà ni. Torí pé ẹ lè bá odindi gọ́ọ̀mẹ̀ntì jà. Àwọn kan náà ta ló lè bá gọ́ọ̀mẹ̀ntì jà tẹ́lẹ̀. Bọ̀ ṣé IRA ò bá UK jà ni? Wọ́n bá UK jà náà. Táwa bá wá náà jà, ẹ̀yẹn ní káwọn Biafra má jà. Káwa sọ pé torí pé ọmọ wa ló wà níbẹ̀, ìtorí ẹ̀ ni. And this is the reason why táwọn òpònú bàbá wèrè tí mo máa ka átíkù yẹn jáde nísìn kọ́lọ́n jẹ́ kí system mi kó hold lálẹ́ because látẹ̀ nǹkan ni Google Chrome yẹn ó ń break. Táwọn òpònú bàbá kan wá ń jáde pé torí Tinubu ti débẹ̀ ní Yorùbá nation ṣe quiet because that is exactly what they have done by not allowing the movement to flourish on the ground. Ìwọ̀nba la lè ṣe láti ta. Àbá máa lọ pariwo níwájú parliament lójoojúmọ́ ìwọ̀nba ni but èyí tá a bá ń ṣe nínú Nàìjíríà gangan nílẹ̀ Yorùbá òun gangan ló carry weight jù wọ́n dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ and that is why they have to do everything possibly best láti make sure pé olóyè ò ní lè ráyè wá ṣe in tó ń ṣe yẹn torí pé wọ́n mọ̀ pé tó bá ṣì ń lead the movement yẹn káriwo yẹn ń lọ nísàlẹ̀ tó ń tàǹtì tí gbogbo rálì tá a ṣe tí wọ́n lè sọ pé a gba gbogbo ìbàdàn ni wọ́n gbàgbọ́n lọ́wọ́ ọlọ́pàá irọ́ ni kò sí evidence ẹ̀ irọ́ ni kò sí evidence ẹ̀ àwọn kan wà olè ni wọ́n dá fẹ́ darapọ̀ mọ́ Yorùbá nation kò sí ẹ lè báwo lẹ ṣe fẹ́ vet everybody ok ṣe nígbà tá a ṣe rálì mọ́ ní Nàìjíríà nísìn ṣé wọ́n ò jalè Nàìjíríà ẹ gbọ́ pé Yorùbá ń jalè ẹ gbọ́ pé Yorùbá ń ṣẹ́ṣó ẹ gbọ́ pé wọ́n ń ṣe ritual ṣé Yorùbá nation ló ní kọ́ lọ ṣe yẹn so láti gbà àwọn 25 lọ jí gbé níjọ́ Friday ṣé bí ní Zamfara state 25 people lọ jí gbé but wọ́n mọ̀ pé the only way tí message Yorùbá nation fi lè máa move at the speed of sound òun ni ká máa ṣe rally yẹn lọ continuously àwọn oníṣẹ́ rally làwọn máa ṣe olórí burúkú dagboru tó dé òun ló fabricate gbogbo yẹn ó lọ ṣe òtún lè gbójú jáde lálẹ́ ọ̀bí yẹ̀dá mo sọ fún yín mo ṣe ń bọ̀ lọ́dọ̀ tiẹ̀ létà gbogbo pé wọ́n ń dánpọ́ pé wọ́n náà lọ UN gbogbo yẹn tẹ́pẹ́tẹ́pẹ́ anybody can be a delegate but mo ti wá rí i pé àwọn ọmọ Yorùbá understanding àti làákàyè wa lórí ìrìn àjò yìí tá bá ní àfẹ́jà
then ó ti di dandan pé a máa lọ ní wọ́ọ́rọ́wọ́ bí bàbá kí ẹ lè expect kí bàbá kí Tóyè máa sọ fún yín pé máa jà kò tó bẹ́ẹ̀ bàbá ò lè sọ bẹ́ẹ̀ èmi tó gbanú mi láti sọ pé a máa jà ni kò sí nǹkan kan tó anybody lè sọ sórí yẹn over billions of dollars níjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Ukraine àti Russia kí lẹ rò pé Amẹ́ríkà ṣe ń fọ́ǹdì ìjà yẹn kí lẹ rò pé Amẹ́ríkà ṣe ń fọ́ǹdẹ̀ Poland sọ nísìnyí pé òun ò ní confam bí òun máa sọpọ́tì Ukraine mọ́ nítorí pé Ukraine ti ń flood ìlú àwọn pẹ̀lú oúnjẹ táwọn need ó ń disturb àwọn farmers tiwọn billions of dollars ni Poland ti ná fún Ukraine ó náà wò ní fún ọ lówó kankan mọ́ but àwọn ò ní billions of dollars la fẹ́ fi bá gọ́ọ̀mẹ̀ntì jà so the only way ni pé èrò máa wà lójú títì a máa shut gbogbo ẹ̀ down nígbà tá a bá kóra wa sórí tarmac báwo la ṣe fẹ́ plane wo ló fẹ́ land nígbà tí èèyàn bíi 5,000 bá wà lórí Murtala Mohammed Airways lórí airport wa ọ̀nà wo ni plane yẹn ṣe fẹ́ land wọ́n bí plane náà dá wọ́n máa divert gbogbo ẹ̀ ni that would create the first panic nígbà tí plane ò bá lè land kàn divert plane àwọn èèyàn ní máa bèrè lágbàáyé pé kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà but ẹ̀mí ẹ̀fẹ́ ráàtì yẹn now ẹ jẹ́ ká lọ ka article àwọn àbáyẹn lẹ́ẹ̀kan sí ó wù wá pé kó lóyè kó free lálẹ́ kó máa lọ kó free mo lílọ tí mo mí pé kó lè fly lọ sí ọ̀gá àwọn ọmọ ẹ̀ ní Germany gbogbo ẹni tẹ́ ni ẹ tó bá free ẹ tó ń bọ̀ Nàìjíríà ni ìyẹn ò ń ṣe business anybody ìyẹn ò ń ṣe business anybody at the appropriate time tó lóyè bá máa wá sí Nàìjíríà á wá sí Nàìjíríà ọ̀run yabọ̀ ni gbogbo wa ló máa kọlù pé kò ní wá sí Nàìjíríà yẹn rọlẹ̀ pa ó máa wá but at the appropriate time wọ́n dẹ̀ sọ pé mọ̀jàmọ̀sá la fi máa akíkanjú tó bá mọ̀ ọjà tó bá mọ̀ sá ó ṣeéṣe kó bógun lọ so gbogbo pé ẹ ṣé tó bá fi sílẹ̀ ṣé máa wá sí kinní ni ẹ̀kọ́ kí á fò pẹ̀lú àwọn olóṣèlú ogun yẹn lásìkò bá tó at the appropriate time á padà wá kò dẹ̀ sẹ́ni tó lè stop it but the most important thing now is diplomacy tí wọ́n fi máa sọ fún ìjọba Nàìjíríà pé ẹni tẹ́ mú yìí kò ń ṣe criminal kí lẹ múlẹ̀ fún because that message pé wọ́n mú olóyè sí Benin Republic it is still about the diplomacy Benin ó mọ̀ pé olóyè òṣè wọ́n ti lọ sí court Nàìjíríà kò fẹ́ kó lóyè padà wá torí pé Tinubu wà níbẹ̀ wọ́n mọ̀ pé tí tólóyè bá free tó padà wá sí Nàìjíríà ariwo Yorùbá nation kò ní definitely lọ sílẹ̀ orúkọ mi ni Ọláyọmí Kóìkì mo kíyà tó bí mi lọ́mọ torí mo wọ glasses mi látẹ̀ nǹkan sí ogun tẹ̀lé ká gbogbo kọ́mẹ́ǹtì mi bọ̀ mo dá ìyá mi mọ̀ tí bá rí lórí program èmi ló ń pè ní àwọn ọmọ báńtà Ìjẹ̀bú Òde Èdè Pọ̀tẹ̀ mo kí gbogbo àwọn òṣàlẹ̀ Yorùbá mo wá kí tàwọn Ìjẹ̀bú dáadáa gbogbo òṣàlẹ̀ Ìjẹ̀bú pátá mo ṣèbà fún yín bẹ́ẹ̀ bá ń jù kò ní wọlé tẹ́ bá ń sà kò ní dáhùn àfi tó bá yẹ pé irọ́ làwọn gbé dání. mo ní mi ni last man standing Yorùbá nation èmi ni last man standing Yorùbá nation mo ń feel pain mo ń feel hurted but màá ṣe accept ẹ̀ bẹ́ẹ̀ torí pé mo mọ̀ pé bí Bọ́lá Tinubu ṣọdún mẹ́jọ á ti pé 87 years old èmi á sì jọ ọmọ kékeré sí lẹ́yìn òun á ti dàgbà egungun ọ̀rẹ́ dàbí tèmi pé Yorùbá ò ní lọ yẹn rọ́lẹ̀ pa ẹ̀yin bàbá burúkú ẹ̀yin bàbá born bastard ẹ jẹ́ ká lọ kátìkù yẹn lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò and welcome once again mo kí ọmọdé mo kí àgbàlagbà mo kí bàbá kí tó yẹ lẹ́ẹ̀kan sí àgbáyín á pẹ́ fún wa dáadáa kò ń ṣàwa nìkan là ń béèrè fún òmìnira Yorùbá self-determination ẹ jẹ́ àkọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn Scotland a fi máa prepare àwọn fídíò kí ni fi prepare back kíní mi OBS ni mo fi ń stream once again support the media ẹ bá fi candidate wá síta ká gbowó díẹ̀ náà lálẹ́ pé wọ́n ní ká má gbowó yẹn rọlẹ̀ pa ẹni tó bá fi fún wa ni kò ní fún wa ẹni tó bá máa fi fún wa á fún wa Kóìkì ni mò ń jẹ́ mo ní èmi ni máa dúró ti Yorùbá nation tó jẹ́ international media gbogbo jágbajàgba táwọn Dagboru sọ mo ti gbọ́ nǹkan tó sọ lálẹ́ àti bàbá yẹn sọ
Ọlọ́run sọ fún yín pé àwọn people yẹn wọ́n ti ní mental problem but ẹ jẹ́ ká fi tọ̀dọ̀ tiwọn towards the end of the program I respond lé lórí ẹ rí i pé kò lè gbójú jáde kò tí lè gbójú jáde but ẹ ká kọ́kọ́ dá àwọn wèrè kan lóhùn tí mo kà nínú Vanguard ẹ jẹ́ kí n kọ́kọ́ fáwọn yẹn lésì tiwọn àti kọ́ átíkù lé lórí màá wá fún wọn lésì lórí live broadcast màá dárúkọ wọn ẹ̀yin náà lè mọ àwọn ọmọ àlè àwọn bàbá yẹn àwọn bàbá tó yẹ tí wọ́n ní kú síbi táṣọ wọn wà tọ́ ní pé torí Tinubu ní kí Yorùbá nation ṣe kinní kan mò ń padà bọ̀ lẹ́ẹ̀kan sẹ́ ní sòrò. Other countries were refused at first, but we have to remember, and this is a really important point, that self-determination is an inalienable international right and a law as well. And other countries will recognise Scotland's democratic choice expressed at the ballot box. They will recognise that because that is the route that many other countries have taken in order to become independent. And just to make that point, that international law is very pragmatic on that point, so we should have confidence in that. If I may just... Sunday Igboho, yes, who was also arrested, right. I've written severally on it, that he should also, because his determination for Oduduwa Republic is not a crime known international law. And that's the point I'm trying to make. That's the point I'm trying to raise with you. If it were not signal to non-state actors and other ethnic agitators that they can actually go ahead, in the event that President Muhammadu Buhari really responds to your appeal. Excuse me. Yeah. You and I, we are living in Nigeria. You are talking about harmless people who are not armed. Are you not aware that in this country, some Boko Haram, some people accused of Boko Haram were released and traded for others by way of a quid pro quo? They say, okay, release some of us, then we will release some of your detained citizens. Are you not aware that that has gone on in this country? So what is the bad precedent of saying a non-violent person should be released from detention, from illegal detention, a detention that the United Nations has been found to be illegal and to be unconstitutional and to be torturous? I do not see anything that is setting any bad precedent there in a situation where as a matter of fact, some Boko Haram and armed bandits are being released in exchange for some of their members, where kidnappers are demanding from parents of children they have kidnapped to buy tarodo, tatache, tomatoes, vegetable oil, palm oil, uba, to buy salt, to buy rice, for them, beans, yams, for them to feed their children so as to keep them alive, to enable the parents pay ransom for them. What is the long precedent here that we are just saying find a political solution by going through the tenets and the provisions of the law? I do not personally see anything wrong with that at all, and there's none that I know of. And I cannot see it leading to any floodgate or any resurgence by other people coming to say, criminals coming to say, oh, you must also give me reprieve. It does not happen that way. How many Nnamdi Kanus do you have in Nigeria? And how many Sunday Igbohos do you have in Nigeria? These are people who have carried the specter of their people on their heads, and they have become a metaphor for their self-determination struggle. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káalẹ́ níbi tí ẹ ti ń gbọ́ wa tí ẹ ti ń wò wá. Mo kí chief imam wa ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tó ń bẹ nínú ilẹ̀ Yorùbá pátápátá. Bọ̀ ẹ̀yin àgbàlagbà kan ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi lálẹ́ nítorí pé ó dà ń pé làákàyè yín àgbà ti dé. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ní làákàyè ẹ má sọ̀rọ̀ torí pé tẹ́ ẹ̀ bá mọ tẹ́ fẹ́ sọ. Torí pé tẹ́yìn bá jẹ́ àwọn bàbá tó dáa, tí bàbá 88 àti ọmọ tí ó wà ní 50, ìyẹn àwọn bàbá méjèèjì lẹ́yìn mi, táwọn ń sọ pé ìran Yorùbá ó yẹ kó ti kúrò nínú ràtìràtì, tẹ́yìn wá ń sọ pé how Tinubu killed Yoruba nation agitation. Ọ̀nà wo ló gbà kílẹ̀? Ṣé ó pa màálù lé lórí ni àbó pa chicken?
nítorí pé ẹ̀ ń sọ nísìn bígbà tó yẹ pé Tinubu máa wà níbẹ̀ gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Nàìjíríà. Ṣé Tinubu wá gẹ́gẹ́ bí Sultan of Sokoto tó ń control Nàìjíríà, àbí Tinubu gẹ́gẹ́ bí àwọn ọba ilẹ̀ Yorùbá? Tí ẹ bá tẹ̀ fún àwọn ọba ní ọ̀wọ̀ táwa fẹ́ kẹ́ fún wọn, ẹ má compare Bola Ahmed Tinubu pẹ̀lú bàbá Akíntóyè àti Ìgbòho. Láyé ni mo sọ, láyé yín ẹ̀yin bàbá burúkú tẹ̀ ní kú síbi táṣọ yín wà, ẹ má ever compare bàbá Akíntóyè àti Ìgbòho, torí pé tẹ́yin bá jẹ́ bàbá tó dání, ẹ̀yin láti fọwọ́ kún wọn ni. Ẹ̀yin bàbá wèrè, ẹ̀yin bàbá born bastard, ẹ̀yin bàbá ìkà tí àwa jáde tá à ń sọ pé àwa tẹ̀lé àwọn àgbàlagbà méjèèjì àti grandpa àti bàbá, torí bàbá ni Ìgbòho jẹ́. Táwọn wá ń sọ pé bí ìran Yorùbá ṣe wà, ẹ̀yin wá rò pé bí a ti rí pé Tinubu débẹ̀ nísìnyí ó máa fún yín ní restructure àbó máa fa 1999 constitution ó máa fà á ya. O lè kúkú ní gbogbo yín tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kúkú ṣe títí nìyẹn tí làákàyè yín gbogbo yín pátápátá tó fi débi tó dé lálẹ́ yìí. Because you are all 419 torí gbogbo yín nísìnyí bẹ́ẹ̀ ṣe máa wá nǹkan tẹ́ fẹ́ jẹ lábẹ́ Tinubu. Adẹ̀tí ní kẹjẹ́ gbádùn kẹjẹ́ sórí bí edé, torí tẹ́ bá jẹ́ tán nísìn tí Tinubu bá lọ tán, gbogbo àwọn tó kó síbẹ̀ gé ọmọ Yorùbá ní custom, ní IG, ní control, ní this, ní that, Fúlàní Gàmbàrí tó ń bọ̀ á fi wọ́n sílẹ̀ ńbẹ̀. À ń sọjọ́ ọ̀la, ẹ̀ ń sọ èní, ṣé èní làwa ń sọ? Ìyẹn náà ni gbogbo ń ṣe rí ráhùn. Ẹ jẹ́ ká kátìkò yìí. This article was, I picked it up this morning from Vanguard. Ẹ̀yin náà ti rí àkọlé ẹ̀. Wọ́n ní bí Tinubu ṣe pa Yorùbá Nation agitation. Ẹ wá bá ń béèrè. Mo kí gbogbo yẹn kan sí gbóyìn ni máa kí dáadáa. Ẹ jẹ́ ká ṣì máa bẹ́tò yẹn lọ kí n má dé wà distracted. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. I'm gonna read everything. Àwa bá ṣe ń ṣe analysis lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ sọ̀rọ̀ lọ interview nínú article yìí. But tẹ́ ẹ báyìí tí rí ẹ jẹ́ ká jọ kà. Èdè òyìnbó ni mo nílé kà ní Yorùbá torí òyìnbó náà lọ fi kọ́. How Tinubu killed Yoruba Nation agitation. And this was put together by Dayo Johnson, Dapo Akinferan, Rotimi Ọjọ́mọyẹlé, James Ogunaike àti Shina Abubakar àti Laolu Elijah, àwọn tó kọ article yìí. So definitely wọ́n gbọ́rọ̀ lẹ́nu gbogbo àwọn tí wọ́n gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ lọ́ fi wá gbé kalẹ̀ báyìí. Lẹ́ẹ̀kan sí i, this is Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ yẹ ká increase the front yẹn torí àwọn tó ní screen ńláńlá nílé náà kọ́ lè enjoy ẹ̀. Bolotu sálọ àti kúrò mi tí mo fẹ́. The agitation for Yoruba Nation gained prominence in the Southwest geopolitical zone mid-2021. Number one, ó ti parọ́ níbẹ̀ yẹn, because 2021 kan ni Yoruba Nation bẹ̀rẹ̀. Yoruba Nation bẹ̀rẹ̀ ní exactly 2019 towards November. Ìyẹn mo ṣe lọ play video UNPO yẹn jáde. Torí gbogbo nǹkan ló ní timeline, ó ní byline. Àwa journalist máa ní byline. Kí ló ń pè ní byline? Ó gbọ́dọ̀ ní date, ó gbọ́dọ̀ kódà tíyàn bá sọ pé nǹkan kan ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ lè reference pé Sokoto ló ti ṣẹlẹ̀, kó dẹ̀ fi date and time. Ẹ̀rọ ẹgbẹ́ tẹ bá ń ṣe fídíò, ẹ máa ṣe fídíò tẹ́kọ̀ máa send ẹ̀ sí wa, ẹ máa fi date and time sí ká lè mọ ibi tó ti ń bọ̀. Torí pé ìlú òyìnbó wọ̀ ní mọ ibi tó ti ń bọ̀, wọ́n lè ní old video ni. The agitation for the Yoruba Nation gained prominence in the Southwest geopolitical zone mid-2021. The agitation, which was championed by Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, became intense in the dying days of the administration of former President Muhammadu Buhari. Bó ṣe omi kí n máa ṣe explanation lé lórí, but ẹ jẹ́ n kà délẹ̀. Then I'll come back and do my analysis on it. Muhammadu Buhari, who was accused of nepotism and giving undue advantage to his Fulani tribesmen to the detriment of the other nationalities. The agitators even vowed that the 2023 general elections would not hold and that the agitation was not about Yoruba president but to restructure the country. Ẹ máa take note o, gbogbo tí mo ń kà yìí, because tẹ́ ẹ bá take note, and you get to the graphs of this article. Torí àwọn tó kọ́kọ́ ni mò ń bá wí, àwọn olórí burúkú tí wọ́n respond nínú article yìí, àwọn bàbá tí wọ́n ní kú síbi táṣọ wọn wà, gbogbo wọn pátápátá
Tọ́ba now grandchildren, grandchildren, The federal government was, however, determined to crush the agitation as the operatives of the Department of the State Services on July 1st, 2021 invaded Ibadan, the residency of Igboho, where some of the occupants of the house lost their lives while Igboho himself narrowly escaped. Igboho later fled the country but was arrested at the neighboring Benin Republic on his way to Germany. But with the emergency of Asiwaju Bola Tinubu, a Yoruba man as the president, the agitators for a separate country for Yoruba people appear to have lost their voice. Some argue that since their kinsman is now in control of affairs at the national level, the agitators have no other choice than to abandon the struggle. Some Yoruba leaders and elders who spoke on the issue explained why the agitation may have died a natural death. Ibi tí mo ti fẹ́ kẹ́ follow mi nísìnyí. Ibi tí ẹ ti máa gbọ́ àwọn orúkọ àwọn màlì kan tí wọ́n ń give opinion wọn lórí ẹ̀. Let's start with this one. Yoruba will not work against President Tinubu, Oyewole YCE scribe. In his reaction, the Secretary of the Yoruba Council of Elders, YCE, Chief Oladipo Oyewole, said the agitation for Yoruba nation may have died down following the emergency of Asiwaju Bola Tinubu as the president of Nigeria. Oyewole, again the Secretary of the Yoruba Council of Elders, in his reaction said, the situation in Nigeria at independence was such that each region was to be encouraged to develop its potentials to the fullest such that there will be growth, stability, and the all-round development. Fundamental arrangements were made for each region to develop at its pace. Àwọn kan sọ̀rọ̀ pẹ̀lọpọlọ, but ẹ ti rí àwọn tó ní sọ̀rọ̀ pẹ̀lọpọlọ níbẹ̀, tàbá ti kàdé ibi tọ̀dọ̀ tí wọn, ẹ ṣáà jẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀. No sooner did we gain independence, then the plan for regional development took another flight. An unhealthy rivalry split into tear us apart. And ever since that time, we have started losing it. This is the foundation for the agitation for Yoruba nation for total liberation. Yoruba nation was indeed poised to put an end to the obvious enslavement of Yoruba within Nigeria. At that time, the Yoruba people were seriously threatening, and that situation encouraged every hamlet in Yoruba land to prepare for their internal independence. Our people were being disseminated, and the main driver of our detractors was not just to establish a grazing route, but to claim the soil of Nigeria up to the Atlantic Ocean. That had to be resisted. So Sunday Igboho and Professor Akintoye came forth. Now, with the emergency of President Bola Tinubu as the president of Nigeria, should Yoruba people work against him? The answer is no. Impunity, gross injustice of the last government prompted the agitation. This is coming from Kunle Olajide. In his own contributions, the former Secretary General Yoruba Council of Elders, Dr. Kunle Olajide, said the agitation for Oduduwa was declared based on the high level of impunity and injustice of the last administration. According to him, the agitation from the beginning was because of gross injustice under the last administration. The injustice at that time was unbearable. We now have a president who is very just and administering the country fairly, promoting peace and unity through his actions and programs. Therefore, there might be no need for further agitation. There is strength in togetherness rather than fragmentation. What everybody requires is fairness and justice. And once that is embedded in government programs and policies, there will be less agitation for separatism. Ẹ máa gbá àwọn òmùgọ̀. Ṣé o tí Tinubu bá ṣe tán, gbogbo eléyà ṣì wá wà níbẹ̀, anyway, mo padà bọ̀ níbẹ̀. We now have a leadership we were looking for. Chief Akin
Fase, Afenifere chieftains. Chief Akin Fase, chieftains of the Pan-Yoruba Nation Organization, Afenifere, told Vanguard that even before the election of President Bola Tinubu, the agitation was dead on arrival. Bàbá yóò ní kú síbi táṣọ ẹ wà. Bàbá Chief Akin Fase tó pe rẹ̀ ní chieftains of the Pan yóò ní kú síbi táṣọ ẹ wà. Only the Yoruba Nation agitation was dead on arrival. Bomb bastard, ẹ̀yin bàbá burúkú, ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin olè. Ẹ̀yin olè bàbá. Agitation of a separate Yoruba nation is not possible. Kò ní wà possible. Tó bá wà possible, á possible lẹ́yìn ẹ̀. Ìsídà kí wọ́n kú káwa rí Yoruba nation ṣe. Ọ̀nà méjì ni. Ìyẹn mo sọ pé ó kù díẹ̀ nìbọn ró. Ẹ máa continue diplomacy bí bàbá Akíntóyè ṣe sọ. But nígbà tó bá dé stage tó yẹ kó dé, gbogbo ẹ̀yin bàbá burúkú yìí, ẹ sáré kàbàkàbà. Ìmí inú yàn ní wọ pátá kúrò nílé. Ẹ̀yin bàbá òṣì. Ẹ̀yin bàbá tó yẹ kẹ́ darapọ̀ mọ́ Yoruba nation. Any Yoruba nation is dead on arrival. Ṣé ń gbọ́dọ̀ bàbá burúkú yìí? Bomb bastard, ó pe ẹni Chief Akin Fase. Ta ló fún ẹni chief? Ó kù díẹ̀ nílẹ̀ nǹkan sí. This is the reason why tó ṣe fẹ́ ká máa gbé rally yẹn káàkiri. Torí pé àtàbá gbé rally dé stage kan, gbogbo ẹ̀yin bàbá yà máa nù nílẹ̀ gbani. Why do we have to separate nation? There is no way a Yoruba nation can give us peace and development. Ṣé ń gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Wọ́n ní Yoruba nation ò lè fún wa ní peace àti development. So Nàìjíríà ló máa fún gbogbo wa ní peace. Bàbá burúkú yìí. Ó dùn mí pé mo mọ picture gangan, ẹ jẹ́ ká Google ẹ̀. Mo sọ pé kò ṣe gbogbo wọn ló sọ̀rọ̀ burúkú níbẹ̀. But àwọn tó bá ti sọ̀rọ̀ burúkú, a gbọ́dọ̀ lọ́wọ́ jú wọn jáde. Mo mọ̀ bẹ́ẹ̀ bàbá yẹn lélẹ̀, ẹ̀yin tẹ́ bá dá picture bàbá yẹn mọ̀. Ẹ ṣáà bá mi fi ránṣẹ́ wá. Torí gbogbo àwọn bàbá burúkú yìí, a gbọ́dọ̀ rí picture wọn, ká máa fi èpè, ká máa fi ránṣẹ́ sí wọn. Kọ̀sí mo mọ̀ tó jẹ́nu àwọn bàbá yẹn nísìn. How can he come out and be saying that Yoruba nation kò lè ever fún wa ní peace àti development? So Nigeria ló máa fún wa ní peace àti development. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu lélẹ̀ àwọn lórí burúkú àwọn bàbá òṣì. Àwọn ọmọ ọlọ́mọ ń kú lórí motorway tó bá lọ from point A to B. Ẹ̀yin lé ẹ̀kẹ́ ní accident kẹ́ kú dànù kẹ́ kúkú máa lọ kẹ́ fà wá sílẹ̀. Ẹ̀yin bàbá òṣì. Ẹ̀yin sì ń sọ pé Nigeria ló máa fáwọn ní peace. Pé ṣé Yorùbá làwọn lè ṣá? Ṣé Yorùbá làwọn bàbá burúkú yìí? Kọ́ máa sọ pé Yoruba nation is not possible. Kò dẹ̀ lè fún wa ní peace àti development. Gbogbo àwọn ilé-èdè lọ́mọ náà bá Awólọ́wọ̀ ṣe. Èpè l'Awólọ́wọ̀ máa ṣẹ́ fún gbogbo yín bàbá ẹ̀. Pátápátá èpè burúkú ló gbọ́dọ̀ máa ṣẹ́ fún gbogbo yín. Let's continue. Only what are we looking for? We are now looking for leadership. Now our own leadership has been given to us. So ó ń sọ pé Tinubu ni leadership wọn olóṣì bàbá. So Tinubu máa wà níbẹ̀ for the next 8 years. After 8 years, àtúmọ̀ wá leadership mi lọ́dọ̀ àwọn Hausa. Gbà tó yẹ pé gbogbo yín pátá bẹ́ẹ̀ ṣe lọ ń ládìí àwọn Fúlàní nìyẹn. Ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin bàbá burúkú yìí. Ẹ lọ́kì pé àkì í ṣe àwọn ọmọ Ìgbò. Mo dẹ̀ ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ́kì gan ni. Ẹ lọ́kì pé a ná àwọn bàbá tó dáa. Tó ní pé à ní the route yẹn ká máa ṣe ní diplomacy. Ẹ̀yin bàbá òṣì. Very reason mo sọ fún yín pé ní 3 years ago pé tá a bá jà á lọ anywhere. Ara àwọn bàbá burúkú yìí náà nìyẹn. Ẹ jẹ́ ká continue. Mo kà á báyìí, èpè ni mò ń ṣẹ́ fún wọn látàárọ̀. And by the way, ẹ máa gbọ́ ẹ wo language tó lò ní bíbá. Pé ta ni by the way gan, who are those people bàbá yóò ní kú sí bẹ́tà ṣọ ẹ wà sẹ́ni mo sọ fún ẹ, bàbá olórí burúkú bàbá yìí. Ẹ wo bó ṣe sọ̀rọ̀. Ó ní who are those leading the agitation? Èmi Ọláyọmí Kóìkí wà lára àwọn tó ń lead ẹ̀. You are a bomb bastard. Àwọn bàbá òṣì. Ẹ̀yin bàbá burúkú. Ẹ̀yin tó yẹ kẹ́ ti gbé kẹ́ ti mọ àwọn ọmọ tó ń commit suicide ẹ̀ lẹ́yìn kẹ́ commit suicide. Èyí tí Mohbad fi kọ́ ẹ̀yin bàbá yìí ló yẹ kẹ́ kú náà. Gbogbo àwọn tó pa Mohbad àwọn tó yẹ kẹ́ rán kan sí kọ́ pa wọ́n dànù kọ́ máa lọ. Irú tẹ́ fi lọ pa Mohbad yẹn. Mohbad is 27 years old. Tí Nàìjíríà bá dání ṣó yẹ kí Mohbad kú. Justice for Mohbad as justice for every one of us. Ṣó yẹ kí Mohbad kú ẹ máa gbọ́ràn bàbá ẹ̀ ṣá. Kábíyèsí Elédùmarè. Ṣé pàṣẹ láwọn bàbá burúkú báyìí ní Nàìjíríà? Wọ́n ní bàbá Akin Fáṣàṣe has been an issue with this leg. His leg no balance. Ẹ jẹ́ ká kúkú kàn ẹsẹ̀ yẹn. Mo wo fíìmù kan ní alẹ́ yìí. Ọlọ́run àwọn sniper. Mo wo fíìmù kan The American Sniper. Bọ̀bọ́n yẹn lọ ó ja tọ̀ títí ìyàwó ẹ̀ wà wọ́rí lọ bímọ méjì. Ó wà wọ́rí di gan wọ́n pa àwọn ọ̀rẹ́ ẹ̀ pa gbogbo ẹ̀. Ó dẹ̀ wá padà sí Amẹ́ríkà. Amẹ́ríkà lọ ti pàṣá.
1974 lọ bí máa yàn kú ní 2013 ó ja gbogbo tọ̀ lọ sí ìgbà tí Iraq tí wọ́n lọ invade Iraq ẹ mọ̀ pé ogun yẹn le gan Amẹ́ríkà lose sójà gan mo ṣẹ̀ wo lálẹ́ ìtàn ni ìnà àti my darling nínú ilé mi báyìí mo wò kan náà lánàá bí sniper àmọ́ owó lẹ́njọ́ mẹ́ta àwọn ìbọn tó da tó lè fi yọ ọpọlọ èèyàn wá sísàlẹ̀ can you imagine àṣìdúró àwọn bàbá báyìí ẹ wo ọ̀rọ̀ tó lò ní bíbáyìí ó ní by the way ta làwọn tó tẹ̀ ń lead agitation yẹn bàbá yà náà ní kú síbi táṣọ ẹ wà ó ní ó tún wá ń béèrè pé what is their pedigree ó ń béèrè pé kí ni pedigree Ìgbòho kí ni pedigree gbogbo ọmọ Yorùbá pátápátá kí ni pedigree Bishop Adesina happy birthday to you sir ó ní kí ni pedigree bàbá Chibanji Ayélóge ó ní kí ni pedigree Yorùbá world media ẹ̀yin bàbá ẹ̀ tẹ̀rọ pé ní value ṣá ẹ máa dúpẹ́ pé bàbá Akíntóyè ó máa sọ wá lọ́wọ́ mú o kábíyèsí Elédùmarè can you imagine how can this man be coming and come and béèrè pé kí ni pedigree wa only what is their pedigree the only person that have there is Senator Akintoye who is he leading ó ń béèrè pé ta ni bàbá Akintoye àná ò ní kú síbi tá a ṣe wà àwọn bàbá àìsẹ whoever who you are because mo mọ picture dáadáa mo lè ó pa àwọn èèyàn máa bá mi wá picture kẹ́ send ẹ̀ sí mi musakalam@gmail.com àbí kẹ́ email ẹ̀ sí mi info@koikimedia mo gbọ́dọ̀ release picture yẹn lọ́la bomb bastard ẹ̀yin bàbá òṣì àwọn bàbá àgbàyà àwọn bàbá tó ti gbàyàwó níyàwó káàkiri àdúgbò wọ́n ti fún àwọn èèyàn lóyún káàkiri ó wá ń béèrè pé ta ni ó ní kí ni pedigree àwọn tó ń agitate sọ èyí fífẹ́ ilẹ̀ yìí dájú nílẹ̀ Yorùbá àwọn ilé náà dọ̀dọ̀ ìrìn àrẹ bá ráwọn ilé làgbàlagbà ká láti respect ẹ̀ ní kúure gbogbo ẹ̀yin bàbá tẹ sọ bẹ́ẹ̀ gbogbo yín pátá tó bá yẹ pé gbogbo yín lẹ̀ ń ronú báyìí pé ta ni pedigree àwọn olóhùn agitate èmi náà wà lára àwọn tó ń agitate bàbá ẹ̀yin olòṣì ẹ̀yin bàbá wèrè ẹ̀yin olórí burúkú bomb bastard èpè lẹ́ẹ̀ máa gbà lálẹ́ throughout máa fi ṣe program yìí tán èpè burúkú ni máa fún gbogbo yín. ó ní and by the way who are those people even agitating for it what is their pedigree the only person there is Senator Akintoye who is he leading with a question mark if we have to have a Yoruba nation all our representatives including the governors and the president have to be part of the agitation and is that possible? It is not possible. That is why Moses sọ pé last M1 la máa bọ́ sí last orí M1 la máa bọ́ sí irú tá a bá ti bọ́ sórí M1 a máa need àwọn sniper tó dáa àwọn sniper bíi American movie. These people agitating for Yoruba nation must have something they are not telling us. Kí là ń sọ fún yín? So you are telling us that Nigeria is still working? Is that what you are telling us? We are coming out every day. We are telling people that Nigeria is not working. Nigeria work ni wọ́n pa Mohbad. Nigeria work ni wọ́n pa Bámiṣé. Nigeria work ni wọ́n pa Tolúlọpọ̀ Rótilé. Nigeria work ni wọ́n pa gbogbo ọmọ Yorùbá pátápátá. Láti 1999 tó lórí burúkú gbogbo ní support àwọn olùṣí politician tó ní ṣàǹfààní tó ti ṣèkà fún gbogbo ọmọ Yorùbá. Tọmọ Yorùbá ò lè ra aṣọ tuntun. Boss corner lè ń rà títí kan pátá àti bra. Ẹ lè ra brand new boxer. Boss corner kò yẹ̀wò lẹ́ ń bend and pick it up. Àwọn ọmọ Yorùbá ò lè jẹun 3 square meal. Ẹ wá ń bèrè pé kí là ń agitate fún ẹ̀yin olóṣì. Let's go to the next one. There's a consensus to give Tinubu a chance. Yemi Aboderin, Oshu OPC coordinator. Similarly, the Oodua People's Congress OPC coordinator in Oshu State, Yemi Aboderin, disclosed that the agitator was not yet over and the agitators were keenly watching development in the country keenly. He said, "We have not stopped the agitation yet. We are only watching development in the country, especially with regard to the insecurity in the southwest. The fact that Bola Tinubu became the president does not stop the agitation for Oodua Republic, but there is a consensus to give him time to know how well he will perform. Ó perform ti kò lè rí nothing ṣe tó máa fi parí ìjọba ẹ̀. Kò ń ṣèpè gbogbo àjọ máa rí ni. Buhari ò ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n promote Buhari jù bẹ́ẹ̀ lọ. Kí ló mú padà? Ṣèbí wọ́n ní ṣé Ọ̀ṣínbàjò ọ̀mọ̀wé ju Tinubu lọ? Tí Tinubu bá jẹ́ accountant, ṣèbí Ọ̀ṣínbàjò lọ́ọ̀yà ni. So nígbà tó jẹ́ lọ́ọ̀yà, kò mọ̀ pé nígbà tó bá lọ jíyàn wá láti ìlú kan wá sí ìlú kan, ó wrong. Báwo ni yẹn ṣe máa bring the country into the good limelight? Nígbà tẹ́ lọ jíyàn wá, tẹ́ lọ jí Nnamdi Kanu wá. So Ọ̀ṣínbàjò gbọ́dọ̀ sọ fún Buhari tí wọ́n bá jẹ́ Fúlàní adaran pé wọ́n kì í ṣe bẹ́ẹ̀ nílé ayé tá à ń gbé nísìn. Ṣèbẹ́ ní lọ́ọ̀yà ni. Ẹ máa tanra yín. Lè ṣe sọ pé accountant ni Tinubu náà.
The fact that Bola Tinubu became the president does not stop the agitation for Oodua Republic. Mo ti sọ lẹ́ẹ̀kan sí pé orúkọ tá a bá fẹ́ pè kò mátà, tá a bá ní Yorùbá nation, Oodua Republic, gbogbo yẹn wọ́n lè change ẹ̀ lọ́jọ́ iwájú. So báwọn kan bá ní àwọn lo Oodua Republic, ẹ má ní àkílódé tó ń lo Oodua Republic, n tó ń wọ́n nìyẹn. Yes, wọ́n right láti bá sọ pé lótìtọ́ lọ́kàn tí wọ́n àwọn kan fún Tinubu láyè, àwọn fún láyè. Continuation of the movement has never stopped, even after Tinubu to emerge as the president. After to declare, after to wọlé, all we are now saying is that one more pé tí olóyè bá wà on the ground, the same thing tá à ń ṣe nígbà tí Buhari wà níbẹ̀ náà la máa ṣe, but Tinubu ń tẹ̀ mọ́lẹ̀ kò fi jẹ́ kó fi olóyè sílẹ̀. Fact nìyẹn. Torí pé ó mọ̀ pé tó lóyè bá jáde, ó máa di problem sóhun lọ́rùn. Kò lè ráìdè kan jẹ́ kó folóyè sílẹ̀, tí kíyàn kan máa jáde kó náà ti folóyè sílẹ̀, wọ́n máa fi sílẹ̀, but at the appropriate time tó bá fi sílẹ̀, ìwọ kọ́ ló máa announce ẹ̀, àwa la máa announce officially. Bomb bastard. Let's continue. Agitators merely reacting, not prosecuting serious agenda. Tẹ́ngbẹ́lẹ̀ Ayọ̀ Fádáká. Only they are not prosecuting serious agenda. No, agenda Tinubu náà la gbé dání. Àwọn wèrè, àwọn bomb bastard. Mr. Ayọ̀ Fádáká, the Southwest Zonal Publicity of the People's Democratic. Kí ló máa tún sọ tẹ́lẹ̀ náà lùsì? Ò ní kúre ìwà Ayọ̀ Fádáká yìí. Ò ní kú síbi táṣù ẹ̀ wà. Ẹ̀yin ò lè. PDP tó bà Nàìjíríà jẹ́ for 16 bloody years lọ́lọ́tọ̀ wọ́n rí kankan ṣe ní Nàìjíríà. Ó lè. Bó ṣe máa náà ní Southwest Zonal kátìkú lè gbowó fún wọn. Eléyìí náà ń ṣe PDP. Only no serious thinking person was involved in Oodua Republic movement. Ṣé ń gbọ́rọ̀? Mo sọ fún yín pé ẹ̀yin tẹ ní ẹ fẹ́ diplomacy, a máa ṣe diplomacy, a máa exhaust gbogbo diplomacy yẹn. Tí diplomacy ò bá ti work, kọ́mọ Yorùbá ló máa prepare fún wàhálà. Fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Diplomacy lè last 40 years, ó lè last 10 years, ó lè last 20 years. Àwọn Khalistan tí wọ́n wàhálà yẹn ti di problem between Canada and India. India ẹ lọ wo India àti Canada lẹ́nu. Kódà wọ́n ti stop visa láti India lọ sí Canada lórí ọ̀rọ̀ àwọn tó ń pè ní Khalistan. Tẹ́ẹ̀ bá máa tó ń pè ní Khalistan over 30 years ní sílọ ti wà lórí pé àwọn fẹ́ gbà mí. Àwọn sọ fún mi pé ẹ fẹ́ gba Yorùbá nation, ẹ fi ṣe wàhálà, ẹ fẹ́ gba Yorùbá nation, ẹ fẹ́ fa sùúrùtù. Okay, no problem. Diplomacy yẹn a máa exhaust ẹ̀ tán. Cherry ó ti di ṣwata yan pepper scatter between Canada àti India. Ìjà gidi ń lọ láàrin àwọn méjèèjì lórí pé ní June wọ́n lọ pa bọ̀bọ̀ kan ní lára àwọn tó jẹ́ leader àwọn Khalistan. Khalistan is a movement that has been going on for more than 30 years. Ẹ rò pé movement ló easy bẹ́ẹ̀ ni. The Khalistan movement is a separatist movement seeking to create a homeland for the Sikh by establishing their own state called Khalistan. The call for a separate Sikh state started during the 1930s when the British náà ni àwọn dá gbogbo wàhálà sílẹ̀ ní gbogbo àgbáyé. And that movement has been going on as ever far back as 1970. Kẹwàá calculate 1970 títí di wákàtí. So tẹ́yìn kan bá sọ pé a máa gba Yorùbá nation pẹ̀lú diplomacy, ó máa take a time, kò ń ṣe tó máa lọ títí forever. Fact ni mo sọ fún yín kọ́ gbogbo ọmọ Yorùbá pátá kẹlẹ́ máa prepare mind ni pé at some point ó máa di sùúrùtù. Àṣírí lẹ́gbọ́n yẹn. Tẹ́ bá ní kò ní di sùúrùtù, then ìjọkíjọ tó bá ti bọ́ sí náà ni. But a gbọ́dọ̀ kọ́kọ́ exhaust gbogbo tó ń pè ní diplomacy. Gbogbo àwọn jáde Yorùbá nation lórí social media, à ń ṣe conference, à ń ṣe meeting. Tẹ́ ẹ̀ bá ti jẹ́ ká bọ́ síta, ká kọ́kọ́ stop gbogbo àwọn olórí burúkú PDP bàbá burúkú tó pè rẹ̀ ní Ayọ̀ Fádáká. Àwọn olòṣì tẹ́ ẹ ká ti lé gbogbo wọn kúrò ní gbogbo party yẹn ó yẹ ká ti lé gbogbo wọn pátápátá. Gbogbo political party kò yẹ kó rọ́pọ̀ operate mọ́ nílẹ̀ Yorùbá. But àkọ́kọ́ gbọ́dọ̀ ṣe kí ni a máa jọ bára wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ọmọlúàbí nínú ẹ̀ náà la máa fún wọn lépè báyìí. Torí gbogbo ilé tó ń sọ pé no serious thinking. Nígbà tó bá ti di orí M1 ìwọ tó ní no serious thinking yẹn bí àwọn àkọ́kọ́ ya lọ sọ́nà Ghana kó tó máa sọ pé àwọn olówà níbẹ̀. But for now àìtí the stage yẹn a máa kọ́kọ́ exhaust diplomacy and negotiation. Tó bá wá work olúkàlùkù lọ máa prepare for mind ẹ̀. Tẹ́ bá dẹ̀rẹ̀ pé ṣáwọ̀ ní wálé mo sọ fún yín pé 72 hours ló pé jù nìyẹn ìrìn àjò tí wọ́n bá fi rìn láti London tó dẹ̀ fi rìn ní kọ̀lọ̀kọ̀lọ̀ 72 hours máa dé sálẹ̀. Àìmọye journalist tó wà lójú ogun nísìnyí UK wọ́n máa sọ pé ìjà kan náà jẹ́ ni ojoojúmọ́ ni mo rí wọn ẹ̀lẹ́yìn oṣù journalist mi ti kú síbẹ̀ lóòótọ́ journalist pọ̀ tó dẹ̀ pé wọ́n ń gbowó gidi gan sẹ̀ ìbáwá nísìnyí là ń ṣe freelance àròwó gbà náà
ẹmọ etí BBC ń san fáwọn journalist wọn tó wà ní war front ni ẹ máa ń fẹ́ gba Yorùbá nation yes a máa lo diplomacy mo sọ pé a ní lo diplomacy a dẹ̀ tí exhausted náà a máa negotiate bọ̀kírò àwọn olórí burúkú àwọn PDP ká làwọn PDP tó bá ń ṣe pé o lè 419 wọ́n ò rí nǹkan kan jẹ ìgbóhùn náà lára wọn náà nísìnyí ovation they are all the same thing 16 years ní PDP fi wà níbẹ̀ látòrí Ọbásanjọ́ títí dé Sàlẹ̀ kí ló rí ṣe bomb bastard let's continue only no serious person pé àwa tá à ń ṣe Yorùbá nation tẹ́ ẹ bá respond dáadáa lórí comment section èmi kankan lọ́nba wí gbogbo lọ́nba wí gbogbo yín pátápátá lọ́nba wí gbogbo yín pátápátá lọ́nba wí gbogbo yín pátá kò ń ṣe mí nìkan because how can these kind of people be coming out and say no serious thinking person was involved in the Oodua Republic movement that means pé gbogbo pátápátá lọ ní pé serious wọ́n ní gbogbo serious so tẹ́ ẹ bá respond ẹ bá fi wọ́n sílẹ̀ kò ń ṣe mí nìkan but ètè mi máa fún wọn ni mo ti fún wọn jẹ nísìn àwọn ẹ̀rẹ́ àti release statement ní lórí as Koiki Media but tẹ́ ẹ bá bá wa push irú àwọn message tẹ́ kẹ́ máa push lélẹ̀ gbà tẹ́ ẹ bá push ẹ̀ àti posters everywhere yẹ̀rì pé àwọn èmi mo farabalẹ̀ draft the article yìí Yorùbá nation agitator you can't kill the movement not even the soul ẹ lè pa soul ẹ̀ débi pẹ́pẹ́ pa kínní we have to release a statement just because of this. But àwọn èèyàn ní sọ ìyẹn rí ẹ̀ka post káàkiri gbogbo WhatsApp group ní sí ẹ ní post yẹn ẹ máa post nǹkan tó wà relevant we must be able to crush them ìyẹn mo sọ fún yín pé media ń ṣe tẹ́ máa fọwọ́ ní ẹ máa support media gidi ni so that we can be able to tackle all this bastard because if we don't tackle them they will be putting this kind of narrative a lot of people read into Vanguard wọ́n lè máa mọ Koiki Media website but ẹ̀yin lè máa push message yẹn ṣe rò pé àrùn ẹwọ́ gbà lórí pé ẹ bá push message ni ṣèbí mo sọ fún yín pé YouTube sanwó fún mi mọ́ ṣẹ́yìn ìgbà tẹ́tí wo fídíò mi láti April nísìn ṣe ẹ̀rí advert kankan lórí ẹ̀ that means we've lost revenue even if it's $500 tó bá fún mi every month ẹ calculate $500 láti April ṣé mo sá kúrò lórí social media ni mo sọ fún yín pé mi ni last man standing màá yà sacrifice ni at least mo tẹ̀ dúpẹ́ pé ìyàwó mi ṣiṣẹ́ tẹ́wọ̀n bá tẹ̀ níṣẹ́ lọ́wọ́ at least ìyàwó mi ṣiṣẹ́ á sì máa bá mi supplement for now bọ̀ pé Yorùbá nation yìí à ní fi sílẹ̀ lẹ́yìn ní fi sílẹ̀ lẹ́yìn. However, I must state that the growth of the separatists ṣé ń gbọ́ ó ń pè wá ní separatists olórí burúkú ó ń pè àwa ní separatists ẹ mọ̀ tán pè ní separatists. The word separatist is not something that should be used for us at all. Tẹ́ bá lọ wo bí ní separatist. Separatist. A person who supports the separation of a particular group of people from a larger body on the basis of ethnicity, religion. Self-determination, Lawa, we are not separatists. Self-determination. Someone who is a member of a particular race, religion, or other group with a country who believe that this group should be independent and have their own government. Àwọn òun ṣe separatists. Self-determination ni two different words ni. Ẹ má do separatists fún wa. But when you don't respond to all this bastard, they will put out this kind of narratives. And this is the agenda tí Tinubu fẹ́ ṣe nísìn. Ó máa fi media, ó máa fi crush yín ni. Torí àwa Yorùbá la ní media, Tinubu náà mọ̀ nípa ẹ̀. Tẹ́ bá rò pé Tinubu mọ̀ nípa media ni, ó mọ̀ nípa ẹ̀. Even though pé Délé Aláké náà wọ́n ṣe information minister, torí pé ó fẹ́ lọ máa jẹ mùlá nínú mineral resources, ibẹ̀ ló lọ́jú sí. Ìbò náà ló fẹ́ ẹ̀jẹ̀ dáadáa, ẹ̀jẹ̀ sórí gan, ẹ̀ralé, ẹni girlfriend, ẹni gbogbo. Ìbò náà gbọ́dọ̀ ní àtúngbọ́n nísìn pé ṣèyí Tinubu nísìn. Àwọn sex organ ló gbé lọ sí India lọ́nba sùn lọ́nba oríṣiríṣi níbẹ̀. Ìyẹn ti lọ lábẹ́lẹ̀ nísìn wọ́n ní ká sọ̀rọ̀ kìtì àwọn security sọ pé kí Tinubu yé máa mọ́mọ́ ẹ̀ káàkiri. Èmi mo sọ fún pọ́nmọ́ ẹ̀rọ alẹ́ sí London bíbá ilé àlùkò ló rà $11 million. They whine me ẹ̀yin tẹ́ wọ́n lé ẹ̀yin lẹ́ máa jìyà tó pọ̀ jù anyway ká tó débi tá à ń lọ. Kékeré wàláì spaghetti mo tún jẹ lálẹ́ ìyàwó mi sọmi ọbẹ̀ lánàá pẹ̀lẹ́ ẹran ẹ̀dá ó ràn dáadáa pẹ̀lú ṣáàkì. Omi ni mò ń mu sí látàárọ̀ nísìn mo dẹ̀ mú pure water. Bí èmi nìyà ń jẹ ni bí ẹ̀yin nìyà ń jẹ ni gbogbo alájọ wà nínú ẹ̀ ó kù díẹ̀ ni owó ti di 1,000 èlò ni wọ́n máa ń tẹ̀ ṣe léèdè nísìn àtẹ̀rọ owó sẹ́ndì náà anyway mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Fátókẹ́ àtẹ̀rí náírà lẹ́nujọ́ mẹ́ta 10,000 naira tárí mo láti pín fáwọn ọmọ méjì kan lé nìyí lára àwọn staff ní 5,000 ẹ̀ fún wa náírà ẹ̀ fún wa ní pounds ṣé ń bá wa jà ni àwọn kò tí ní ká má fún wa lówó àbí no problem àtẹ̀dúpẹ́ pé àwa wà nílùú òyìnbó àwọn tó kọ̀ wá lé nìkan lànà mi kàn máa ń ṣe àwọn staff mi tó wà nílé at least àṣà ń gbìyànjú ẹ ṣáà ra àwọn ọmọ ẹ̀tọ́ jáde fún ti Mohbad kò ṣàkókò fáwa lówó pọ̀ Mohbad ọmọ Yorùbá ni ẹ̀rí ajáde ní Owódé
ajáde ní Àkúrẹ́, ajáde lẹ́kìtì, ajáde ní Lagos, kí lẹ tún fẹ́? Content ti wá dẹ̀ dájú ti channels lọ, but channels ní sí òsọ Yorùbá Nation kò dẹ̀ support wa. Channels dẹ̀ ń gba owó lórí YouTube bẹ́ẹ̀ bá mọ̀, gbogbo advert ẹ bá rí tí channels ń ṣe lórí YouTube tó bá ti ń ṣe advert lórí program wọn, wọ́n fún wọn lówó, revenue kan nìyẹn. Èèyàn kan wá ní kọ́ máa fún ẹ má fún wọn lówó o, ẹ má fún wọn lówó, dọ́là lọ́nà ti di 1,050. Ẹ jẹ́ mo yóò yàká tó débi tá à ń lọ, ẹ má support Yorùbá Nation. Ẹ jẹ́ káwọn olórí burúkú PDP àti APC máa pọ̀ yín. Àwọn díẹ̀ ló máa gbádùn láàrin wọn, kò ṣe gbogbo yín. The expectation of the many technocrat and political savvy, àwọn wo ni technocrat, àwọn ni political savvy, àwọn olè, ṣé àwọn bíi Délé Mọ̀mọ́dù, àwọn Bọ̀dé George, àwọn Bísí Àkàndé, àwọn bàbá òṣì, àwọn bàbá wèrè, ṣé àwọn yẹn náà ni technocrat, àwọn yẹn ni political savvy, àwọn Àtíkù, ta ló tún wà ń bẹ̀, àwọn Sàràkí olè, Sàràkí tó yẹ pé family ẹ̀ Málì ló ti wá sílẹ̀ Yorùbá, ta ló tún wà níbẹ̀, FFK, ṣẹ́yìn rí FFK bó ṣe ń dán lára, ẹ̀yìn rí bó ṣe ń dán, they whine me, táwọn yẹn náà àwọn náà la máa dóde àwọn technocrat àdóde àwọn kọ́ya yẹ fípa àwọn kọ́ya kíá ni àwọn kọ́ya kíá àwọn gbogbo wọn lọ nídìí Tinubu wà bẹ́ẹ̀ nísìnyí gbogbo wọn náà nídìí opportunity gbogbo wọn náà fẹ́ lówó díẹ̀ bí Dangote because Dangote olórí burúkú Buhari ó ṣí vọ́ọ̀tì Nàìjíríà fún Dangote ni so gbogbo ọmọ Yorùbá náà nísìnyí láti fẹ́ lọ opportunity ẹ̀yin rí tí Adénúgà jáde rí nígbà tí Tinubu débẹ̀ nísìnyí ṣe ẹ̀rí Adénúgà lọ́dọ̀ ọba ní Ìjẹ̀bú-Òde ìjọ ò lè rí Adénúgà tó ń jáde nítorí pé òun náà ti nídìí kankan lọ́dọ̀ Tinubu òun náà fẹ́ kí owó tiẹ̀ kó lọ sókè díẹ̀ so gbogbo ọmọ Yorùbá tẹ bá ń rí tó ń palipali pẹ̀lú Tinubu nísìn nítorí pé ìjọba Tinubu ló wà níbẹ̀ Tinubu ò lè bí Tinubu dá kó probe Buhari torí tí Tinubu bá probe Buhari tó bá ṣèjọba ẹ̀ tán wọ́n máa probe Tinubu títí kan abẹ́rẹ́ lọ́ máa probe ẹ̀ wọ́n lè Tinubu ò lè probe Buhari mo sọ fún yín so gbogbo ọ̀rọ̀ corruption yẹn bó ṣe máa wà títí forever nìyẹn wọ́n bí Tinubu dá gbogbo ẹnu mo fi sọ kó lọ probe Buhari olúburúkú dẹ̀ ni Buhari bàjọba jẹ́ Buhari tẹ̀ ń rí yẹn ó destroy Nàìjíríà ju bó ṣe bá lọ kò destroy ẹ̀ lẹ́nra ẹ̀yin ọmọ ìtàn ra brag of rice nísìn ìwọ lọ gbé ọ̀kadà mo ṣáà máa ń rin láti borderline kò gbé báàgì ráìsì ní márùn kò gbé ní kò wá gbégbá bọ́dà mo wá lè sọ nísìnyí òbí àti Tinubu ti débẹ̀ nísìnyí wọ́n ti jọ̀wọ́ lẹ̀ fẹ́yìn ọmọ Yorùbá tẹ wà lérí àyìn pé kẹsà máa ráyè gbé wọlé whereas àwọn don gangan gbé ráìsì wọlé tá a lè máa dárúkọ wọn lórí social media ní bíbá gbogbo ilẹ̀ mọ̀ wọn ní borderline yẹn kọ̀ǹtẹ́nà ní bàbá yẹn ló fi ń gbé ráìsì wọlé ẹni tí mo mọ̀ ni kọ̀ǹtẹ́nà burúkú ló fi ń gbé ráìsì wọlé bọ̀tẹ̀ yìí máa gbé ráìsì báàgì mẹ́wàá báàgì márùn-ún wọ́n máa yìnbọn fún yín wá pa yín dànù èmi gan tún ṣubú lórí ọ̀kadà ẹsẹ̀ máa gé dànù tó bá yá gbogbo wa máa prepare mind wa for the right solution so àwọn olóńpẹ̀ ní technocrat àwọn olórí burúkú ní technocrat náà tí ìyà ń jọmọ Yorùbá táwọn technocrat yàn jáde sí títì pé ìyà ń jẹ yín àwa la wá ń pariwo pé ìyà ń jẹ yín ṣé ebi tí bá jẹ ní tì lálẹ́ ìmọ̀ nísìn mo gbọ́dọ̀ lọ tọ́ílẹ̀tì ṣé mi lè bí ń pa ni ìbẹ́ lè bí ń pa nílé so tó bá wá sọ pé àwọn technocrat àwọn ní political savvy all these bastard Yorùbá people ló ṣe ìyẹn làwọn ọmọ Ìgbò yẹn ṣe fi ń blọ́kàn gbà sí fún alẹ́ ìgbẹ́ lẹ́mẹ̀wá tó bá ṣe pé relationship akọ̀ ní láàrin àwọn kan ní wọn ni pé jẹ Tinubu don get there now everybody don go quiet because nígbà tí media ọba travel bóyá kó travel bó dẹ̀ ṣe lè travel ni pé we have to continue the rally on the ground tá a bá sọ pé àti ìfẹ́jà then we must continue to make the push let's continue. The expectation of the many technocrats and political savvy people was to refashion our constitution to accommodate a proper federalism. Àwọn olórí burúkú níjọ́ ló fẹ́ ṣe constitution yẹn. Gbàjàmí Àbílà wà ń bẹ ní sí olè kò lè lọ Amẹ́ríkà mọ́ nísìn 419. These are the kind of set of people tó ń ṣe Yorùbá politics. Àwọn mo sọ fún yín pé olè ní gbogbo wọn ń jà láàbùrọ̀d. Àwọn tó wà láàbùrọ̀d tó jalè àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ pé àbá lọ jí nǹkan tó bá lọ jọjọ because Gbàjàbíàmílà mọ̀ pé òun máa gbowó olówó because a money was paid to him. Èmi wọn reason kan tó ṣe tìmọ́lé tó tìmọ́ ẹ̀wọ̀n ọ̀sẹ̀. How can people had an accident and you are the lawyer representing them and you were paid and you took that money back to Nigeria and go and do politics and these are the king technocrats and political savvy. And these are the same criminals still running the government. They play. Tobaya Orukubama Oruwari said,
ẹ wá justice fún Mohbad instead ká máa wá justice fún gbogbo ọmọ Yorùbá tó bá máa fi di another 3 weeks nísìn àti máa gbọ́ justice for another person. Mo rántí woman kan bíi tí mo ti wo picture lórí profile mi fóònù mi lẹ́nu ẹ̀rí pé mo post ẹ̀ sister wa tó kú yẹn gbogbo yín ti gbàgbé ẹ̀ kódà wọn ló lóyún gan sef ìbejì yìnbọn fún kú dànù ìbò fẹ́ lọ ra pizza lọ́nà ra pizza ló fẹ́ lọ ṣe u-turn lọ́lọ́pàá wèrè ṣé ọlọ́pàá tí ó fi ìbọn tó fi owó òòlù taxpayers money tó fi rà bọ́n fún ìyàwó mi tẹ́ ń sọ lọ́sàn-án pé kí ló dé àwọn ọlọ́pàá yàn kí n dírẹ́sì dáadáa Nàìjíríà mo ní sẹ́ òfin ìpọ̀ ọlọ́pàá ó lè ní gbogbo àwọn èèyàn sọ ọlọ́pàá they are criminals. Ìyàwó mi gbà táwọn wo fíìmù The American Sniper lálẹ́ yìí ó kọ́ àwọn ọ̀tẹ̀mọ̀ tó kọ̀ ní akílódé táwọn ọlọ́pàá Nàìjíríà kì í dírẹ́sì dáadáa mo ní sẹ́ òfin ìpọ̀ ọlọ́pàá láwọn yẹn ni àwọn èèyàn sọ ọlọ́pàá they are all criminals. Tó bá pàdé ẹ lálẹ́ ìwọ nìkan máa yin ọmọ apáìdánù ni wọ́n dẹ̀ gbọ́ ẹsẹ̀ gbẹ́ ṣé oríṣiríṣi kọ́ láti gbọ́ ni máa kàn tán ní wá látà abroad tó dẹ̀ lọ sí police station taxi driver tó gbé ó ní kó wá gbé òun láàárọ̀ nígbà tí ẹ máa fi débẹ̀ láàárọ̀ wọ́n níyàn kankan wá síbẹ̀ nìyẹn ni ṣé mo parọ́ ni ṣe bẹ́ẹ̀ yìí gbogbo yàn lẹ́gbọ́ kò ń ṣe story náà tó ṣẹlẹ̀ gangan ni ọ̀rọ̀ tí wọ́n sọ ó ti pẹ́ díẹ̀ o ní taxi driver yẹn ní pé no òun lòun wá drop ẹ̀ sí police station òun lòun drop ẹ̀ ó dẹ̀ ní tó bá dàárọ̀ kó wá gbé òun ìbọn fìpè police station is safe. yẹ Bọ́láńlé bẹ́ẹ̀ ni ó ṣe Abdullahi mo kí gbogbo alẹ́ nǹkan sí we are still going through àwọn tó kọ article yìí pé how Tinubu killed Yoruba nation wọ́n sọ fún wọn pé Tinubu gan wọn bí bá dá ẹ̀dá ó pa Yoruba nation. Mo sọ fún yín pé Tinubu ó respect Ìgbòho náà respect ibi tí máa fi sí mọ nìyẹn. Èmi ò ní sọ̀rọ̀ tán torí pé ẹ̀yin ò jókòó pẹ̀lú kí bàbá yèyí èmi àti Ìgbòho one on one àjọ wà lórí ìjókòó ni kò dẹ̀ ṣẹyẹ kankan níbẹ̀ kò dẹ̀ ń ṣe nǹkan kò ń ṣe méjì mo lọ síbẹ̀. Tó bá dẹ̀ pé rọ́ọ̀nì mò ń pa ni at least bí ẹ̀ẹ̀mejì kan ẹ lọ bá bàbá Kéwòbá Gold pé ṣé Kóìkì wà lórí ìjókòó nígbà tí kú bàbá yèyí ní pé kí n jáde Ìgbòho ní tí Kóìkì bá ti jáde òun náà lọ nìyẹn. Àníjọ jókòó sí àníjọ ṣe mítìn mọ́ nìyẹn. Ìbọn bastard. Kí lẹ mọ̀ tí ikú bàbá yìí sọ fún wa lórí Tinubu ká fi hàn sílẹ̀ ńbẹ̀ Tinubu kọ́ Tinubu ni ó respect Buhari ó respect Ìgbòho bẹ́ẹ̀ ni Ìgbòho respect ẹ̀ mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. A federalism that will discard the current state níbo ló ti fẹ́ fún ní federalism tí Tinubu máa fi ṣèjọba yìí tán kò ní sọ̀rọ̀ lórí constitution Nàìjíríà torí pé Tinubu ò ní pín Nàìjíríà àwọn north agreement ni ṣé tiẹ̀ kó máa lọ àwọn mọ̀ pé ẹ̀ ń pariwo pé fẹ́ break but ó gbọ́dọ̀ dán wò tó bá dán wò á dán tán àwa ta náà fẹ́ lọ gangan àwa la máa mú ẹsẹ̀ wa la máa bí àṣà àfáà mi kan ní ilé ayé wàá so ṣòkòtò ẹ dáadáa ní kó má lọ gbé ẹ ṣubú torí pé àwọn èèyàn wà níbẹ̀ tó fẹ́ gbéyàn ṣubú tó bá dẹ̀ ti gbé ẹ ṣubú ní wọ́n máa dùn ni ṣe fi pé Tinubu náà fẹ́ ṣubú ni ẹ fi pé òun náà ní sáré káàkiri ni ẹ fi pọ̀ ọmọ kò ń ṣe ọmọ Yorùbá náà ṣé ègún ní Tinubu ṣé ègún ní ẹ máa tanra yín tó bá yá gbogbo a máa reset brain wa ẹ fi pé ó máa change constitution fún yín ẹ fi pé Tinubu máa fún yín ní true federalism tẹ́ ẹ fẹ́ ẹ fi pé Tinubu máa dá yín padà sí regional government dey whine me. For instance, those regarded as Western Igbos or Ika should be merged with their kith and kin across the Niger, while the Yoruba in Kwara and Kogi too should join other Yoruba in the southwest. Then we will all begin a process where every component unit of the nation will be able to grow according to their individual or unique ethos that will play a dominant role. Èwo ló ń dún bẹ́ẹ̀? Bí ló ti ń dún? Oríṣiríṣi dájọ́ tó wà nílé. Ilé ìmọ̀ báwọn èèyàn ti sùn nílé yìí. Nǹkan gbájẹ́ ìgbà ti pọ̀ jù nílé pẹ̀lú àwọn ọmọ kéékèèké. So, mo kàdé náà. So now wọ́n ní kó join àwọn Yorùbá tó wà ní Kwara àti Kogi to join them to join other Yoruba in the southwest. Then we will all begin a process. Ṣẹ́rí gbogbo àwọn tó ń béèrè pé àwọn fẹ́ restructure àwọn olórí burúkú láti 1999 lọ́tí náà àwọn fẹ́ restructure wọ́n fún wọn restructure. Wọ́n fún wọn ní restructure torí pé àwọn politicians mọ̀ pé the moment the country is restructured
gbogbo nǹkan máa ní ètò wọ́n ò dẹ̀ fẹ́ kó ní ètò Tinubu ò dẹ̀ lè ṣe kó létò gbogbo tó ń ṣe yẹn àwáwí ni ó kàn gbádùn ayé ẹ̀ ni ó dà pé wọ́n ti ní stop over gan ní Paris ó ń gba treatment kó ṣáà má sick tó bá ti sick ó máa gbéjọba lẹ̀ fún Shettima ni mo dẹ̀ àyà mi dẹ̀ ń já fún Shettima yẹn gan ju Tinubu gan lọ tó ṣì bẹ́tà kí a máa rí Tinubu níbẹ̀ dànkà tún máa rí Shettima torí Shettima ní restructure my foot. To think that because Tinubu is now president is responsible for the demise of that agitation is to beg the issue. Nigeria must be reorganized and restructured. And that is something that they do not want to do. From 1960, just the same way Buhari was nepotism, Tinubu is doing the same thing. After Bape Paro Funrawa. Tinubu to marginalize the other regions, even though on try that balance shifting it. But everybody knows that Tinubu has also done the same thing. Nepotism ti wà nínú ìjọba Tinubu. Àfi tẹ́ bá fẹ́ parọ́ fúnra yín. Ìní ò dẹ̀ ń parọ́ níbí báyìí. So ẹ̀yin lè máa ní ìfẹ́ tẹ́ ní sí Tinubu. Tinubu fúnra rẹ̀ ti ṣe the same thing tí Buhari náà ti ṣe. Nigeria must be reorganized and restructured. I believe this will re-establish the dreams of our founding fathers who held tenaciously to the concept of federalism. Ẹ̀rí pé àwọn kan sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ. Àwọn kan sọ̀rọ̀ pẹ̀lú ẹni tó dọ́pọlọ. Ẹ jẹ́ ká gbọ́ the next person. Conflict of interest responsible for the decline in agitation. Ambassador Yemi Farumbi Tatulele. Conflict of interest. Èyí tẹ́ ẹ fẹ́ conflict of interest náà kàn ní. Nígbà tẹ́ ẹ fẹ́ gbà fún èèyàn kan. Gbogbo ilẹ̀ fẹ́ de olórí. Ẹ fẹ́ wà lábẹ́ bàbá Akíntóyè. So kí ni conflict of interest? What kind of conflict of interest? Ẹ jẹ́ ká kan tó lè náà tún sọ. According to Ambassador Yemi Farumbi, those agitating for Oodua Republic, apart from the likes of Professor Akíntóyè, are relatively unknown people. Wèrè. Ẹ tún gbọ́ wèrè eléyìí náà. After làwọn bàbá burúkú lórí burúkú bọ́n bastard yìí gan sẹ́. Ìmúlẹ̀ tí àwọn bàbá Bush, àwọn bàbá òṣì kẹ́tí mu àgámù, ẹ̀kọ́ ti fún yín ní, ẹ̀kọ́ ti ju lizard, kọ́ fi sí ní, kọ́ ṣe àwọn yín kọ́ ju lizard síbẹ̀ kó jẹ gbogbo fún yín náà. So ẹ fi pé ẹnìkan ni wọ́n gbọ́dọ̀ mọ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ní who are those agitating? Apart from bàbá Akíntóyè. Àwọn ọmọ bàbá Akíntóyè là ń pariwo. Ọláyọmí Kóìkì dẹ̀ lèmi jẹ́. Ẹ wojú mi dáadáa. Kóìkì ni mò ń jẹ́. Ẹ kúkú ti rán oríṣiríṣi tẹ́lẹ̀. Ẹ túbọ̀ máa ran. Ẹ̀yin òṣì burúkú ẹ̀yin bàbá òṣì. Unknown people. Can you imagine? Àwọn unknown people. So ẹ̀yin tí ẹ wà known kí lẹ ṣe sílẹ̀ Yorùbá tílẹ̀ Yorùbá ò tẹ̀síwájú tẹ́ẹ̀kẹ́ ti hold gbogbo àwọn politicians gbàtẹ́ pé gbogbo wọn ló ń gba contract. Gbogbo wọn pátá lọ ní contract ọ̀ ń gbà. Àwọn olè náà Ambassador Yemi Farumbi Tatulele. Unknown people either in business and politics. Èyí tó wà ní business Ọ̀kọ́yà ṣó máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Adénúgà ò ní dá sí. Ta ló tún wà tó jọ́ mọ́ àwọn Yorùbá? Mike Adénúgà kò ní dá sí. Àwọn Ọ̀tẹ́dọ́lá kò sí tó kàn. Àwọn ọmọ ẹ̀ ń jayé káàkiri ni. DJ Copy ó ń gbádùn ayé ẹ̀ káàkiri ni. Wọn ò ní dá sí. Ta ló tún jẹ́ ọmọ Yorùbá tó wà ń bẹ̀? Tó wà ní politics. Gbogbo àwọn tó wà ní politics olórí burúkú ni gbogbo yín pátá látòkè délẹ̀. Gbogbo ẹni tó wà ní Yorùbá politics olè ní gbogbo yín. You are 419. Torí pé láti 1999 ó yẹ ká ti rí changes díẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ ṣe wá ń celebrate 10 years after 10 years ẹ ṣe wá ń celebrate Lagos State ní train ó ní rail line tiẹ̀ àwọn olè wọ́n ti jalè ẹ lọ wá ń bọ̀dé nísì ó ti yọkùn kò lè ṣe exercise they are born bastard ó lè ní gbogbo wọn 419 from 1999 títí di wákàtí àwọn Yorùbá ṣì ń struggle. Ọ̀tẹ́dọ́lá bridge yẹn mo ò mọ̀rọ̀ àǹjọ̀nù tó fi síbẹ̀ ẹ kúkú wọ́ bridge yẹn ká má máa gbọ́ Ọ̀tẹ́dọ́lá bridge mọ́ ojoojúmọ́ ni àǹjọ̀nù kọjá níbẹ̀ tó ń pa àwọn èèyàn síbẹ̀ 419 for 1999 títí di wákàtí for 23 years nílẹ̀ Yorùbá ẹ̀wọ̀n náà kan ṣe ó ní unknown people àwa ní unknown people Ambassador Yemi Farumbi ò ní kúre níbi tó bá wà one bastard ni ẹ Kóìkì ló ń sọ̀rọ̀ ẹ nígbà àwọn unknown people ẹ̀yin tẹ́ jẹ́ known people kí lẹ ṣe sílẹ̀ Yorùbá ẹ̀yin olùṣọ́ lórí burúkú yìí ẹ̀yin olè àfi kẹ́ máa lọ dá private university sílẹ̀ kẹ́ fẹ́ máa fi Yorùbá ẹ fi mẹ́kọ̀ owó títí ìyá ń jẹ ìyá àfi kẹ́ máa káwọn kẹ́ lọ́pàtí kẹ́ fẹ́ jáde káwọn ọmọ ráìsà. Mo sọ fún wife mi ní èmi mo ní mo ń wo bọ̀bọ̀ lára àwọn tó máa ń ṣe skit yẹn bẹ́ẹ̀ comedy dẹ̀ ni tí gbogbo ti gbogbo kúkú ṣe Nàìjíríà ní sẹ́ni yẹn wọ́n pè kán ní Kúnlé ó wà lára àwọn tó ń lọ fún Mohbad candle night yẹn ẹ mọ̀ òun ló máa ń ṣe bí ọlọ́pàá nínú àwọn skit tọ̀dọ̀ tiẹ̀ ẹ lọ wo fídíò ẹ̀ tó ṣe ní orí Instagram
bí ìgbà tó fẹ́ pa ni àwọn tí àní ilẹ̀ Yorùbá yẹn poverty ti pa yín kú àwọn èèyàn tẹ́ mọ̀ pé èèyàn kú ní Kòròdú wọ́n fẹ́ gbowó káwọn èèyàn tó wá sádùúgbò yẹn bọ̀bọ́ yẹn láti máa ní kí ló dé tó yìí nígbà tí mo wo fídíò yẹn ní àárọ̀ ìkànnì àbámi ó wà lórí IG yẹn títí tó fi lọ kí bàbá Mohbad ní I don't even understand mo wá ń sọ fún ìyàwó mi pé wọ́n tẹ̀ mọ̀ bóyá ẹni tó kú yẹn kò ń ṣe pé ìyàwó ló ń ṣe kò ń ṣe pé wọ́n bímọ ẹ mọ̀ pé yàn bá tẹ̀ bímọ èèyàn rẹ̀ ẹ̀ṣẹ̀ yọ sí mi lọ́rùn náà ẹ̀ ní kọjá ládùúgbò ó dáa àfún yín nìkọ̀ọ̀kan èèyàn kú ọmọ tó pé 30 years old kú wọ́n dẹ̀ fi wá bá wọn kẹ́dùn ládùúgbò yẹn ẹ wá ń gbowó lọ́wọ́ wọn ẹ wo mentality ṣé lọ́ọ̀yà Kúnlé ló ń jẹ́ wàṣírí lọ́ọ̀yà Kúnlé I was so disappointed but can we be disappointed it's part of the poverty táwọn olórí burúkú tẹ́lẹ̀ ń sọ pé ambassador Yẹmí Fáróbí tó ní àwọn wo ló wà níbẹ̀ àwa tá à ń ṣe business olè wo lẹ̀ ń ṣe business máa gbé ọrù wọ sí Nàìjíríà sílẹ̀ Yorùbá ṣé business nìyẹn tí ẹ produce kankan nílẹ̀ Yorùbá tẹ lọ import gbogbo ẹ̀ wá láti China tẹ import ẹ̀ wá láti Turkey ṣé business náà nìyẹn ṣé politics àmàlàtẹ̀bà tẹ̀ ń ṣe àti gbẹ̀gìrì ṣé politics àwọn ọmọ bàbá Ìjẹ̀bú Òde ṣé politics Ajímọ̀bí tó kú ṣé politics kí nìyẹn jẹ́ Búrújì Kàṣámù ṣé gbọ́ àti Búrújì kú nísìn ta ló ń fáwọn ìyá arúgbó lówó mọ́ ẹ̀yin olùlòṣó lórí burúkú bomb bastard. Let's continue. It has been largely fueled by those ẹ̀ ń gbọ́ àwa ló ń bá wí nísìnyí ẹ̀yin ọmọ Yorùbá táwa níta àwọn olùṣọ́ lórí burúkú gbà tá à ń send owó wá sí Nàìjíríà wọ́n sọ pé àwa ń send owó wá wọ́n ní àwa táwa níta là ń fuẹ́lì pé ká pín Nàìjíríà can you imagine? Bàbá kí tó yìí máa ṣe tí ẹ pé ọ̀nà tó ní ká ṣe máa tọ́ ìdáṣà if not irú gbogbo àwọn ambassador yẹn ẹ̀yin odílé ẹ̀kẹ́yìn náà máa gbé wọ́n náà wà là ń fuẹ́lì the break up of Nigeria àwa. It has been largely fueled by those living outside Nigeria. It has been Yoruba in diaspora that are on the forefront of the agitation. It was later that some freedom fighters against violent Fulani invaders joined the agitation. Let's continue. Then there was division among the various groups. Kò ní sí division. Ẹ̀yin náà kọ́ lẹ́nu máa lọ gbé ìyá olóṣì olórí burúkú máa pin tèkúté àtẹ̀lójú ẹ̀mọ́ kò tẹ̀tún lè gbójú jáde. Ìyàwó mi kan béèrè lálẹ́ pé ohun ìyàwó èrè ìkànnì ẹ̀mọ́ náà nìkó. Ojú ẹ̀dá mo náà lè rójú ẹ o lè lò wọn àti ìjìnlẹ̀ 419 ẹ jẹ́ mẹ́nu lọ sọ́dọ̀ tí wọ́n díẹ̀ another criminal ní ìjìnlẹ̀ yẹn máa jẹ́ bàbá 419 gidi ni torí pé báwọn 419 ṣe nìyẹn ẹni delegate kí ló ń bì by delegate wọ́n ní delegate lọ sí United Nations lọ jubilate lórí swear but how did we get to where we are today to be alone and this is why all this bomb bastard àwọn ilé màmá sọ pé there's conflict of interest. So there has been a decline in the image making among the agitators for the Oduduwa Republic. The decline was not because the president is Yoruba, but conflict of interest. The personalization of the movement is largely responsible. Wọ́n ní wọ́n personalize movement. Personalize movement yìí láti jọ́ tàbí bẹ̀rẹ̀. Ẹ̀yin ò lè nítorí pé bẹ́ẹ̀ gbogbo ṣe náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa ń wọ̀dé wọlé. Ìyẹn lọ́ ṣe ń ṣe mítìlì òru. A wọlé síbi wọlé sọ̀hún. Wọ́n lè wà lójú kan. Ó ní conflict of interest. Ẹ̀rù pàwọ́ dàbí àwọn Tinubu tó lọ ṣe conflict of interest pẹ̀lú Buhari. Èmi Buhari ló bá gbogbo ẹ̀jẹ̀ nísìn. Tí Tinubu bá tẹ̀fẹ́ tún ṣe, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Pẹ̀lú tí Buhari tó ti bàjẹ́ yìí. They whine me. Dọ́là ti wà ní 1,000 nísìn. Ẹ jẹ́ mo yóò yà. Ẹlẹ́kùkù mọ̀ ìtẹ̀ ìrata nísìn. The agitation may even gain momentum if there is a large-scale insecurity against the interest. It is not because of the insecurity. It is because we want to retain back our own identity. It's as simple as that. Gbogbo ọ̀rọ̀ insecurity yẹn manual ni. Insecurity kún l'Amẹ́ríkà ojoojúmọ́ ló ń yìnbọn para wọn níbẹ̀. Insecurity wà nílùú yìí. So gbogbo ọ̀rọ̀ insecurity was not the reason why we wanted Yoruba nation. It was because we wanted Yoruba nation because our lives as Yoruba people is worth more than Nigeria. Ẹ jẹ́ ká continue. The Yoruba man doesn't engage in such agitation because of the position for the presidency. What was more responsible for the Oodua Republic agitation was due to the Fulani herdsmen menace, and it appears that then the president and the presidency were taking side. Let's see if Tinubu will solve it. Ṣebí bí àìtí gbọ́ pé wọ́n já àwọn èèyàn gbé ní ṣé Zamfara ló ti já àwọn èèyàn gbé Abdullahi
25 innocent children were kidnapped. I'll see if I can get the video later on. Oh, I'll already page me. Let's continue. The Yoruba never agitated for position, but when you began to inconvenience them in their own territory, ṣé èní ni wọ́n ti ń sọ pé àwọn fẹ́ lọ òun ṣe ní people have been ṣèbí ẹ máa gbọ́ Victor Taiwo náà sọ̀rọ̀ ní bíbá nínú átíkù tí mò ń kà lọ yìí ṣé èní ni wọ́n ti sọ pé àwọn èèyàn fẹ́ lọ yes Zamfara bẹ́ẹ̀ ni 25 students lọ jí lọ ọlọ́pàá ti bàjẹ́ àwọn ọmọ yẹn jẹ́ àwọn olórí burúkú tẹ́ para máa ń pa àwọn Fúlàní terrorist yẹn àwọn tẹ́ pé inú gbóró ọtọ́ kì í wẹ̀ àwọn ọmọ 25 lọ kóra yẹn nísìn wọ́n ti ọyọ má bẹ̀ máa gbẹ́nu lọ síbẹ̀ yẹn bọ́ọ̀lù mọ́tò ti máa ṣe fáwọn ọmọ yẹn nísìn. We are waiting for the promised renewed hope ìyẹn Kọ́lá àbí Kọ́lé Ọmọlólú Afẹ́nifẹ́re chieftain. On his own part, Abagun Kọ́lé Ọmọlólú Afẹ́nifẹ́re chieftain said that the agitation for the Yoruba nation is a legitimate right. Àwọn tètè sọ̀rọ̀ àwọn bàbá tó lórí tó pé lílé kò ń ṣe àwọn ambassador Fárúnbí àwọn olórí burúkú àwọn bàbá tó ti kà sókè yẹn àwọn ilé bàbá àwọn bàbá dáadáa làwọn ilé ìyẹn mi sọ pé mo rẹ́ bàbá Afẹ́nifẹ́re ibi tí bàbá yẹn nígbà tí same thing tí nígbà tí bàbá Afẹ́nifẹ́re kọlọba lọrẹ ni bàbá yẹn mo rí bàbá Fáṣọ̀rántì kiri àbí Fáṣọ̀rántì ẹ bọ bàbá Ayọ̀ Adébánjọ a lọ sílé wọn dáadáa èmi àti Ìgbòho mo gbọ́n tí bàbá yẹn sọ gbogbo àwọn governors ní pátá ẹ gbogbo àwọn bàbá yẹn bá àwọn governors yẹn máa ń bá àwọn bàbá yẹn sọ gbogbo àwọn governors yẹn lọ promise àwọn bàbá yẹn ní restructure tó fún wọn ní restructure tó bá ti débẹ̀ tán báyìí the say nonsense ló máa ń ṣe but èyí tó serious ní àwọn governors yẹn mo ní dárúkọ ẹ̀ àti ibi méjì mẹ́ta torí ẹ̀ pé àti tó ti ṣí tẹ́lẹ̀ àti tó wà ń bẹ̀. On his own part, Abagun Kọ́lé Ọmọlólú Afẹ́nifẹ́re chieftain said that the agitation for the Yoruba country is a legitimate right. Yes, it's a legitimate right. It's an inalienable right. So ìgbé ìta gbé dání kò ń ṣe right wa ẹ máa tọ́ra yín. Just like the South Sudan has just got their own separate country, Yoruba country has everything an independent nation has. Àwọn bàbá tó rí ẹ̀ pé lélẹ̀ ẹ má wọrí pé àwọn Afẹ́nifẹ́re wọ́n support Yorùbá nation bẹ́ẹ̀ ń ṣe ń fẹ́ but Yorùbá nation náà ló ń ṣe mo bí bàbá yẹn Yorùbá nation confam ló ń ṣe but àwọn fẹ́ gbé lọ sọ́nà ọbẹ̀ yẹn ni because wọ́n mọ̀ pé wọ́n ní fún wọn ní restructure ìjọ ọ̀nà ti ń pariwo restructure tí ọ̀kan wá ní Tinubu máa fáwọn ní true federalism afún ní regional government àtúwá fa 1999 constitution ya no be juju be that ìjọ wo làwọn bàbá yẹn ti ń béèrè fún so ẹgbọ́n kan tí bàbá yìí sọ ẹ mọ̀ pé bàbá àwọn tí wọ́n tọ́ nílà káyì àwọn ráwọn lílẹ̀ ká máa pè ní bàbá kò ń ṣe àwọn ambassador Fárúnbí olórí burúkú yẹn tó náà Fárúnbí bó ló ti jẹ ambassador bí a gbogbo wọn tún wá position lọ́dọ̀ Tinubu àwọn olè ẹ kúkú jẹjẹjẹjẹjẹjẹjẹ náà kí lẹ fi ṣe. Yoruba land has the homogeneity in everything God created. It has the population of 52 million to England which is 56 million. ẹ tẹ̀ ń dárúkọ 50 something àní Tonga sọ fún yín wọ́n pè ìlú kan ní Tonga kódà mo tún lọ wo ìlú kan léèdè tí mo tún post Solomon Island mo gbọ́ tí prime minister wọn sọ̀rọ̀ Ọlọ́run ọba o ìyá má ti jẹ Yorùbá o Solomon Island ẹ jẹ́ kí n lọ sórí YouTube mi kí n lọ mú prime minister wọn sọ̀rọ̀ ní United Nations kẹ bó ṣe ń sọ̀rọ̀ ilẹ̀ fi take a break kékeré díẹ̀ oh my God gbogbo kí ní àti tó shut down kò ṣàánú wa pẹ̀lú laptop just trying our best yẹn lọ sórí YouTube mi close this one kẹ lọ ó ti close God. Google Chrome yẹn overwork me to terminate the program yẹn alright wá padà tó bá dé padà wá that's it let's continue without it how many hours need to share 1 hour 20 minutes yeah they got their independence in 1978 yeah Google Chrome yẹn padà wá mọ́ so jẹ́ kí n lọ
Alright, go to crash. It's not coming back. Alright. I can shift phone line. So let me take calls. So let me take calls and just let me come out of this. Again, your camera kokoro. So just stick to me. At least mo ti fún yín ní the brief. Ọlọ́run àwọn tó kù máa dì pẹ̀lú yín. Ó rà ń pé bíi méjì náà ló kù ní àwọn tí wọ́n sọ̀rọ̀ burúkú. Àwọn tó ta ti gbọ́nú wọn yẹn náà ti tó àwọn olóṣì. Àwọn tó dẹ̀ sọ̀rọ̀ dáadáa kí yín. Àwọn tó sọ̀rọ̀ dáadáa kò ní dá fún gbogbo yín pátápátá. Ẹ̀ ní ṣoríire, ẹ̀yin bomb bastard, ẹ̀yin ìka bàbá burúkú yìí. So mo ti ṣojú òpó. So ẹni tó bá fẹ́, oh my God, má jàbọ̀ kí ló ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbà call +44740404059117. At least ẹ̀yin náà ti gbọ́ díẹ̀ nínú tí mo kà, so ibi tẹ́yin náà bá fẹ́ dá sí níbẹ̀, so ẹ pè wọlé kẹ́ bá wa dá sí kájọ tó kémi náà gbọ́ tọ̀dọ̀ tí tó bá dẹ̀ pé ntẹ́mi sọ wrong kẹ́yin náà wá sọ sí, tó bá dẹ̀ pé right ẹ wá support mi. Kọ́ máa ní ọmọ ẹlẹ́nu jámbálá yẹn òun ló ti sọ̀rọ̀, so ẹ̀yin náà ẹ wá sọ tiyín. So ẹ bá dẹ̀ fẹ́ pè, I hope I will have it at least a ní 1 hour láti fi make ẹ jẹ́ ká lọ sí the first caller. Ẹ jẹ́ ká tàn speaker wa. Kí ló ṣe tí kò connect? So gbogbo ọmọ Yorùbá ẹ ti gbọ́n tí mẹ́sẹ̀gì táwọn tí wọ́n kọ sórí Vanguard, so ẹ̀yin náà kẹ́rin náà respond. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín sà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok pátápátá everybody. Àṣẹ Èdùmàrè. Àmì Ọlọ́run. M1 ló máa ṣẹ́tù kí mo pè ya mi yahoo dáa pé yorùbá wù 2-3 days mo ti sọ fún mo ní M1 ló máa ṣẹ́tù kí ni kò sí nǹkan kò sí solution. Wọ́n ní wọ́n pe Tinubu wọ́n pe Ṣèyí kíní kan kó àṣì kankan àbọ̀ bàtà kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tinubu tó fẹ́ ṣe second time tó fẹ́ ṣe kíni màṣá Nàìjíríà Ṣèyí kankan tó fẹ́ ṣe báwo ṣe second time. Pé tó báwo ni ṣe máa ní kí Tinubu wá ẹ̀fù Yorùbá kò ṣeéṣe náà. So M1 náà ní solution òun kan tó lè ṣètò àná kò sí Yorùbá àbí kò sí Tinubu àbí kò tẹ̀ sí ọmọ gọ́ọ̀mẹ̀ntì Yorùbá kankan tó fẹ́ẹ́ tu ọmọ Yorùbá kókó Yorùbá kò ní wàhálà yìí àwa la máa jáde lọ́bí bàbá wa owó náà ṣe sùn la máa jáde máa wọ street M1 dẹ̀ ní solution M1 ní everybody mọ̀ àbá ọmọ Yorùbá láìka máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ so wọ́n dẹ̀ ní ká máa sọ bí ọgbọ́n náà ni so bẹ́ẹ̀ la dẹ̀ ti ń sọ bí ọgbọ́n. kò sí ìgbà tó ń jẹ́ pé ọmọ àkànwó pé táàgì wa so fún àfihàn rẹ̀ láti parí ìṣòkò kankan Tinubu máa ṣe náà ni ó máa bá ṣe lọ kò sí ọgbọ́n kankan kò possible ẹgbẹ́ ìpínlẹ̀ Haúsá dáadáa so kò possible kò sí ìgbà tó ń jẹ́ pé bóyá Tinubu kan máa jókòó bá ọkọ̀ sọ̀kọ̀ ẹ lọ sí Katsina nàgẹ́ ìwé tó ṣẹlẹ̀ ẹ ó bá Katsina gan lọ́ ti ń ṣe epo lẹ́yìn Nàìjíríà. Ẹ ṣe gan ni. Solution ni pé M1. Okay, no problem. Ẹ ṣe gan ni. Mo kí first caller wa ẹ̀yin náà lè dá sí níbi tẹ́ bá ti fẹ́ dá sí. Èèyàn kan ní mò ń gẹ́ẹ̀tì bàbá professor yẹn wrong ẹ lè pè wọlé ẹ wá bá wọn explain it so gbé mi understand it. Ṣé átíkù yẹn ọba bí ẹ̀yin inú mo ń gbé mọ́ra látàárọ̀ ni átíkù yẹn ọba bí inú because wọ́n sọ pé àwọn ọ̀tẹ̀ wà relevant. Àwọn làwọn wà relevant. Who the hell are there to be telling us we are not relevant? Ẹ mà sí ní èjì we are in another century o. Century tí yẹn ti lọ. Ẹ̀yin bàbá burúkú yẹn. Century yẹn ti lọ. You have actually wasted our energy and our effort in that Nigeria. Ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ ti shut down Nigeria fáwa. Àwa ṣì wà lẹ́yìn ta 25 years mo ṣe wà ní UK. Kí ni mo jókòó ṣe ní UK? Tí assistant me is needed in the other side. So ẹgbọ́n sókè Bishop. Ẹ káàárọ̀ Koiki. Ẹ káàárọ̀. Ẹ kúṣẹ́. Ẹ dẹ̀ kó happy birthday ẹ̀kọ́ ọ̀nà àjà ọdún. A kú iṣẹ́ òru yes ẹ ṣe gan. Àwọn bàbá òṣì bẹ́ẹ̀ yẹn kò sí kán máa wà. Ojú ló ń kán bòjì òórùn ń bọ̀ ń bẹ̀. Okay, must be okay dáadáa. Àwọn bàbá tí Ọlọ́run ti program ìyà fún
tó jẹ́ pé nígbà tí ìyá yẹn bá wá balẹ̀ wọn àwọn èèyàn máa béèrè wípé kí náà ṣe ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó lẹ́nu láti sọ̀sọ́kúsọ bẹ́ẹ̀ yẹn ó wà ní ilẹ̀ Yorùbá yìí nígbà tí Buhari jẹ president tó ń wọ ilẹ̀ Yorùbá tí wọ́n ń pààyàn physically tí mainstream media Nàìjíríà ó gbé wọ́n dẹ̀ dákẹ́ wọ́n lè sọ̀rọ̀. So Igboho jáde put his life on at risk line, put his life on line. Ó yẹ kí wọ́n máa bọ́ ìdìbò ẹ̀ lọ. Láti Àbújá DSS àwọn DSS ń sọ wípé láti Àbújá tó bá ń gbọ́ ohun Ìgbòho ẹ̀rù máa ń bá wọn wípé who is this guy? Wọ́n dẹ̀ ń jẹ́ kó mọ̀ wípé that man. And Bishop ẹ má bínú pé mo kọ́ tí àní kú bàbá yéyè Aláàfin kọ́nà tẹ́lẹ̀ fún wọn ní ọba máa ń wájà ni ó ní wọ́n sọ fún òun pé kóun mú Ìgbòho mọ́lẹ̀ sí palace kọ́ kidnap kọ́ wá gbé Ìgbòho nínú palace ó náà pẹ́ ẹ̀ understand nǹkan tó fi ṣe fún wa ikú bàbá yéyè ni wọ́n ní kóun ó tan Ìgbòho wá sínú palace kọ́ wá arrest Ìgbòho mọ́nú palace ẹ̀ nílẹ̀ Yorùbá who does that? Ẹ̀gbọ́n sókè Bishop. So irú olóṣì tó wá ń sọ̀rọ̀ yẹn wípé àwọn tí wọ́n ta ló mọ àwọn tó ń ṣe Yorùbá nation Ọlọ́run máa àlákà ẹ ní ibikíbi tó bá wà ìwà tí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ Ọlọ́run máa àlákà ẹ. Ó béèrè pé irú ta ló mọ àwọn ṣé it shows how myopic some of these baba òṣì bọ́ ṣe rí. How myopic they can't see beyond their nose. Ọmọ Yorùbá mélòó ló fẹ́ mọ̀ tó sọ wípé àwọn tó ń ṣe Yorùbá nation wọn they are not so apart from baba Akíntóyè they are not. Àwọn ọmọ Yorùbá mélòó ló fẹ́ mọ̀ ṣùgbọ́n ọmọ Yorùbá kan ló ra airport UK the whole country UK ó ra airport UK ó lò fọdún mẹ́fà ó rẹ̀ tó tà padà fún Britain ó gba UK lọ. Nígbà tó ó gba US lọ jàre òun ni ó tún ra terminal France náà train terminal ṣé táwọn kan jókòó tí wọ́n jáde nínú yàrá tán ní ta ló mọ̀ do you know capacity of how many people. Wọ́n ẹ̀ tún ẹ̀ gbogbo àti gbogbo wọ́n fẹ́ kàmáárà bàbà fáwọn ni kàmáárà bàbà fún un àbẹ̀rẹ̀ pé ayé gbọ́n ni ayé gbọ́n ti lọ. We are in a different new era tí yẹn ti waste energy tẹ̀ kẹ́ fi nọ́ọ̀kì Nàìjíríà ọ̀fẹ́ fi nọ́ọ̀kì. Àwọn bàbá tó jẹ́ pé ara ló máa sán pa wọn àwọn bàbá òṣì I don't even know what to say jàre. ẹ ṣe gan ni Bishop. jẹ́rẹ́ mi kì í pa àwọn èèyàn burúkú àjọ ìmọ̀ pa àwọn èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn wà ẹjọ́ ẹ̀ láyé wọn ò ṣe dáa. Democratic yẹn sẹ́. ẹ wo báyé blue Koiki irú àwọn bàbá yẹn claim leader Yorùbá at this bad time ó yẹ kójú tí wọn kọ́ resign kúrò nínú Yorùbá leadership kọ́ máa rọrọ ṣe ayé wọn jẹ́jẹ́ wípé ayé ti dàrú. Chrome mi tó crash ni àní kan tún question ìkan tún question bàbá Akíntóyè máa ò má tẹ̀lé ṣìṣì lẹ́yìn ó tún question bàbá Akíntóyè ní sá. tí 1,050 naira to $1 kò tí bọ́ọ̀sì báyìí rí. 1,000 mo dẹ̀ ń sọ nígbà yẹn at least I said it on your program just a month kí tó wọ presidency. wọ́n ní business lẹ́yìn fẹ́ ṣe gbà yẹn. wọ́n ní politician ló rán mi wá business ni mo fẹ́ ṣe is a lie. mo ní pé Tinubu enter the naira will fall. Number 2 owó epo máa ń wọ́n. Mo dey analyse ẹ̀ oní area ibi tó ti máa rówó sọ gbèsè kíkọ́ àrí délẹ̀ fún wọn nìyẹn kò tó oṣù méjì náírà is like a free fall because sọ òkú láti upstate nílẹ̀ ó já lọ ní space ó já lọ wọ́n yáwó wọ́n ti tún yáwó yìí wọ́n ti tún fún wọn ní $700 billion. wọ́n ṣe ọmọ ayá nìyẹn. You know how much that is? 700 billion times 1,000 naira. Ààrẹ tí de December lélẹ́yìí o láti ń sọ̀rọ̀ 1,000 pounds is the 1,200 and something. Dollar to the 1,050. How can you run a business like that? Òun náà tún yá wá tún ṣe tiẹ̀.
Crude oil ẹ mọ̀ pé mo kátìkù kan láàrin ọ̀sẹ̀ lórí Star Radio. Crude oil fi supplement lónìí ẹ̀. Àwọn yẹn kàn ń gbọ́ crude oil wa lọ́fẹ̀ẹ́ lọ ni. Fọ̀rọ̀ masbi a máa sọ lórí tí onítìrí yẹn bí a sì dé pẹ̀lú àwọn olórí burúkú bàbá yẹn gbogbo tó onítìrí sọ ẹ̀ nọ́sẹ̀nsì nìyẹn sọ má dá lóhùn so má kí yẹn má ká kọ́kọ́ dé pẹ̀lú àwọn bàbá burúkú yìí. Ọmọ aláṣọ wa wà níta ọmọ ẹlẹ́ran wa ń jẹun àti wọn ra refine product ilẹ̀ wa ó wá di nǹkan tó ń gbé lọ́fẹ̀ẹ́ torí pé àwọn ti fi dógò wọ́n ti fi jẹ gbèsè and your dish bàbá àtẹ̀ẹ̀dẹ̀ ogóde ti wọ̀. láṣẹdùmarè ẹ ṣe gan ni ẹ ká tó fẹ́ lómi láàyè bishop mo kí gbogbo alẹ́ nǹkan sí studio number wa náà ló wà lórí ojú òpó yẹn ẹ bá pè wọlé torí pé àwọn tó wà ń lé àwọn bàbá yìí wọ́n ń sọ pé àwọn ò mú àwa pé we are irrelevant àwa dẹ̀ là ń send owó sílé so bọ́ọ̀sì wa mọ̀ wá ẹni mo ti understand ṣé owó tá à ń send sílé yẹn náà ṣé kò wà relevant ni ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi ẹ káàbọ̀. Go ahead, that's what on. Ẹ kálẹ́ sà. Èmi ni ẹ sà. Ṣé rí àwọn bàbá tó ń sọ jágbajàgba yẹn? Tá a bá ń sọ wípé àwọn bàbá burúkú kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé àrọ́mọdọ́mọ wọn kò ní jèrè. Aṣẹ́dùmarè. Táwọn fi àjẹ àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Torí Kíyàmí Abby Williams Makindada bọ̀. Ìkọ̀tara ẹni kan tó wà lára wọn òun ló jẹ́ ká máa sọ gbogbo jágbajàgba tó ń sọ yẹn. So gẹ́gẹ́ bí kọ́lá kan kọ́kọ́ pèsè ẹ̀kan yẹn ti sọ M1 ló máa yẹ kí gbogbo nǹkan tó wà lẹ̀ tí ò bá ṣe M1 yẹn kò sọ̀rọ̀ because gbogbo pípù yẹn wọ́n ní ojúbọ̀rọ̀ sí gbọ̀ngàn lọ́wọ́ ìkùrọ̀ ni o gbogbo ọtẹ ìwò yẹn tẹ́wọ̀n bàbá bá sọ wípé a máa fi sùúrù tó ni a máa fi ṣe kinní kan ni níbi tá a lọ àti níbi kankan tá a lọ rárá àwa aláwa alẹ́ àwa aláma kan tó ṣẹlẹ̀ gbogbo bàbá yẹn kò sọ̀rọ̀ pé ẹran ayẹyẹ ẹ máa fi kinní kan máa fi sùúrù yẹn gbé táwọn bá ti di gbàgbó kò sí kankan tá a lọ nílẹ̀ Yorùbá bíbà àṣírí ni mo gbé yẹn ṣé wàá rí gbogbo jágbàjàgbà tó ń sọ yẹn èmi fẹ́ bẹ àwọn lídà wa kọjọ kọ́ máa gbé láti jáde padà àti wo ọ̀tún àti wo sósì àti wo Tinubu fẹ́ ṣe kò sí nǹkan kan tó fẹ́ ṣe láti bí 5 months àti 4 months tó ti wà mẹ́sìn àárín nǹkan kan tó gbé ṣe so gbogbo nǹkan tó fẹ́ gbó káwọn wò báyà àbọ̀máǹtẹ̀ tó fẹ́ ṣe gbogbo nǹkan tó fẹ́ kó fẹ́ wò fẹ́ wò páì àti rí gbogbo ẹ̀ tó kò sí nǹkan tó fẹ́ rí lọ́lẹ́yìn ètò ìsìn náà so ìjà gbé wá láti rẹ̀ wá jáde padà àìsíwájú wọn ta ló jẹ́ kí gbogbo àwọn ilé máa sọ jágbàjà so àwọn so many people náà dẹ̀ máa believe wọn pé nǹkan tó sọ ìwòtọ́ ni. Nígbà tó ti pépà ti jáde lánàá. Ìgbà tó bá ti bọ́ sí orí street àti wà lórí street so wọ́n á mọ̀ yìí pé kíní yóò kú ó sì lọ sí gbogbo ọ̀tọ̀ sọ jágbàjàgbà yìí gan ojú máa para tí wọ́n nìyà tàbí wọ́n ti wà lórí street padà. Ẹ jọ kí wọ́n máa ṣiṣẹ́ lórí ó ti ń pẹ́ jù tó lọ ẹ jẹ́ ká bọ́ síta padà. Kò sẹ́ni tó fẹ́ pa anybody. Kò sẹ́ni tó fẹ́ pa wá. Tó máa ń báṣẹ́ wọn lọ kọ́ máa báṣẹ́ tiwọn lọ bí ká gbé ṣiṣẹ́ wọn lọ. Káwọn sì mọ̀ káwọn náà máa ṣe tiwa lọ bí ká gbé ṣe lẹ́tẹ̀lẹ̀ rẹ̀ bí. Ẹ jẹ́ ká gbọ́ta sẹ́yìn níta ìwé gbọ̀ngàn níbi àwọn alẹ́sì wa tó máa dojú. Rálì wa àsìkò tó tún tó máa dùn lélẹ́yìí. Gbogbo ìgbà tó ti ní ìtọ́jẹ́ ká ti máa ṣe táàbà lọ sí táwọn tó ní yìí kò ní wúlò fún wa mọ́. Táwọn tí rálì Yorùbá nation wúlò lélẹ́yìí tí gbogbo nǹkan họ́ọ̀tì ní Nàìjíríà lọ́wọ́ yìí. Ṣàwọn tí ebi ń pa dé máa rí sì sí wa. Àwọn ètò ebi ń pa lọ́wọ́ tí ó gbé ìgbà ń jẹ wọ́n lọ́tọ̀ lóṣì. Wọ́n máa tẹ́tí gbọ́ nǹkan tá à ń sọ. Ìwọ́n tí àbájá ní ìpínlẹ̀ jáde fọ̀ náà. Ọgbọ́n àti ebi ń pa yẹn gan. Àwọn bẹ́ẹ̀ ṣẹ́ ti pé àbí wọ́n sọ pé Yorùbá nation kan wà ní ìtọ́tẹ́lẹ̀ ni. Ẹ̀wọ̀n ọ̀pọ̀ kankan mọ́. Ẹ jẹ́ ká mọ̀ ṣàwálẹ̀ sí wa lọ. Ìgbà ẹni gbogbo ọmọ máa dùn lọ. Ẹ jọ ẹ bá wa báwọn sọ̀rọ̀ ọba Elédùmarè ọkọ wa mọ̀ ṣe ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi thanks so much. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ń bẹ lórí ètò ẹ̀ má bínú pé àti kì í dáadáa mo kí Yami Abbey mo kí dáadáa ẹ̀ka lẹ́yà mo kí gbogbo ẹ̀yin grandmothers wa ẹ̀yin sisters wa ẹ̀yin aunties wa gbogbo yín náà mo ti ní messages yìí máa kí dáadáa ká tó parí ètò ẹ̀ka lẹ́sà ẹ̀ka bọ̀ sórí ètò mo kí prophet pastor Gunjimi mo kí ní sà ẹ̀ka bọ̀ ẹ̀gbọ́n sókè.
alàgbà wa tó wà lórí ètò sà. Ẹ̀kálẹ́ sà. Ẹ̀kálẹ́. Mo dúpẹ́ fún iṣẹ́ orin pẹ̀lú bísíǹsì ní ó máa ń kó wọ́n lọ. Ká dúpẹ́ fọ́lọ́run bí mi ò bá ṣe lòmí àṣe bó ṣe jẹ́ nìyẹn kò sọ́gbọ́n ẹ̀. Yeah, but my own idea as a youth. Yeah. Mo bí a máa like idea mi. Kò sí idea tó lè wá, we like feedback, we like ideas, so we are all in this together ni gbogbo wa ló ń kàn àwa táwa ń ta gan wà affected ìjọ yẹn tẹ wà nílé gan lọ ẹgbọn sókè ẹ bá fohùn yẹn sókè díẹ̀ sí ohùn yẹn lọ́lẹ̀ díẹ̀. Okay, because the right way is like I think that's what I want to do, like how to support come together in a way we. Oye mi. Like so how do we involve the youth lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ yìí nísìn because àwọn youth wa orin nìkan lè fi gbọ́ but the future gangan kò ń ṣe nínú orin the future is to kọ́kọ́ protect the interest Yorùbá tá a máa fi jẹ́ kí orin yẹn kó ní value so that royalties yín ẹ lè mú arígbà dáadáa owó tẹ́ ẹ kẹ́ gbà nínú orin gbogbo tẹ́ ń ṣe nísìn tọkàn mú kọ ibi tí mo bá dé nísìn kọ́ lọ́n kó fọ̀nù kẹ́ gbogbo nonsense yẹn kò yẹ kó ṣẹlẹ̀ but unfortunately gbogbo yẹn focus síbi tẹ́ ká channel energy wá sí ẹ̀ ń channel energy sí another section mo ń gbọ́ yín sà. kó ìkímọ̀ ìjà. mo ń gbọ́ yín mo wà pẹ̀lú yín. ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà ṣàkóbá ní pé ṣàbẹ̀rẹ̀ sí ọlá sí àná tọ́. àtẹ̀fẹ́ sàn kankan mọ́ a fẹ́ kúrò ní nísìn. ìkan tó ń fa confusion ní ìpìlẹ̀ tó ṣe wípé wọ́n pọ̀ ṣèlóṣe wọ́n tí ó dọ́là wọ́n ṣe sókè wọ́n fa náírà jẹ́ so that àwọn tí wọ́n transact business all across the globe tó máa gbé ọjà wọlé gbogbo owó yẹn ó máa pọ̀ jù àwọn aráàlú gbọ̀ngàn ni ara ní ẹ wo táwọn èèyàn ṣe ń kú ní ìpín bó ṣe ń pa àwọn èèyàn tábà ní káwọ àwọn ọmọ yunifásitì mo ti wọ́n sí ọmọ fúnyè kan tí wọ́n ní wọ́n gé ọyàn ọmọ yẹn lọ. ó dà pé ní Ọ̀yọ́ state. So how do we get involved? How do we get the youth involved? Òun gangan mo ṣẹ́rí problem yẹn a lè discuss problem Nàìjíríà tán láti 1960 lọ tí ń discuss ẹ̀. Solution nísìn ni àwa sọ pé Yorùbá nation ẹ̀yin náà ní Yorùbá nation ni but ẹ fẹ́ sọ̀rọ̀ youth báwo la ṣe fẹ́ bring àwọn youth yẹn because àwọn youth yẹn mo sọ pé nísìn pé èyí táwọn tó ń concentrate lé kò lè fún wọn ní the kind of revenue gbogbo àlọ́ ń ṣe skit à ń ṣe comedy yẹn we need you guys to be on the Silicon Valley IT gbogbo knowledge yẹn but kò lè ṣẹlẹ̀ nínú Nàìjíríà nígbà tẹ́ ẹ̀ bá tẹ̀ nínú 24/7 báwo ló ṣe fẹ́ run technology o ní the server kó tó lè ṣe anything around the world because router ló ń ṣiṣẹ́ nínú ilé mi nísìn tí router yẹn ò bá ṣiṣẹ́ gbogbo tí mò ń ṣe látàárọ̀ yìí nísìn mo lè ṣe mo ní big screen níwájú mi nísìn 1 2 3 4 5 6 almost 10 device ló wà níwájú mi router kan dẹ̀ ló ń run gbogbo ẹ̀ tí router yẹn ò bá sí number one tí technology yẹn ò bá gbé router yẹn wọnú ilé báwo ṣe fi operate ẹ̀yin ò ní lè gbọ́ mi so problem tá a ní pẹ̀lú àwọn youth wa ni pé they are being told lies by the same corrupt individuals like these men and these women because ọmọ ní ẹkẹ wá jẹ alága council nídìí alága council ẹ dissolve gbogbo ọ̀rọ̀ alága council ẹ dissolve everything tó wà nínú Nàìjíríà ká wá start afresh wọ́n lè fún wa ní restructure yẹn làwọn Afẹ́nifẹ́re ti ń béèrè láti 1999 bàbá Adébánjọ sọ pé mi pé àwọn sọ fún gbogbo àwọn gómìnà yẹn pé tẹ́ bá ti ń débẹ̀ now Tinubu ti débẹ̀ nísìn Tinubu ò lè fún yín ní restructure because ó gbọ́dọ̀ dá padà sọ́dọ̀ àwọn Haúsá bó ṣe gbà lọ́wọ́ wọn ẹgbọ́n sókè mú gbádùn yìí. The reason why tí Tinubu kò ṣe lè sí Nàìjíríà kó ṣe fẹ́ gbàgbára yín padà sí ilẹ̀ Yorùbá sí ní wípé ó ti ṣe fún ó ti yẹ gbà àgbọ́yé. And now bàbá sọ pé táwọn yìí bá rí nǹkan ọ̀sọ̀ Nàìjíríà pé kí yìí ó ti wà afẹ́fẹ́ it has to involve anarchy. Wọ́ọ̀dì ìṣẹ́rí yẹn làwọn èèyàn fi gbà ẹni sùúrù ẹ̀gbọ́n mi mo mọ̀ pé àbúrò mi náà ni ẹ̀gbọ́n mi náà ni ṣẹ́rí the word anarchy yẹn is not going to happen straight away nǹkan kan máa lead sí nǹkan kan ni and that is why we are saying we need to first pull ourselves out as a rally ìgbà tá a bá ń pè fún rally kó tó di pé gbogbo rally yẹn lọ́lẹ̀ tán people came out I saw the crowd from Igangan
títí dé Èkìtì. But the question is ẹni tó jẹ́ lead wa nísìn wọ́n fẹ́ push it to the side ìyẹn ló ṣe lé Ìgbòho kúrò nílé wọ́n mọ̀ pé tí Ìgbòho bá wà nínú ilé energy ẹ̀yin nísìn máa dìde láti Òṣòdì energy máa dìde láti Oǹdó láti Kwara but wọ́n ọ̀fẹ́ yẹn. Gbogbo ilẹ̀ Yorùbá tó wà ní Nàìjíríà ẹ̀yin náà wo bàbá Tinubu ìgbà tó lọ sí UN ní sẹ́yìn. Mo máa fi wọ gbogbo inú ọ̀yẹ́ everywhere was safe. Yeah, normally tẹ̀ ní ẹ̀ kò ń ṣòwò nìkan náà almost all the leaders táwọn leader kankan bá fẹ́ sọ̀rọ̀ kò ń ṣe gbogbo wọn náà lọ máa ń ní a lot of crowd tó máa wà níbẹ̀ ó láwọn leader kan tó máa fẹ́ sọ̀rọ̀ báwọn èèyàn máa jókòó síbẹ̀ so yẹn ọ̀tẹ̀ relevant anyway. Yeah, even as youth we take a plan if we take a movement that we want us to collect the Yoruba nation àwọn people tá a pè ní government wọ́n ní oríṣiríṣi irinṣẹ́ ìjà. Definitely, there's no doubt. Ìkan tó wà ní abẹ́fẹ́fẹ́ Nàìjíríà, bàbá ní pé tí wọ́n bá fẹ́ gbà, tí wọ́n bá fẹ́ fún wa ní Yorùbá nation peacefully, a lè lo anarchy. And before we can use anarchy, a gbọ́dọ̀ ti ready to fine. Weapons are not again, let me say this. Let me any sùúrù. Sharing gbogbo ẹ̀ ń wá ní weapon here is not about the weapon. There are so many ways you can shut down the system. The system can be shut down through a massive rally. The rally will definitely lead to anarchy at some stage. The government will react. The moment the government reacts, there's going to be another explosion in Ethiopia. Ìjà kan lọ ní Ethiopia lọ́wọ́lọ́wọ́ nísìn. Ṣẹ́rí ti ilẹ̀ Igbo tẹ̀rọ ránwó yẹn, ìjà ti ń lọ láàrin Nigerian government àtàwọn ọmọ Igbo. But kò tí flare up sókè. By the time tí iná yẹn eru yẹn bá máa fi jáde, the world will get involved. United Nations will get involved. Countries tó ní interest sí Biafra máa support Biafra. Confam lẹ́gbọ́ lẹ́nu mi yẹn. But àwọn ò lè máa sọ pé a fẹ́ need weapon àní ọ̀rọ̀ weapon kan náà sọ nísìn. What we are first saying is that we must be ready. Okay, bí mo rí nísìn. Nígbà tí ẹ lọ jáde fún ti Mohbad. Nígbà tí Mohbad yẹn nísìn is a death that pains everybody. But ikú Mohbad is almost like every Nigerian is facing the same similar problem in your own capacity. Ẹ máa wọ́n tán pa ní ìyàn lọ ṣiṣẹ́ níbi iṣẹ́ wọ́n pa. Kò sí justice fún. Ẹ wá ń pariwo justice fún Mohbad. Ṣé Mohbad dájọ́ àwọn tó pa yẹn lọ ni? I'm not saying the Mohbad death was not painful. But because our react is only one section of the problem in the country, which is the music. Music nìkan mo rí pé n respond sí. So that pé music yẹn torí pé ó ní influence of obìnrin, ọyàn wà ń bẹ̀, ìdí wà ń bẹ̀, drugs wà ń bẹ̀. So I think we love that kind of scenarios. But èyí tó jẹ́ pé wọ́n pa Tolúlọpẹ́, wọ́n pa Bámiṣé. Ṣé mọ̀ pé Bámiṣé was a female? Wọ́n pa lórí BRT. Wọ́n fa irun abẹ́ ẹ̀ lọ tẹ́ ẹ̀ bá mọ̀. Wọ́n bà nǹkan jẹ́ lára ẹ̀. Kò dẹ̀ sílẹ̀ kankan tó jáde kí ló dé tẹ̀ ṣe jáde fún. You see everything on media because our government in Nigeria like marrying from other countries like I do marrying time to time. Yeah. But my own things like my own sense and my own system and my understanding. So anytime they want to come about happen, we are plurally and people they come out with weapons to just understand just see the youth. Because the reason an issue is let me say this thing. Kò sí ìlú tí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ fẹ́ jẹ́ kẹ́ lọ, wọ́n máa kó sójà jáde, wọ́n máa kó weapon jáde, wọ́n máa kó omi gbóná jáde, wọ́n máa kó anything jáde, especially the African countries. Wọ́n máa pa àwọn èèyàn, wọ́n máa ṣe àwọn èèyàn léṣe. But when we are saying that we are determined and every part of Yoruba land is ready, there is no way Nigeria doesn't have the right security to curtail every one of us. Lè bá gọ́ọ̀mẹ̀ntì ìjà face me I face you. Anarchy tẹ́ ń sọ yẹn gan sẹ̀ kò lè wà lójú kan. Tẹ́ bá ń ṣe wàhálà ní Ìkòròdú, wọ́n gbọ́dọ̀ máa ṣe wàhálà lóṣòdì, wọ́n gbọ́dọ̀ máa ṣe wàhálà ní Ìkẹjà. Ìtọ́ máa shut down gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. But tẹ́ bá náà wà lójú kan ẹ̀kọ́ ránṣẹ́ ọjọ́ ta, wọ́n máa yìnbọn fẹ́ everybody wá parí dànù, olúkàlùkù dẹ̀ máa sá lọ. So but the first thing we've got to do is what we are doing. We are creating the awareness. When the awareness is get to a particular stage, because actually àwọn okay níjọ́ Friday nísìn ìyàn kan náà ò mọ bí wọ́n ṣe make Nigeria nígbà tó o bá mọ bó ṣe make Nigeria o lè lọ fẹ́ràn Nigeria èmi náà sọ fún ẹ pé bó ṣe make Nigeria is a regional government that took 2 years láti make regional government. So we still have Nigerians that do not understand that. So iṣẹ́ tàwa nísìn ni pé we are repeating the same thing continuously until we
Ṣẹ́rí àwọn Igbo tẹ́yìn rí yẹn, it took Nnamdi Kanu almost 5 years to bring them to that stage. It took him more than 5 years. Àwọn ìtí lo 5 years. Láàrin méjì ẹ̀ nísìn, àwọn kan tó náà tó tó gba country yẹn. So àwọn yẹn tó tó divert mind àwọn èèyàn. Ìyẹn lọ́sẹ̀ sọ pé, yeah. Yeah, mo gbọ́ yín. Sẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà, tábà ní pé ká máa ti pèsè ìtọ́jú sọ ẹni pé àlè sọ́sọ́. But àwọn àìsí àkàn wà tó jẹ́ pé èyí kì í pé ẹ̀yin náà wo irú àìsí Bitcoin sí i. Tó bá fi ara ní everybody, everybody lówó gbogbo nǹkan le. Èmi wò pé as a Yoruba community, ṣé a lè come together? Ká develop our own ways of running our own little economy. So a lè pa náírà yẹn, a kí o náírà off. Ṣe rí yẹn náà ní sin lọ́sọ̀ pé Yorùbá adákẹ́jà ni wa. All these things as well has to be something that we need the elite. Nígbà táwọn tó jẹ́ accountant kọ́ lè bá wa ṣe area yẹn, nígbà tó bá sá sẹ́yìn, nígbà táwọn kan bá dẹ̀ fẹ́ ṣe, ṣèbá àwọn kan nísìnyí wọ́n gbé rúbà jáde, wọ́n náà fẹ́ máa fi make owó ni pé business ni. Kí ló wà láyé tó ń ṣe business? Nàìjíríà gan fúnra ra ní business ni, ẹ sọ pé business ni, but at the end of the day, dọ́là nísìn olórí burúkú náírà yẹn ó ti di 1,000. So ẹni tó ní òun ò fẹ́ ra rúbà ní bíi 3 weeks ago tó ní náírà yẹn ti devalue. So in the long run, what we are still doing is still the right thing. It's like we are creating the awareness. We are still on the right track. As much as ojú kan gbogbo wa pé ká gbàgbé yẹn lọ́la, kò lè work bẹ́ẹ̀ if we are not going to go out in that anarchy stage. Nígbà táwọn ẹ̀dẹ̀ tí fi ṣe anarchy torí pé àwọn tá a fẹ́ sọ fún pa fẹ́ ṣe anarchy, wọ́n gbọ́dọ̀ understanding ẹ̀. Tó bá ti dé anarchy stage, ebi máa pa àwọn èèyàn díẹ̀, wọ́n máa loot shop, wọ́n máa kọ́ shop, wọ́n máa jalè, oríṣiríṣi nǹkan máa ṣẹlẹ̀. But the country will definitely fall apart. So bó ṣe jẹ́ nìyẹn. What we are doing right now is still the right track. Let's continue to create the awareness. Tọ́ba ní ìtìgbà Yorùbá nation sọ fún ipa ìtìgbà, but we are still on the right track. So which is the major thing? Thank you so much. Ẹ ṣé gan ni. Yeah, go ahead. Wọ́n fi music yẹn divert attention yín ní sẹ́, gbogbo yẹn diversion ní. Ṣèbí Naira Marley bíbẹ̀ ló ti ń ṣe music ẹ̀. Ṣèbí almost 124 times ní Naira Marley lọ sí prison now. Ó dẹ̀ mọ̀ pé tóun dánwò ní UK, òun lè ṣe 300 times ẹ̀ tó dánwò ní Nàìjíríà tí kò dẹ̀ sẹ́ni tó máa mú. Ìyí tó dẹ̀ ń ṣe nìyẹn. Kò ṣe yẹn ní bíbà. Ẹ ti understand ní sìn. So Nigeria is a lawless country. Gbogbo àná tá à ń wá sí Nàìjíríà, ó láwọn kankan táwa náà ń ṣe tó wrong. Either whether we like it or not, it's because it's a lawless country. Nǹkan tá a lè dánwò lábroad tó bá dé Nàìjíríà, ọmọ kí ló máa ṣẹlẹ̀? Pátápátá owó ló máa jẹ. Tó bá jẹ owó wà lọ́wọ́ àwọn ọmọọta, tó bá lọ́mọọta wà wá babaláyé kan, tó bá ní babaláyé kan, tó bá ní connection, gbogbo yẹn ò lè jẹ́ kí society kò work. Ẹ lọ kọ sílẹ̀, Tinubu nísìn ó fẹ́ fún àwọn tó ń pè ní Ṣàgórì. Àwọn Ṣàgórì ló ní Atlantic Èkó Atlantic yẹn. Àwọn Ṣàgórì bàbá 419 gidi ni wọ́n, ó lè gidi ni wọ́n. Àwọn tí Tinubu máa gbé Nàìjíríà lé lọ́wọ́ lẹ́rìn yẹn. Ọ̀rọ̀ tí ẹ sọ tó sì òtítọ́ báyìí, and ṣẹ́wárí ìkan tí mo fẹ́ mú jáde ní pé bàbá ní pé a fẹ́ continue with peaceful rally, and these people are not ready to listen to what we want. Èmi wò wípé ó jẹ́ kó ní platform for number one, káwọn kọ́ ṣe awareness everybody ní ilé ìmáyì pé my identification is Yoruba. That's another good word. But many Nigerians tó jẹ́ ọmọ Yorùbá wọ́n ti accept pé àwọn kọ́kọ́ gbọ́dọ̀ sọ pé Yorùbá ness àwọn before Nigeria. Bí a torí pé wọ́n ti gbọ́ Ọbásanjọ́ sọ̀rọ̀, because Ọbásanjọ́ ní pé òun ò lè mú Yorùbá before Nigeria, òun kọ́kọ́ gbọ́dọ̀ mú Nigeria before Yorùbá. Ìyẹn làwa láti kọ́kọ́ change narrative yẹn. Narrative yẹn ó dàbí ẹni tó fẹ́ lọ ṣe iṣẹ́ doctor ni. Doctor Nigeria ló máa ń take 10 years. Normally kò gbọ́dọ̀ ju 7 years lọ. Nígbà tí strike bá wà láàrin bá ń ṣe Yorùbá nation nísìnyí lórí burúkú wọn máa ń dúpọ̀ ní tìrì yẹn dé lónà òun àwọn èèyàn lọ sí United Nations delegate ọ̀rọ̀ ránhùn èmi kọ́ lè lọ sí United Nations. Ìjìnlẹ̀ ò ṣe lọ sí United Nations fún rẹ̀, ìjìnlẹ̀ tó níwèé. So it's because láàrin méjì yẹn nísìnyí wọ́n tó ti cut wá láàrin méjì, so that àtúnṣe tún rebuild again. So we are getting there, and we appreciate all our youth. Bí ṣe máa ń sọ, we are not here to attack you guys, we are there to tell you that gbogbo orin tẹ́ ń gbọ́ yẹn is èmi náà ń jó,
but ó divert the real mindset wa lórí pé ká kúrò ní Nàìjíríà. Ok, ẹ wo Mohbad tó kú nísìn a ṣe lè máa sọ pé nígbà tí èèyàn bá kú la fẹ́ rògbò ẹ̀ kò make sense nígbà tó wà láyé lẹ́ẹ̀ka rí ògo yẹn lò. Mo ń gbọ́. Ṣé rí ọ̀rọ̀ Mohbad? Mo sì máa sọ pé tí ọba máa padà gbé autopsy jáde, it won't be the right one. The fact ni pé terror ti kéèsì Mohbad yẹn there is no way they can get the justice. Ìrọ̀lẹ́ ń pa fúnra yín kò lè sí nǹkan tó ń jẹ́ justice. Nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́ nìkan ló máa face consequence. Ó yẹ kó ti deal pẹ̀lú problem yẹn kó tó di kó dé stage yẹn. Gbogbo àkọ́ tí ń búlẹ̀ ọmọ yẹn ló yẹ kó ti ṣe wàhálà lé lórí. Bọ̀wọ́ ṣe wàhálà ẹ̀ṣẹ̀ wọn pariwo justice justice justice. Bẹ́ẹ̀ni ní ìyá náà ní àwọn èèyàn kan wọ opportunity ni but opportunity kan máa dé ẹni sùúrù opportunity kan máa dé ṣẹlẹ opportunity tó fi dé yẹn láì tí mọ̀ there is a wind that is blowing this wind ibi tó fẹ́ sí tó bá máa fi fẹ́ yẹn dé ọba gan máa sáré wàláì but like I said kò ń ṣe gbogbo nǹkan la lè máa fi gbogbo ẹnu sọ lórí social media but ká ṣe kí ni ká kọ́kọ́ jẹ́ káwọn ọmọ Yorùbá kọ́kọ́ mọ̀ pé Yorùbá ní yín náà before Nàìjíríà ẹlòmíì tún sọ fún mi pé Nàìjíríà ló ń dájú Yorùbá lọ kò make sense báwo lọmọ Yorùbá ṣe máa sọ pé òun prefer Nàìjíríà ju Yorùbá lọ. Mr. Koiki o mo fẹ́ sọ eléyìí àti láti ṣé ọ̀rọ̀ bàbá bá fẹjọ́ ẹ̀jẹ̀ káwọn tó gbé ọ̀rọ̀ nípa tẹ̀gbẹ́ kan náà. Àwọn bàbá bá ń bastard làwọn yẹn. Ìgbà tí wọ́n wọlé president 2007 gbogbo nǹkan tó jẹ kó jẹ́ revenue nílẹ̀ Yorùbá ọkùnrin tágbàdá yẹn. Ó ti tàdájì Nàìjíríà tán ló ṣe wà yẹn Ọbásanjọ́ ó ti tàdájì Nàìjíríà tán. Mídíà tí ó broadcast campaign yìí. Yes. Àyà náà gba àwọn èèyàn mọ́ yẹn fún wọn sílẹ̀ kí wọ́n máa sọ pé ó kàn ní the fund. Ẹni ìgbà ọba. Ṣe flyer láti January títí di wáṣàtì ṣe flyer tẹ́ ń pín fáwọn èèyàn create awareness adẹ̀kan sọ̀rọ̀ lórí social media àwọn èèyàn dẹ̀ wà tí wọ́n gbọ́ nǹkan tá à ń sọ yẹn. Some people are looking from afar ọmọ ògbóǹkè ní òkú tó yẹ pẹ̀lú kọ̀ọ̀lù. Ọjọ́ kan ìkọ́kọ́ máa tàn wálé. Ẹ máa ká ṣe ẹ̀rọ àdúrà bẹ́ẹ̀ nǹkan kúkú kó máa kàn wá ni but the wind that is blowing àtẹ̀mí àtẹ̀yìn ó máa affect wa let's just put it that way. So we have seen cases of ẹni tó wà nílé ó wà affected ẹni tó wá sílé náà ó ti wà affected. So in the long run the wind is going to affect everybody and it is better we shut it down now so that we can have a better future. So àdúrà wa gbà thanks so much for the call. Yeah, and now bàbá tí níjà bá wà fún ẹ àgbà tí gbèsè máa go far ó máa kọ gbogbo youth. Bẹ́ẹ̀ni. Àwọn youth gbọ́dọ̀ máa ní orientation ní pé àtúntò bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, you're right. I totally agree with you guys. I can't dispute with it. Like you said, many people don't understand that. Ìyẹn lè àfi máa sọ fún àfikún ẹ̀mọ̀ pé Yorùbá ni wà gbọ́dọ̀ máa fi gbogbo ọ̀rọ̀ sọ̀rọ̀ torí pé àwọn tá à ń sọ̀rọ̀ fún náà bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn wọ́n capture so when we get to where we are going wọ́n sọ fẹ́yàn nígbà tí nílùú ìgan ìlú tí mo wà mo ti jáde sí rally débi pé àwọn òyìnbó yẹn tó bá di kàráǹgídá nǹkan mi tó bá di kàráǹgídá tó bá di serious anarchy mo ti wà ń lò it for 25 years mo ti attend many rallies mo dẹ̀ mọ consequence nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà míì ìlú tó wà advance nìyẹn ká má dẹ̀ ti sọ Nàìjíríà sọ yẹ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ ẹ ṣe gan ni ẹ̀yin náà ẹ máa bá àwọn messages wa ẹ move ẹ̀yin mọ̀ pa technology ẹ kọ́ tẹ̀ kéékèèké ẹ kọ́ tẹ̀ ẹ spread it out we are trying our best ẹ rí i pé mo ti ń ṣiṣẹ́ mọ̀ lórí TikTok nísìn mo ń push message ẹ bá dẹ̀ bú mi èmi náà máa bú bàbá yín bú ìyá yín bó ṣe jẹ́ nìyẹn ẹ jẹ́ ká fáwọn olèmí náà láàyè thank you so much. Àwọn tí wọ́n ń pè fún yẹn wọ́n ti pè fún ó kù díẹ̀ ní ọmọ Haúsá ni wọ́n àwọn ọmọ Haúsá tí ìyá wọn lọ sùn sí north tó fún lóyún padà wá sílẹ̀ Yorùbá ni.
determination amadebe. Lágbára Ọlọ́run kò sọgbọ́n ẹ̀. Pásítọ̀ kan ò lè sọ pé káà ní débẹ̀ ẹ ṣe gan ni. Ṣẹ̀rí pé àwọn youth wa they're not the right thing, they know we are getting there, but it's just a matter of time. Let's go straight to the next caller. Line yẹn ti wọ engage pa látẹ̀ nǹkan àwọn ọmọ yẹn mo láì fọwọ́ ṣe sọ̀rọ̀ àwọn boys yẹn sọ̀rọ̀ dáadáa àwọn boys tó gbóhùn gbóhùn yẹn kan ẹ̀rí pé àwọn ọmọ yẹn ń bínú gan nílé ẹgbọ́n sókè brother mi má bínú látẹ̀ nǹkan ẹ má bínú ẹ̀yìn wọn àtẹ̀yìn wò wá. Kákí ọba Elédùmarè. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọba Ọlọ́run ló ń ṣe é kò ń ṣàwà. Mi ò ní wáyé tí láṣẹ Èdùmàrè. Inshallah wa kúndúrà ti là. Ṣé ẹ rí solution brother solution gangan lẹ ti sọ yẹn sà. Ó sì máa di gbàgbós. Kò sọgbọ́n ẹ̀. Wọ́n lè yàn yẹn kúrò lẹ́nu tèmi. A kò gbọ́dọ̀ máa promote ẹ̀ ni. Ọmọ everybody mọ̀. Everybody mọ̀. But our Yoruba like diplomacy and they like negotiation. That's all. Nítorí ẹni pé. Wọ́n wà pẹ̀lú yín. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣé ẹ rí Yorùbá nation? Bẹ́ẹ̀ni sà. Ó ti lọ ọ̀nà ẹ ti jìn. Kò sẹ́ni tó lè dá dúró. Ṣùgbọ́n ìwọ̀n tó wá dùn mí ni pé ṣé ẹ rí nínú 100% nínú ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà bíbá ẹni oní ìlú lókòṣọ fún wa náà. Bẹ́ẹ̀ni sà. Ìlú lókòṣọ is 0 kí àṣà bàbá àdìgbò. Àwa 30% la mọ̀túmọ̀ Yorùbá nation 70% wọn ò mọ̀túmọ̀ ẹ̀ nítorí tẹ́ ẹ bá rí ìdíwé kan ṣe máa fi mí ṣe èyẹ níbi iṣẹ́ mi ẹ̀yin gan náà máa mọ̀ pé àwọn kan ti rò pé bó ṣe yẹ kí ìgbésí ayé wọn rí nìyẹn. A lè blame wọn poverty tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Poverty ni a lè blame wọn. Ìbọn ṣe rí tí gbogbo wa bá gbọdá sáàlì tá a bá mọ̀ tún mọ̀ pé Yorùbá nation. Bọ̀bá ṣe lè jẹ́ kọ́mọ̀ ìtumọ̀ ẹ̀ òun náà ni pé iṣẹ́ mídíà pọ̀ nínú ẹ̀. Àwọn èèyàn dẹ̀ tí fẹ́ accept pé iṣẹ́ mídíà pọ̀ nínú ẹ̀. Pépà yìí nígbà tí kò tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ náà Evening Standard nílùú yìí wọ́n máa ń tà fún wa ni. Ẹ̀gbọ́n mi Evening Standard wọ́n máa ń tà fún wa ni. Metro yìí àtìgbà tèmi ti mọ̀ ọ̀fẹ́ ni. Bó ṣe wà nísìn Monday to Friday wàá kọ̀ lọ mú wàá kà àwọn olè rò kó ń fọ́ndẹ̀ tí a fi táwà tó fi ń print ẹ̀ báyìí no ṣé ẹ rò pé printing yẹn ó wá gẹ́gẹ́ bí ọ̀fẹ́ wọn ò ní sanwó fún staff wọn ò ní sanwó paper wọn ò ní sanwó ink ẹ wá mọ millions of copies tó ń ẹ mọ iye millions of copies tó ń ṣe àwọn èèyàn ń gbìyànjú lóòótọ́ but àìtí ní enough funding kò dẹ́ ń ṣe fún platform wa nìkan là ń polongo ilé fún YSDN gbọ́dọ̀ ní owó tó pọ̀ tàbádẹ̀ dáwó síbẹ̀ wọ́n gbọ́dọ̀ fún wa ní result tá fẹ́ nínú owó yẹn kò ṣe tá máa ní yẹn dáwó síbẹ̀ wọ́n gbọ́dọ̀ máa print so many things jáde Yorùbá world media need the funding gangan ni but nígbà tó lórí burúkú ìdílé nísìn ó ti pín funding ní àwọn èèyàn yẹn mo tún gbọ́ tó sálẹ̀ ó ní wọ́n fọ̀ fi kówó jẹ ní olóṣì ẹ̀ wọ́n fi kówó jẹ wọ́n dẹ̀ wá sọ̀rọ̀ lálẹ́ ó lè gbogbo ẹ̀ jáde as a leader of Yorùbá nation movement yẹ́nì pé lórí burúkú nìyá yẹn ìyẹn tó ń pè ní dúpọ̀ ní tìrì one bastard òun àti Jilẹ̀ tọ́jọ́ ń ṣe èmi rò pé Jilẹ̀ ló máa rán lọ sí UN ní olóṣì ó wá náà gbé bàbá kan dìde ó lọ sí UN ó lọ ya picture ní delegate ó dà ń pé orí gbogbo yín ti gbálẹ̀ ẹ̀ tí ní understanding ẹ lọ́wọ́ àwọn ọmọ Ìgbò yẹn ESN wọ́n tún ṣe fundraising lálẹ́ ìjọ òun làwa ṣe fundraising gbẹ̀yìn nísìn lórí YSDN ó yẹ ká máa ṣe fundraising every week làwọn Biafra ń ṣe fundraising wọ́n dẹ̀ ready láti ká tán pẹ̀lú Nigerian government whether Tinubu ló wà níbẹ̀ o Shettima ló wà níbẹ̀ o kò sí tó kàn wọ́n as far as they concern àwọn òṣè Nàìjíríà mọ̀ tọ́bádẹ̀ ní wọn ò ní jà ẹ̀fọn ní referendum kan máa lọ káwa sì máa ṣe ràtìràtì ẹgbọ́n sókè. Mr. Lamiko. Mo ń gbọ́ yín sà. Hello. Loud and clear. Mo kí ẹ bá ọ. Ṣé ẹ rí ìyá òṣìyà oníkìrí yẹn? Ó tún fọwọ́ aago ilé ayé ẹ̀ sẹ́yìn. Mi ò tiẹ̀ mọ̀ kí yóò tiẹ̀ mú àdé. Òun ni TJ sọ yẹn nísìn ó ní rally New York yẹn àwọn èèyàn jáde ẹ jáde sọtàbádẹ́mọ̀ pa àlè ṣe ti abroad ẹ jẹ́ ká fọ́ǹdì ti Nàìjíríà wọ́n ní ẹ wọn nídìí owó ẹ tí wọ́n sọ pé kò sí owó ṣùgbọ́n ṣeré darí TJ mórí ẹ tó ń ṣe wàhálà tó ń lọ tó ń bọ̀ ó là bá wà pẹ̀lú ẹ my brother ó tó jọ mẹ́ta. ṣé rí ìgbà tó ń ṣe tẹ́mi wò yẹn sà wàhálà ó milẹ̀ títì ó kàn jẹ́ pé yẹ káwọn èèyàn pọ̀ jù bẹ́ẹ̀ lọ ni. bẹ́ẹ̀ni ṣé rí tí irú àwọn ẹlẹ́yìn kí Yorùbá wuyi àti àwọn tó lọ Eunice shout out to you. ó yẹ ká máa lọ nígbùgbọ́n awareness ojúlé sójúlé gan. Ṣẹgbọ́ wọ́n níyàn kan fún wọn ní £8,000
ní àwọn ESN lálẹ́ àbí lánàá yàn sísá mi ló ń sọ àwọn Biafra nìyẹn ó ní £8,000 nìyàn kan fún wọn bọ̀ nígbà tí wèrè yẹn ti dé ó ní wọ́n kàn ń gbowó ni wọ́n ń gbowó ni ṣe rí ẹ̀yin kan máa commit suicide ní nǹkan tá à ń gbé dání pẹ̀lú àwọn ti other section yẹn torí pé ẹ máa béèrè pé kí ló ṣẹlẹ̀ ẹ máa béèrè pé kí ló ṣẹlẹ̀. ìjìnlẹ̀ náà olórí burúkú ni bọ̀bọ̀ ó máa padà ẹ̀wọ̀n ló máa padà ẹ̀yin ẹ máa wòran tí ẹ jẹ́ kájọ máa wòran. so èyí onítìrí yẹn ṣe a sì ṣiṣẹ́ lábẹ́lẹ̀ afẹ́ mu àdírẹ́sì lẹ́kọ̀ọ́ bí bọ̀tọ̀ wọ́n ní kẹjà àwọn kan ní kẹjà ló wà. kò ní wà lójú kan àwọn kírímínà bẹ́yàn sí lójú kan kírímínà ni kò ní wà lójú kan. olórí burúkú tó tó ìyá yẹn kò sí láyé. Ọlọ́run wà pẹ̀lú wa. nítorí pé ihun téèyàn gbé dání tí ò bá mọ iye ó dìgbà tó bá bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. nítorí pé olóyè Sunday Igboho Òòṣà iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe inú mi dùn ẹ̀ sọ̀rọ̀ kan lálẹ́ ẹni pé olóyè Sunday Igboho òun ti nínú 10 ó ti ṣe 7 ni túrì tó kù lẹ́yìn ṣe. 3 ni gbogbo ariwo tá à ń pa lórí social media kò lọ sí ibi tó lóye. tí màá sọ pé Ọlọ́run lo bàbá yẹn ní ìlú Ìgbọ̀ngàn ni ìlú Ìgbọ̀ngàn náà ti dàbí Ìlọrin. ọba sọ wá di gbogbo ọba sọ wá di wọn lè ní ká máa lọ́wọ́ ṣòkòtò súfẹ́súfẹ́ bí àwọn ará Ìlọrin kò dẹ́ ṣe gbogbo anyway. kò sí solution kankan ju Yorùbá nation lọ. everybody knows that. kò sí. gbogbo Tinubu táwọn tinú pépà yẹn ń pariwo yẹn tí Tinubu bá ṣe tán ẹ mọ̀ kó padà lọ sí north ni. power goes back to the north. kò sí kankan tó lè ṣe ojoojúmọ́ lè fi pa àwọn èèyàn làwọn èèyàn ti di alágbé sígboro ẹni bá sọ pé rọ́ọ̀dì kó wá wọnú street ó wọnú street káàkiri lálẹ́ yìí sì àwọn èèyàn sùn ta káàkiri. àní 10,000 ló ń bá àwọn obìnrin sùn èèyàn kan wọrí Instagram lánàá ó ṣù gba àwọn ọmọ yẹn mo wà mọ̀ bí a Port Harcourt ni bí a ní river ni wọ́n ní 10,000 wọ́n lé wọ́n lẹ̀ bí catfish 10,000 ló kò síbi tí kò sí prostitution o but can you imagine. àìmọ̀ àwọn tó máa kírun lálẹ́ á lọ ṣe prostitution lóru àìmọ̀ àwọn tó máa lọ sí church á tún lọ sí church láàárọ̀ the same people tó ṣe prostitution á tún wọra á tún lọ sí church láàárọ̀ we can't continue like that so ẹ ká fẹ́ lómi láyé ẹ̀gbọ́n mi torí àsìkò so ẹ ká fẹ́ lómi láyé mo ṣe gan ni jẹ́ kí àwọn èèyàn wa lórí program dáadáa mo kí gbogbo yín tí ẹ wà pẹ̀lú wa lálẹ́ lẹ́ẹ̀kan sẹ́ má bínú mo promise pa máa wá lánàá jẹ́rẹ̀ mo kì í sọ pé mo fẹ́ wá ní bàbá ẹ̀ torí sometimes tí màá lọ wá máa disappoint yín ni the youth will wake up it's just that tí mo bí tó fi channel energy wọn sí wọ́n ní energy they are firing up but what tí mo bí tó fi fire sí so àwọn dẹ́rìn rò pé area music yẹn irú bíyàn kan bá kò ṣe area yẹn the whole system needs to shut down ẹgbọ́n sókè bàbá Dennis ẹ̀ka lẹ́sà ẹ̀ka àrọ̀ dẹ̀ ni. Ẹ̀ka ọ̀rọ̀ mi bí o, ẹ̀kúṣẹ́ sọ. Àwa nìyẹn. Ṣẹ̀rí lákọ̀ọ́kọ́ sọ, ṣẹ̀rí àwọn tó kọ átíkù wèrè yẹn sọ. Ó yẹ ká gbọ́ píkṣọ̀ wọn pẹ̀lú átíkù tí wọ́n kọ ẹ̀ká fi sórí píkṣọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ká post yẹ. Pé íńtánẹ̀tì ò kì í gbàgbé. Á wà lórí orúkọ wọn. Ní ìsìn tàbá tún kọ́ ṣe scapegoat. Ọ̀kan lómi àtúnṣe orúkọ tí wọ́n ṣe. Agbá gbogbo píṣọ wọn tó kọ pé àwọn ọmọ tó ṣe Yorùbá nation rẹ tá a bá rí píṣọ wọn átíkù tí ẹgbọdì wọn kọ á kọ sórí píṣọ wọn ká bá wọn pòsì ẹ káàkiri ká mọ̀ pé lára wọn ò dalẹ̀. network location. Yorùbá àwọn ọmọ lò nìyẹn láti lọ táàkì wọn. ok àṣìṣe lórí mo ní láti wá píṣọ wọn àwa píṣọ wọn jáde at least as much as possible tí bá lè rí. Sọ ẹ ká fi wọ́n pàrọ̀ kò ránṣẹ́ sí bí wọ́n ṣe kọ́ yẹn gbogbo átíkù ẹnì kọ̀ọ̀kan wọn á kọ sórí píṣọ̀ wọn. Very nasty article. Á bá wọn pòṣẹ̀ gbọ́n tó ń dalẹ̀ lóde. Very nasty article. Jẹ̀gbọ́n sọ. Ọlọ́run fún wa ṣe. Nípa ọ̀rọ̀ awareness tó yẹ fún YZM náà jáde publicly. Wọ́n ti silent jù silent wọn ò dáa. Match of truth silent YZM ò dáa wọ́n ti silent jù kí wọ́n jáde. I think the fundraising must continue. We must not stop fundraising. We must continue fundraising. I need the fund. The organization need funding. Kí ṣe bàbá nìkan ló máa jáde, kó ń jáde síta, kí ṣe abẹ́lé láti fẹ́ gba Yorùbá nation, kó ń jáde kó máa bá ọmọ Yorùbá sọ̀rọ̀ tó lè jẹ́ 2 times
once in a week. Wọ́n jáde sọ̀rọ̀ platform káàkiri kí wọ́n bá wọn sọ̀rọ̀. Nǹkan báyìí la fẹ́ ṣe kí wọ́n mú déètì tí wọ́n fẹ́ ṣe fún ọ̀nẹ́sì. Láà lè fẹ́ gba Yorùbá nation kó jẹ́ papers méjì la fẹ́ fi gbà á. Bóyá owó tí wọ́n dá láàrin ara wọn ló fẹ́ fi gba Yorùbá nation kò yé àwọn èèyàn kí wọ́n jáde. Bí ìṣòro ká máa fún bí líìtì ká máa ṣe ń bí ká máa ṣe pósítà káàkiri àti ìṣẹ̀ráàlì pósítà ó wà very very important. Ká lè pósítà kó lè Yorùbá kó di rẹ́ẹ̀dì lórí Yorùbá nation pósítà. Nígbà tá a bá ti ṣe kọ̀wé ká tẹ́lẹ̀tì yẹn ò dá. Láti tàbí ẹ̀ ń ṣe yìí tí kì í ṣe ìlú ìgbéra ní ìdírálì. A ní ìdírálì ní Nàìjíríà gangan. Nígbà tí ní ìdírálì nìyẹn. So ká sọ ká gbogbo táwọn ọlọ́ọ̀ ṣe rálì káàkiri all over the world ká put it together ká fi fún ní Nàìjíríà rálì nílẹ̀ Yorùbá nítorí ká ṣe nìyẹn. Ẹ ṣé gan ni. I think mo kí gbogbo alẹ́ nǹkan sẹ́yìn àgbàlagbà tẹ́ wà lórí ètò ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀yin onílàákàyè nígbà táwọn ọkùnrin méjì báyìí dìde táwọn kan wá ń criticize wọn pé ta làwọn ta ló mọ̀ wọ́n and all this nonsense. It shows that we have a lot of work to do. Hello, call ẹ̀gbọ́n sókè. Mú kí ó gbọ́ yín tẹ́ wà lórí TikTok pẹ̀lú mi àti ẹ̀ka lórí Instagram àtàwọn tó wà lórí Twitter space àtàwọn Biafra wa. Ẹ ká lẹ́sà ẹ káàbọ̀ sórí ètò Tinubu. Ẹ pé tó. Ètò nìyẹn. Ẹ kó ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Family nǹkan. Àlàáfíà sà. In fact, topic ìtàlẹ́ yìí very interesting. Mo ń gbádùn ẹ̀. Ṣé gan-an? All right. Ibi tí especially lórí àwọn leaders ka come reality Yorùbá ò ní àní leader. Báyìí wà bá ní leader àlè máa jẹ orí àtẹ̀ yìí. Ọdẹ mú tọ́. Àwọn ganan dẹ̀ mọ̀ pé. Ọdẹ dákẹ́. Nàìjíríà òun sì gbé yọ. Ọdẹ dákẹ́ rọ́rọ́. Bẹ́ẹ̀. Àbísí o. Ọdẹ dákẹ́ wọ́n dẹ̀ mọ̀ pé Nàìjíríà gbogbo àwọn bíbélì ẹ̀dẹ̀ ń sọ yìí náà gbogbo ọ̀nà náà tẹ́ kú sí lórúkọ ẹ̀ náà jẹ́ pé gbogbo ayé Awólọ́wọ̀. Púpọ̀ nù wọn dẹ̀ lè lọ sí ìlú bọ́ ṣe wà yẹn o. Èkó ni gbogbo wọn ń gbé àwọn olùṣì. Wọn lè lọ sílùú wọn àfi kọ́ lọ ṣe nǹkan nílùú kọ́ padà. Wọn lè gbé nílùú. Èkó ni púpọ̀ nù wọn ń gbé. Ó pọ̀ jù wọn máa gbé lábẹ́òkúta. Mo majority wọn dẹ̀ lílé yìí wọ́n mọ̀ pé bàbá Awólọ́wọ̀ tún owó kòkó ní bàbá ìsí tó kàn pẹ̀lú Awólọ́wọ̀ mọ́. Awólọ́wọ̀ ti kú kí ní kàn pẹ̀lú Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ti kú ti pẹ́. Awólọ́wọ̀ lè dárúkọ. Ẹni sùúrù ẹ̀gbọ́n mi Tinubu. Ṣẹ́rí àwa la ṣe ń pọ́n Awólọ́wọ̀ lè olórí burúkú ló bá wà báyìí ọ̀pọ̀ Awólọ́wọ̀ lè kankan mọ́. Àwa generation yìí là ń pọ́n Awólọ́wọ̀ lè. Gbogbo àwọn bàbá òṣì bá ń pásítà ní pọ̀ kí ẹ̀ nípa Awólọ́wọ̀ mú kí Azeez. Ó yé mi gbọ́ ṣebí ẹ̀kọ́ ọ̀fẹ́ Awólọ́wọ̀ ní gbogbo wọn fi di ìgbàsá di lónìí. Àwọn àní the same ẹ̀sìn padà sẹ́yìn. They don't care about all that. Àwa là ń rántí pé àwọn fi èmi àti ń lo ẹ̀kọ́ Awólọ́wọ̀ fi kàwé. Ìgbà Abẹ́òkúta grammar school èmi lọ mo mọ etí ìyá mi ná láti 1991 tí mo fi ṣetán ní 95. Àwa là ń sọ gbogbo yẹn. Àwa là ń rán wọn létí pé Awólọ́wọ̀ ló kọ́ wọn ní free education. Àwọn ò kíà nípa tó bá kíà ní ṣé ẹ kí Fáyẹmí má ṣe free education ṣé ẹ kí Akérédolú má ṣe free education ṣé ẹ kí Dàpọ̀ Abíọ́dún má ṣe free education ṣé kí là ń sọ yìí wọ́n mọ̀ náà àwa là ń rán wọn létí àwọn ò kíà. ọ̀dẹ̀ wọ́n fẹ́ di empire ìlú olórí burúkú Dàpọ̀ Abíọ́dún yẹn káwọn kánsẹ́lọ̀ máa dọ̀bẹ̀rẹ̀ fún ó dàbí pé ní London Borough mi ní bíbá kí Rishi Sunak wá ní kí àwọn kánsẹ́lọ̀ ní London Borough tèmi kọ́ wá kúnlẹ̀ fóun nítorí pé ìkànnì wọn sọ̀rọ̀ sí òun àbí wọ́n ní kó wá ṣe. How did we get to this nonsense? Kọ̀mú là ń pe local government wa níbí báyìí. Ṣé èmi tó yẹ pé kí lorúkọ ẹ pé mo lè tuntun jà àlejò lọ́dọ̀ tí wọ́n bí báyìí níbi tí ìgboyà gan dé. Mo kàn yé dé port sínú ọ́fíìsì kí lorúkọ kọ̀mú yẹn wọ́n wá bẹ̀rẹ̀ pé mo lápọ̀ nínú ẹ̀bọ̀ tí mo fẹ́ rí. Ó máa sọ kalẹ̀ ni. A sì kọ́kọ́ respect tó bá tẹ̀ fi respect wa lọ títí a sì ṣe respect díẹ̀ nínú pé òfin wà fóun láti attendance ìlú yìí ni mo mọ̀ pé tí wọ́n bá ṣubú lójú títì o ní right láti sùn council lójú títì tó bá ṣubú lójú títì ní pavement wàá sùn council. Àwọn èèyàn mọ tó ń mèsì ní Nàìjíríà Ọlọ́run Dàpọ̀ Abíọ́dún who the bloody hell is he láti máa sọ pé káwọn chairman kan wá dọ̀bálẹ̀ fún nǹkan wá kúnlẹ̀ fún òní kú síbi táṣọ ẹ̀ wà Dàpọ̀ Abíọ́dún one bastard díẹ̀ ló kù fún gbogbo yín díẹ̀ ló kù fún gbogbo yín bí àṣà ìjìnlẹ̀ bí àṣà my brother Ìjáyà díẹ̀ ló kù fún gbogbo yín kó ṣe wọ́n kọ́ láwọn fi wọ́n sọ lórí social media
tálẹ̀ yín kan tẹ́ máa sọ fún àwọn pé chairman ni ìtorí pé wà against tó ń sọ wọ́n ní ẹ̀ fáwọn owó tó ń wá láti federal distribute sí gbogbo local government kọ́ lè fi ṣe nǹkan tó lè fi ṣe tọ́ bá tẹ̀ máa jẹ́ ẹ̀ ṣe bí òun náà jalè tó jalè náà ni. má tẹ̀ mọ̀ níjọ́ ta ti pàdé ẹ̀ lórí one way ẹni mo ti ní ká gba sí fún yín. ayé pé gbàtà ti fẹ́ tó lọ gba one way yẹn ni láti blọọkì mọ́tò ẹ̀dá dá wàhálà lẹ̀ bí ẹjọ́ ẹni Yorùbá nation àti débi tá à ń lọ èmi mo tún bẹ̀ wọ́n nínú mọ́tò pé ẹ má yẹ ká ṣe yẹn àwọn kan fẹ́ ká ṣe náà nígbà tó gba one way tó ń bọ̀. gbogbo ayé tí gbogbo wọn jẹ nìyẹn. jayé káyé wọn blow sàárè. wọn máa blow sàárè ni. a kàn chairman máa dọ̀bálẹ̀ lálẹ́ yìí ẹ wá sọ̀rọ̀ ayé di mini god nílẹ̀ Yorùbá àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ sọ̀rọ̀ báyìí nísìn ẹni kọ́ lọ àtáàkì wọn kọ́ lọ gbé wọn kọ́ lọ ṣe kinní kan kí ló dé kò sí freedom. àbádẹ́ sọ fáwọn èèyàn náà ní sin wọn máa ní Nàìjíríà làwọn fẹ́ intimidation ti pọ̀ jù intimidation ọ̀dẹ̀ lè lọ tẹ bá ṣì wà ní Nàìjíríà ìdí bàbá tí tó yẹ ṣe sọ pé ẹ jẹ́ ká ṣe Yorùbá nation nìyẹn. ẹ tún òdìbò nẹ́ẹ̀sì lò wọ́n tún wọn máa tẹ́ẹ̀sì threatening words sí yín tẹ bá tún wá sọ pé ẹ tún gbègbè tẹ̀lé lórí pé ẹ lọ sọ́dọ̀ pólísì kẹ àwọn ọlọ́ni pólísì tani dàpàdé ta ló ń rìpọ́tì fún dàpàdé. very good pólísì kẹ very good olùwẹ̀ tó wá create the problem or problem. ìwọ ló máa sá kúrò ládùúgbò ìwọ ló máa sá kúrò kò ṣe ẹni Ọbásanjọ́ ní kó dìde kọjọ́. báwa lù dé bẹ́ẹ̀ wá dáa. Ọbásanjọ́ ní kó bá dìde kọjọ́ kù wọ́n dẹ̀ dìde wọ́n lè sọ fún wọ́n lè ní káàrà pa síbi tó dúró tó ti sọ pé kọjọ́ kọ́ dìde yẹn ẹbí tẹ́tí máa fáwọn èèyàn ní wọ́n ní àwọn ọ̀dà àpọ̀ṣẹ́ kọ̀ọ̀kan wọlé ni ẹ dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ lọ́mọ ní káàrà pa síbẹ̀ kọ́ bá dìde fún ẹ what the hell is it? ẹ yẹ ká fẹ́ lómi láàyè. fídíò aláàfin tó wájà ẹ̀yin orí fídíò tó ńlá li gọ́vnà lójú gọ́vnà. ó kù díẹ̀ Ọbásanjọ́ ní káwọn bá dìde. àwọn pípín náà máa rí bíi táwọn àwọn ọmọ bá ń kó ẹ wá ń compare bàbá Akíntóyè pẹ̀lú Tinubu ṣé mission kan náà lọ́jọ́ gbé dání ni ṣé mission kan náà lọ́jọ́ gbé dání ṣèbí Tinubu náà wà ní ẹ̀xà ẹ ká fẹ́ lómi láyè ẹ̀gbọ́n mi. àwọn bá àgbàlagbà yìí àwọn náà sọ ìran Yorùbá di wọ́n ti. tó bá yá ọmọ Yorùbá alájí ọ̀rọ̀ akíàn pọ̀ pọ̀. tó máa fẹ́ gbígbẹ́ ẹni tó wà wájú tó máa fẹ́ gbígbẹ́ dáhùn. ọ̀fẹ́ dúró ti bàbá Akíntóyè nìkan ní gbogbo àwọn bàbá òṣì tí mo dárúkọ yẹn yàtọ̀ sáwọn díẹ̀ tó sọ̀rọ̀ gidi ẹ̀yà fẹ́lómi la yáàdì inú òbò tó dáhùn èèyàn pọ̀ lórí ètò ẹ ṣé gan ni mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canada ní Ontario Kúnlé Bakers mo kí ẹ Alan Conde mo kí yín ẹ má bínú ẹ̀tẹ́ tí ń pèpè látẹ̀kan àṣìǹgbà kọ́ ààrẹ Olúwaṣẹ́gun mo kí ẹ̀gbọ́n mi comrade Ṣọlá kò gbọ́dọ̀ kú mo kí dáadáa mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko ẹ̀gbọ́n sókè ẹ káàbọ̀ sá. ẹ kú ètò nìyẹn. God bless you. God bless Yorùbá nation ẹ ṣé gan ni sá. ṣe rí ọ̀rọ̀ àwọn bàbá wọn yẹn especially àwọn lórí burúkú tó ń kọ àtìkù wọn yẹn it's very unfortunate wípé Yorùbá just like àwọn previous callers sọ ní leader rárá we have no leader. Wasted generation. And why I say that kì í ṣe pé bóyá bàbá Akíntóyè ò tó leader but the idiot tá a kó jọ tó jẹ́ pé elite la pè wọ́n in their own generation wọ́n waste there and they are wasting the generations that are coming. wọ́n ti waste gbogbo generation àwa náà àwọn ọmọ 20 something nílùú wọ́n ti ní mortgage wọ́n ti ní mọ́tò èmi kọ́kọ́ take 15 years mo ti kọ́kọ́ take 15 years mo fi ń wáwè báwo ṣe bá fẹ́ meet up pẹ̀lú àwọn yẹn báwo yẹn ṣe fẹ́ meet up pẹ̀lú àwọn yẹn. àní wọ́n tẹ̀ tún ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa wé ti àwọn ọmọ wa báyìí so and that is the real issue ṣe to understand but the issue is this I want to go by àwọn tó ti sọ̀rọ̀ previously that we should go back to rally the last time tí mo sọ̀rọ̀ náà on your program that's the same thing that I said the fact that Tinubu is the president to be honest kò sí nǹkan tó máa contribute to us ṣe to understand kò sí anything tó máa contribute and anybody tó bá wò pé torí pé Yorùbá ni pé ká ní sùn káwọ kan tó fẹ́ ṣe we are only wasting our precious time and future ìṣe human being kò lè fẹ́ tó mọ tó lè ṣẹlẹ̀ lọ́la like I said now most of these leaders náà sọ
wọ́n ní àgbàlagbà tí ò bá lè kẹun sọ̀rọ̀ ló máa kẹtùn sáré ẹni tó bá kẹun tó kẹun sọ̀sọ́kùsọ̀ gan ó yẹ kó kẹtùn sáré and that is the level that we should be aiming for. Now, what should be the focus? We need to go back to awareness. Why SDM cannot continue to remain silent? Bàbá yẹn wà ní why SDM kò gbọ́ who are on the platform, let them begin to hear now. They can't remain. They have a big role ahead now because I want gone in the vehicle. Very big role. They have to sit up. But this is not the time for us to be quiet. Does that mean to us to think to want to declare Peter Obi as the president? Say I'm at pocket answering. So will it not be based on the basis that we win the election? President Nigeria la fẹ́ ṣe ni. Ìyẹn gan lọ́tẹ̀ tí ìbí ẹ̀ náà lọ fi ń sọ̀rọ̀ sí wa látijọ́ yìí nísìn pé a kò dákẹ́ nìkan kìnìkan. Àbí sovereignty wa la fẹ́ take back. So the issue is this: if you are talking about our sovereignty, then we have to forget the fact pé ẹnìkan báyìí ló ń ṣe president. That is not what we are after. President Nigeria ló ń ṣe president Yoruba nation. And so therefore we need to go back to the script. Now we need to focus on the youth. Why SDM ní láti pioneer kìíní education la kọ́kọ́ need. We need to go back and begin to do awareness rally. Awareness rally. And that has to be in Nigeria. Kò ń ṣe ní Dubai. Because the issue is this: àwọn tó wà jẹ́ program. We have every resources. In Nigeria, on data, so we need to take it back to the adopted. Just understand? Because our baba interest is in Nigeria. But they say they are selfish people. They are very selfish people. What they need is to compare one in Nigeria. I listen to Barrister Femi Falana on a right television. Sọ̀rọ̀ nípa democracy. They know the truth. Democracy. They know the truth. Democracy. In my comment, they know the truth. You all know the truth. And sọ̀rọ̀ nípa skyscraper. Tí ò ní foundation ẹ̀yin ní kan máa change the way you come out. It's not going to work. It's never going to work. Nigeria tí à ń pè ní Nigeria nígbà kan gba independent is not the same thing that we have today. The one we have today is a fraud. Ilé ìtàn negotiate at the loose and that is so what are we talking for? What are we waiting for? And it's actually slowing everything down, slowing us back. We are literally 120 years behind. 120 years behind. We need to go back to rally. We need to go back to fundraising. We need to go back. We can't remain silent. As long as we remain silent, we need to share the level of diplomatic effort. Don't make. If it's not getting to the grassroots, we are still losing the ground. Because TYSDM need the kind of funding, then they can start executing. Tinubu ti ní ká má pín flyer. Kò tí ní ká má pín poster. Tábà wá pín tó bá wá ní ká má pín àwa mọ̀ pé yes antagonist gan lòun náà tún jẹ́. But for us now, we are only online. We are not literally on the grassroots anymore, and it's not really helping the situation. And it's not something that one platform can manage. Manage the platform can manage it. No, that is the reason why we have YSDN there. Iṣẹ́ YSDN yẹn. Exactly. So that about the side by side is a different thing. Bẹ́ẹ̀ni, bàbá bá mobilize ara wa tán, bàbá wa rí nínú àwọn bàbá wèrè wọ̀nyí, àwọn olè burúkú wọ̀nyí, àwọn àgbàlagbà tó ti waste generations wa, just because of their own self-interest. Bàbá tó wá rí nínú wọn tó ń dìde tó fẹ́ bá wa sọ̀rọ̀ tó wà counterproductive, we can know how to deal with them at that particular point in time. God bless you, my brother. Mo kí gbogbo alẹ́ nǹkan sí mo kí àmì lágbára bó bá tẹ̀ fi máa tún máa rẹ̀ wá báyà tó relax and lọ recharge ẹ ṣé gan ni thank you so much lẹ́ẹ̀kan sí mo ní kẹ́ má bínú pé àlèrà wá ní àná ó ti di dandan pé mo gbọ́dọ̀ wá lálẹ́ yìí torí pé kí ni èyí tí mo gbọ́ táwọn jágbajàgba yẹn sọ yẹn
it was something that I couldn't hold, and that was the reason why we came out as well. Lẹ́ẹ̀kan sí aṣèwà lórí live yìí fún àǹfààní tó bá fẹ́ pè wọlé mo kẹ́yìn tí ẹ wà lórí TikTok dáadáa. Val Ọlákúnlé, my brother, mo rí post ẹ̀ kan lórí IG, mo ti rẹ́rìn títí. There's so many crazy things happening around the world. Internet tẹ̀ ń fi wọ́n wà lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo wo fídíò kan náà lánàá lórí IG, ó dà pọ́nà àwọn Eastern European yẹn. Ẹ mọ fox tá a máa ń lé burúkú tó bá rí tó lè fún lóko níbí báyìí. Òun àló máa fi ṣe pet nínú ilé kẹ̀. Àwọn nǹkan ṣẹlẹ̀ ní lọ. Ẹ bá rí yẹn bó ṣe ń sáré nínú ilé ẹ̀. Tó bá ṣe fíríjì yẹn, àwọn inú fíríjì á lọ máa tọwọ́ bọnú fíríjì. Àwọn òyìnbó yìí, you get as if for them o. Bàtà ṣe oríṣiríṣi fáírọ́ọ̀sì oríṣiríṣi. Ta ló ti rí fídíò yẹn? Ajá àti fox ni ó gbé sínú ilé ẹ̀. Ọjọ́ wa ń ṣe wọléwọ̀de. Sórí Facebook tẹ̀mọ́tẹ̀ tí orí TikTok live. Oríṣiríṣi nǹkan ló wà lórí TikTok live yìí, kọ́nà kó ṣàánú. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí tí ẹ ti pè tí ẹ ráyè pé màá rí tán kọ́ọ̀lù àwọn kọ̀ọ̀kan tó ti pè náà tẹ̀ bá ṣì wà lórí ìjókòó. Ọláyọmí Kóìkì lèmi jẹ́ tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Àwọn kan náà wọ́n rí prophecy pé by 2025 èmi mọ̀ pé lágbára Elédùmarè something will lead to something. Bí àwọn tí wọ́n náà wọ́n ti gba country, let me respond a little bit to that. I've listened to a little bit of what they've said. The excitement is there for every one of us. Everybody is excited. We have a back country. But in reality, mo tán pè ní diplomacy. Number one, wọ́n ti parọ́. Again, because ẹni ẹran delegate lọ sí United Nations General Assembly. And after listening to that man, ìyẹn bàbá Stephen Ṣefálẹ́tì àbí kí ló pè rẹ̀, I listened to him. I can tell that we have a lot of people that have brain problem. Brain wọn ti wà damage. So láti jọ́tà ìdídá Amẹ́ríkà tí attend any conference ni. No, mo ń bèèrè ní o, ṣé láti jọ́tà ìdídá èèyàn mélòó ló ti attend conference ní orí platform? How many people have attended the conference that you are a delegate? Tí bá máa lọ sókè inú yàrá mi nísìn, apart from pé mo jẹ́ media, àìmọye conference láti lọ as a delegate. As a delegate. Kódà ìmí wọ́n lè invite through èèyàn kan. So Dúpẹ́ Onítìrí wá jáde, ó ní Yorùbá òmìnira 2020, ó lọ represent àwọn ní United Nations. Oh my God. How did we get to this? Ó dùn mí pé system mi ò ṣiṣẹ́ dáadáa lálẹ́. Ó yẹ kí n fún yín ní kí ló ń pè ní delegate. Number one, wọ́n ti parọ́ by saying that they went there as a delegate. They will have gone there as a country, not as a delegate. Because a delegate is somebody that is invited to participate in a particular ongoing event. In tó ń pè ní delegate ni. So when you say you are a delegate, bàbá yẹn sọ̀rọ̀ SDG goal. SDG goal tèmi sọ̀rọ̀ lójoojúmọ́ lórí Star Radio pé Nàìjíríà gan lè meet up SDG goals. Ó náà wà nínú meeting tó ti ń ṣe SDG goals. Kò tẹ̀ sọ pé òun wà nínú meeting Security Council. There is a lot of people that are living outside Nigeria that wọ́n kàn ń gbé nílùú yẹn, wọ́n mọ tó ń lọ nínú ìlú yẹn rárá. They can attend the United Nations conference. There's nothing wrong in that. Bí wọ́n lọ attend yẹn, wọ́n ya picture yẹn. Ìyẹn ò ń ṣe big deal. But it seems that a lot of people on their side have been carried away by hearing àwọn United Nations, àwọn tó wá ń ṣe rally níta, àwọn bẹ́tà àwọn yẹn. Ó náà rí bàbá Prophet Ológunlúwà, Dúpẹ́ Onítìrí.
ó kọ́ ẹ pé irú àwọn èèyàn báyìí by the time tí tọ́ba máa fi fade away, number one kò ní wá sí Ìbàdàn tó sọ pé òun gbáde labour yẹn, irọ́ ló ń pa, kò lè dé Ìbàdàn bó ṣe wà yẹn. Tó bá dé Ìbàdàn Ṣèyí Mákindé máa gbé bó ṣe wà yẹn, Ṣèyí Mákindé máa gbé confam, because Ṣèyí Mákindé tó wà àtàkì ilé Ìgbòho torí Ṣèyí Mákindé mọ̀ nípa ẹ̀, ó máa gbé Dúpọ̀ Onítìrì. Kódà bí Dúpọ̀ Onítìrì lọ háyà mercenary, mú kí àwọn agbémilékè, mú kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, comrade Kúnlé Bakers, Ṣẹ́gun Ọ̀nà, Azeez Shakiru, Dizeman 123, ìyá mi Òjó, mo ti rí yín, mo kí ìyàwó Abe Williams, mo fi tọ̀wọ̀tọ̀ mo fi kí yín mọ́mì, mo rẹ̀ kẹ́yìn grandma tí ẹ wà lórí ètò, ìyàwó Grace Olúṣòótọ́, mo kí yín. Tó bá náà ń lọ sí Ìbàdàn fóun gbé adé labour, tí mo lè sọ bí á ní next year o, tọ́dún yìí máa fi parí, ẹ̀kọ́ déètì ní sílẹ̀, it's not gonna come up, irọ́ ló ń pa. Mo ò tí lè sọ, mo kí àwa Fọláṣadé Òjó, grandma tó tún bá mi kí grandma, ẹ bá máa kí grandma nínú ilé, àwọn màmá tó ti wà in their 80s, Ọlọ́run túbọ̀ bá ń lọ́rọ̀ ẹ̀mí gbogbo wọn. I understand a lot of people want Yoruba nation from their side. Àyùn Yorùbá náà ń mú wọn, but wọ́n mọ̀ pé definitely the procedure tí Dúpẹ́ náà ń gbé irọ́ ni. Even if we have to look at it from the layman side, not even from the elite, kákọ̀ fi wo from the layman, there is no iota of truth pẹ̀lú nǹkan tó ń sọ. But she knows that, Ìjìnlẹ̀ knows that, Queen B knows that, COVID-19 knows that. Kí ló dé tí kò ṣe rán Jimmy Boy lọ? Has anybody asked that question? Kí ló dé tí ṣèbí Amẹ́ríkà ni tàtẹ̀ sọ pé a mọ̀ pé definitely Ìjìnlẹ̀ ti parọ́ fún gbogbo yín. Ìjìnlẹ̀ ṣì ń lo Nigerian details ní Turkey as of today. Kò lè sọ pé irọ́ ni mo pa mọ́ òun. Torí pé tó bá yẹ pé òmìnira 2022 yẹn ló ti fi declare lóòótọ́, ó yẹ kí Ìjìnlẹ̀ lo platform yẹn kó fi travel lọ sí Amẹ́ríkà. Ìjìnlẹ̀ ló yẹ kó lọ represent wọn ní Amẹ́ríkà. A mọ̀ pé Ìjìnlẹ̀ ò lè jáde nínú Turkey torí pé kò ní resident tó lè fún ní visa. Wọ́n ní issue American visa fún Ìjìnlẹ̀ láti Turkey. Èyí tí mo mọ̀ ni wọ́n lè issue American visa fún Ìjìnlẹ̀ láti inú Turkey for the part pé náà ti gba country. Because tó bá ti gba country, ó yẹ kí relationship díẹ̀ ti wà láàárín ẹ̀yin àti other countries. Because àwọn tí America issue visa fún láti wá sí United Nations, any country tó wà against America gan, America gbọ́dọ̀ issue visa fún. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ̀yin idiot. Ṣé mọ̀ pé Iran and America, they are not in a very good terms, but relationship yẹn bó ṣe bad tó. Ṣé mọ̀ pé America seize $6 billion. Ta ló gbọ́ news yẹn? Mo sọ fún yín pé bíbá ní international platform. America $6 billion Iran. Ta ló gbọ́ news yẹn? Wọ́n dẹ̀ mú àwọn ọmọ Iran méjì, bí a méjì àbí mẹ́rin, mo mọ numbers yẹn. Wọ́n detain wọn sí America. Iran náà detain àwọn bí a bí mẹ́rin sí Iran. Ọ̀rọ̀ tí mo sọ yìí, 2 years ní Qatar. I hope I'm right. Yeah, Qatar ló bá wọn ṣe negotiation yẹn, wọ́n wá ṣe prisoner transfer. Ìjìnlẹ̀ ọmọ tó gbé dání o, Ìjìnlẹ̀ ọmọ tó gbé dání kò mọ tó ń pè ní Yorùbá nation o. Èyí tó jókòó sórí screen ló rò pé à ń ṣe Yorùbá nation o. Àwọn kan làwọn àtàkì nísìn, ó dà pé Ìjìnlẹ̀ ò tí mọ̀ pé àwọn èèyàn wà nísàlẹ̀. Àwọn ọ̀kan lèmi jáde fún nísìn pé orí wọn ò pé pẹ̀lú pé wọ́n àtàkì Yorùbá nation. So ó dà pé wọ́n ì tí ní understanding of what we are talking about. They are thinking that this Yoruba nation is like pé Akin àpọ̀pọ̀ ẹ ṣáà máa wọn kùkùté méjì yẹn, wọ́n dẹ̀ lówó burúkú bọ́ ṣe wọ̀n yẹn, wọ́n ṣe jẹ́ kùkùté yẹn. Ó dà pé Ìjìnlẹ̀ rò pé Akin àpọ̀pọ̀ program là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ìjìnlẹ̀ ò ní iota of understanding nǹkan tó ń pè ní international relationship rárá. Bí Amẹ́ríkà ṣe wá ètì Iran tó, wọ́n tí bí Amẹ́ríkà dá kó má issue visa fún àwọn representative Iran tó ń bọ̀ ní United Nations.
So if tọ́ba sọ pé máa kan lọ represent àwọn ní United Nations bí wọ́n ṣe ń pọ́n ìyẹn bọ́ ṣe ń pọ́n ìyẹn lé gbẹgbẹgbẹgbẹ báyìí. The question is ó ṣe jẹ́yàn kan ló lọ wọ́n ò ṣe gbé Jimmy tó wà l'Amẹ́ríkà definitely in tí mo rí bẹ́ẹ̀ ni pé Jimmy ò tí ì níwèé ọ̀kọ́ níwèé kó ṣì wà in the process because ó dà pé òyìnbó ló fẹ́ bí information tí mo gbọ́ ó lè ṣì máa process ìwé ẹni tó bá bí sí ìlú kan èmi ò lè blame yẹn fún yẹn náà torí immigration ni so Jimmy gan fúnra rẹ̀ ó sì lè jẹ́ pé ó ń process immigration ní America ó dẹ̀ máa need some kind of fear to kẹ́rí social media yìí òun ló easy jù láti fi correspond tó bá bí Wálé Àlìdá mo gbọ́ tó ń àtàkì bàbá Èkìtì pé ọmọ tó pa ní Ọjọ́ta mo gbọ́ tiẹ̀ náà mo sọ pé mi máa ń lọ snoop láti gbọ́ kọ̀ọ̀kan sọ pé ọmọ tó pa ní Ọjọ́ta pé bàbá Èkìtì táwọn tí wọ́n mú sí prison ní Wálé Àlì idiot ó tún sọ pé wọ́n wá àwọn àmì àwọn àtọlọ́pàá àwọn tó detain ìyẹn dẹ̀ ń gbé ní London and these are the kind of people tí wọ́n sọ fún yín pé àwọn ti gba country. There's a lot of work that the orientation Yoruba nation kò ń ṣọ̀rọ̀ pa kò ń jáde afẹ́ Yoruba nation náà you must first also understand ẹwà àwọn boys tó pè látẹ̀kọ́ yẹn àwọn ẹ̀ mọ̀ pé tẹ́ ẹ̀ bá ṣánákì Dúpẹ́ Onítìrí ò dẹ̀ lè ṣánákì torí kò sẹ́ni tó máa jáde tó máa tẹ̀lé tó bá tẹ̀ sọ pé route yẹn lòun fẹ́ lò ló fẹ́ fi gbé Adélé wọlé kò lè ṣe nítorí pé kò ní àwọn èèyàn tó máa báàkẹ̀ tó máa tẹ̀lé lẹ́yìn. My brother gbóhùn sókè káàárọ̀ my brother ẹ kúrò lè lọ́dọ̀ tí yín lọ́hùn your life go ahead. ẹ kọ́ lè sàn. ẹ káàbọ̀ sórí ètò. ẹ ṣe kan fún program tẹ̀ ṣe lónìí ṣé ẹ rí ibùdó kọ́ ètò ṣé rí àwọn ọmọ Yorùbá tó rẹ́dì tó dẹ̀ believe in this Yoruba nation struggle tá à ń ṣe to my own view we like 15% out of 100%. Caller tó call kọjá like I think the last caller tó call kọjá. Mo fẹ́ anchor lórí mo fẹ́ stay lórí track line tí caller yẹn gbogbo point tí caller yẹn make. Mo fẹ́ stay lórí point because that caller bí nǹkan read the mind mi ni he hit every single nail in the head. Awareness is very, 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 important. Very important. Very, very important. Ṣẹ́rí momentum tá à ń gbé lọ nígbà tí gbogbo olóyè Sunday Igboho àti gbogbo àwọn Fúlàní tó ń ṣe bí àwọn olóyè Sunday Igboho step into the picture yẹn. Jẹ́ pé awareness ń lọ from one Yoruba town to another Yoruba town, one state to another state. Tó bá yẹ pé momentum yẹn continue ni till this hour of 2023 that we are. International news. We ain't talking local news. International news. I'm gonna tap into it. Talking about Yoruba nation on their TV station. I'm gonna tap into it. International news of like CNN, BBC, Al Jazeera, all these big networks. You know the reason some of this is that Sharia Yoruba, and this is one thing. There's been so many Yoruba sons and daughters do not realize. Sharia Yoruba, and it's because of all your teachings that you have been doing, and couple of research. If you like research, I love doing research. Couple of research, Timothy says, with the teachings that you have done, and Timothy tap from all the teachings that you have done. Will not take a by Yoruba. Sharia Yoruba, we have one advantage that no other race on the continent of Africa has. What is it? We are accepted in every single corner of the globe. How are we accepted? Somehow, our Yoruba are there every corner of the world. We are due to the transatlantic and the Pacific trade. I don't understand what it is, but advantage here is that one advantage that we the Yoruba have,
And the reason to also pay advantage that is that culture Yoruba, Kokurara, is still existing till today. Why? Christianity did not infiltrate it. Islam did not infiltrate it. The belief of Ifa, it is recognized globally. I have not seen any African culture that their belief is being accepted in every corner of the planet. I have not seen it. And Moti said research for the past 2 years, and I've still not seen it. But every single country, develop, there is an individual in that country practicing Ifa. Where did Ifa come from? The tribe of the Yoruba. So that means the entire corners of planet Earth, there's Yoruba there. That is how unique we are. I'm just a 34 years old young man. But I believe so much in my tribe because we are the beacon of the light of the world. Not just the light, we are the beacon, the tap. But I don't know, maybe you remember vividly. If Batman a program 2 years ago or a year and a half ago, when you always talk about the pyramid, pyramid, you see my left hand and I never wasted. Because you hit the core role of what Yoruba is. We are the pyramid. We are at the top. And for you to get to the top of the pyramid, it's either you go left or you go right. Even though if you go from the middle, you will still get to the point of the pyramid. But with the Yorubas, 90% of with the Yorubas, we don't understand the value of what we are. We don't understand. Terry, in America, there are some days the woman decide if we might be list. You know the reason woman be list? Woman be list here because you find different rates as a driver in lift. Woman they are from Ethiopia, but the great Lotiwa. Ben, there are nine regions. Lower 9 indigenous people. Ìjàgídí kan fẹ́ bẹ́lẹ̀ ní region kan ní Benin sí. Mo ṣe gbọ́ news nírọ̀lẹ́ yìí. Ó máa bẹ́lẹ̀ gidi. If I'm having conversation with them, so if we are having concrete conversation about the tribes of Africa, 9 in Ethiopia. They would deny they would deny Ethiopia hands down. What they like it, I don't know. Yes, Oma deny it hands down. He said, I'm from Tigray. My people are Tigray, and this is what is going on, and we are fighting this thing, blah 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 blah. Yes, my tribe is installed into the Nigeria of today, but I'm a Yoruba. Do you know about the Yoruba tribe? Oh yes, I've heard about the Yoruba tribe. Oh, I think the Yoruba tribe is that not the tribe in Lagos? Lagos, do you know that Lagos is not the real name of that place? The name is Eko. But we have other Yoruba towns and states embedded in that Nigeria. Have you heard about the Oyo Empire? Have you heard about the Ekiti? Have you heard about the Ilorin? Have you heard about the Togo? Have you heard about the Osun? Our God, our Orisha Watani, Ile Yoruba. Our men woman so can I give you my number and I will go check it on Google and check it on YouTube. Woman said the only YouTube link. Send our YouTube link and the Facebook link. Yeah, you're right, Dr. Benjamin. You're very right. They are probably even watching it and they are learning. Yeah. So they think me, okay, if they want to did you check the link because I don't have to call it there because I know the conversation can mean it is a grounded conversation between two tribes of Africa that want freedom from the madness of the British.
So our Yoruba, I will go back to it. They say, so many of us don't know what we have. And the problem is that's where the problem is. So we must continue to create that conscious mind. I've got to shake, I've got to wake it up. I've got to wake it up. I want you to let Yoruba. I'm a youth and I'm speaking as a youth, but I think that it's going to get to a point. It is going to get to a point where I think, and I'm not saying this just because I'm trying to scare anybody or I'm just running in my mouth. It is the fact that it's going to happen. And when a fact is going to happen, nobody can escape it. Then it will get to a point in Yoruba land. Then our youth, they will, our Yoruba, they want them to lay our back. You know the reason I said that? Sherry, most of the people say international transactions in Nigeria of today are the Yoruba youth and the Biafran, the Igbos, and the Southerners in general. And we don't come. No, but I'm not even talking about our and send the world into the lake. I'm talking about our one international body. Then our more Yoruba me what they are name brand like Louis Vuitton. Okay, Benny. Exactly. Fashion is you're right. into our culture because you're right. Name brands from Nigeria, order from outside, import your Naira 1,000. Báwo lọ ṣe máa rà á ibi tí wà láwọn àti bẹ̀rẹ̀ yẹn ẹ mú kí ní ìdání. Ṣẹ́ni àwọn ọmọ Yorùbá àtàwọn Southerners tí wọ́n bá bínú tán ṣẹ́ni gbogbo àwọn tó wà ní nọ́ọ̀tì pátápátá wọn kọ agbára wọn lè ká wọn. Olóyè Sunday Igboho sọ nǹkan kan lọ́jọ́ pọ̀ mi ìtẹ̀lé gbàgbé kí nìyẹn. Olóyè Sunday Igboho sọ pé ṣẹ́ni gbogbo àwọn ọmọ Yorùbá tó jókòó yìí ẹ má rò bí ẹran rírọ̀ ni wọ́n mú. Ọ̀dàkẹ́rọ̀rọ̀ bì. Tí Olúwo ṣẹ́ni tí Olúwo bá sọ̀rọ̀ Olúwo mọ̀ nǹkan tó ń sọ. Olúwo kò kí ń sọ̀rọ̀ Olúwo púpọ̀ fẹ́ lánàá sọ. Olúwo mọ̀ nǹkan tó ń sọ. Olóyè Sunday Igboho nǹkan tó sọ yẹn àwọn èèyàn púpọ̀ ti gbàgbé ọkọ̀ wọn bẹ́ẹ̀ olóyè sọ nǹkan tó fẹ́ sọ ó ti sọ náà nìyẹn. Olóyè ò sọ lásán olóyè mọ̀ nǹkan tó ń sọ. Olóyè ìdẹ̀kọ́ ló máa já ìfà àwọn ọmọ yẹn o. Olóyè ìdẹ̀kọ́ ló máa sọ fún wọn pé wọ́n ti dè olóyè òní bá wọn sọ pé kọ́tí ẹ̀dídé pé kọ́ lọ jábọ́ tó wọn lò ó. Tó bá bẹ̀rẹ̀ tí táwọn yúùtù bá bẹ̀rẹ̀ sí rí pé bàbá ti ń ta wọ́n lẹ́sẹ̀ bàbá Tinubu kan tó ìgbà wà lórí omi yẹn wọ́n á lé fóònù báyìí àti aṣọ rọ̀ tó wà. Wọ́n á lé wọ́n máa ṣẹ́rí pé Nàìjíríà ò ní gba everybody. That time is getting closer. Ọkọ ẹ̀ pé kò sẹ́ni tó lè predict pé bàbá ẹ̀ gangan ni. That time is getting closer. Kò sọ́gbọ́n máa wáyé kò sọ́gbọ́n ẹ̀. Nobody needs to wake them up. Nobody needs to wake them up. Ẹnì kankan need láti wake you to kankan up. Ṣẹ̀rí ó máa di level kan tí ẹ pé it's gonna get to a level. Ṣẹ̀rí bàbá Fẹ́lá sọ pé this oppression is gonna lift out the faith in us. Bàbá Fẹ́lá ò kọkànrin lásán. Bàbá Fẹ́lá ò kọkànrin lásán. Bàbá Fẹ́lá ti rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣẹ̀rí oppression yẹn is gonna get to a point. Tẹ̀tí pọ̀ jù. Ṣé pé international body. Might get involved. Everybody might get involved. Might get involved. No, everybody might get involved. Then, Nigeria will be in a place that nobody can recognize what exactly Nigeria is. Ibi tó máa dé nìyẹn. Ó lè ṣe súnmọ́ bẹ̀. Because èmi fúnra mi as an individual, èmi kàn máa ń jókòó, mo máa ń wọ everything. And I study a lot about international politics. Àwọn èèyàn púpọ̀ ló bí Nigerian politics is not a politics. Nigerian politics is the pattern politics. There pé èèyàn ń yàgbé ẹ̀dá. Nigeria is not. Politics doesn't exist in Nigeria. Democracy doesn't exist in Nigeria. Nothing exists in Nigeria. Nigeria is the ATM machine. So ẹ pé wàá kàn mú káàdì ẹ̀ wàá ti bọ́nu machine. Wàá tẹ pin code ẹ̀ sí wàá dẹ̀ gbowó jáde àti jẹun go about your way. That is what Nigeria is. Nigeria is the ATM machine. Nigeria is nothing. It's not a country. It's nothing. So me, I don't look at Nigerian politics
Because our politicians don't want in Nigeria, they don't even know how to play what they call politics. They don't. Politics are not like that, don't you? Politics connection, man. I would if I need 10 million dollars. Lower me right now as a 34-year-old boy in Nigeria. If I lost in Nigeria, if I need $20 million, lower me as a 34-year-old boy, I will become a councillor in Nigeria. Easy. Because politics is about play. I will play an international politics with them. The politics that they have not seen before in their lifetime. Because they always say something in the United States, politics is a dirty game. When I know vividly that politics is a dirty game, all I need to do is to bribe some individuals that is going to benefit my interest. And that's it. That's what they call politics. They've been running that for the last 23 years. The way they are doing it in a way, a lot of people will talk about them. The way they do politics in the United States, people will talk about them and still praise them in a way that they feel like that person is the only one that can help them. In Nigeria, they are praising the criminals because the religious leaders are putting it in their head that the criminals are the one that will come to survive to help them and give them the money that they're waiting for from heaven. That is the difference. That is the difference. So, go back to the Yoruba. Okay. Káwọn ọba wa ọjọ́ kan ṣàánú wa kí ilẹ̀ Yorùbá má jóná. Àdúrà tèmi fẹ́ gbà nìyẹn. Torí tí wàhálà yẹn bá bẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá má jóná. Àwọn ká ló máa ṣe ya ìjù, àwọn ọba wa ló máa ṣe ya ìjù. Ó ń fa ìdílẹ́wù wọn tẹ́ pé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí wọnú àbí wọ́n máa bẹ̀rẹ̀ sí gbé adé lórí ọba. Wọ́n máa bẹ̀rẹ̀ sí gbé adé lórí ọba confam. Àwọn Fúlàní tí ń ṣe anyway, a má rò bí àwọn ọmọ Yorùbá wọn rí o. Àwọn ọmọ Yorùbá rí o pé ẹsẹ̀ wa náà Fúlàní ló ń wọnú pálásì ọba wa tó lọ ń fa ọlẹ́sì ọba wa. Èwo ló ń ṣẹlẹ̀? But respect tí àwa ọmọ Yorùbá ní fún orí adé àní ẹ̀fà dán wò torí a mọ̀ pé ọmọ Yorùbá tó tẹ̀ bá bìlì mu pé Christian ní fámìlì òun tó bá rí pé ọba ló ń bọ̀ ara ẹ̀ máa kọ́kọ́ wálẹ̀ náà pé ọba lélẹ́ yòó ní ìgbọ̀dọ̀ súnmọ́ bá títẹ̀ bá súnmọ́ bá gbọ̀mọ́ láti dọ̀bálẹ̀ ní pé kí káàbíyèsí o nítorí ọmọ aládé ni wá no matter how bí fámìlì yẹn ṣe bá wà religious wọ́n yìí máa kọ́ àwọn ọmọ wọn ní pé ìwà èdè Yorùbá àti ìjọba ọ̀tọ̀. So leverage and that advantage yẹn ni gbogbo àwọn ọba wa ní. Because àwa ọmọ Yorùbá a mọ nǹkan tó ń pè ní culture and tradition from them. Why? Orúkọ wa gbogbo àwọn ọmọ Yorùbá pátá ẹlẹ́tẹ̀lẹ̀ bí ọmọ sì kan pè ní even coily hair rice láàrin orúkọ ẹ̀. Ọbátìmẹ́yìn, Babátúndé, Olúwaṣeun, Ṣẹ́gun, Ìfálérè. Ṣèdírí kò sí fámìlì Yorùbá ẹ lè open phone line yín kẹ́ sọ pé kí fámìlì Yorùbá 100 pè wọ́n pè sórí fóònù yín kẹ́ sọ pé okay let me hear you ẹ dárúkọ orúkọ yín orúkọ Yorùbá tradition Yorùbá ṣe nǹkan ó máa wà láàárín orúkọ yẹn ibi tá a ti unique nìyẹn. So that culture every Yoruba sons and daughters hold on to that culture with pride and honor because that is exactly who we are. So kí n fún àwọn ẹlòmíì láàyè gbogbo àwọn kọ́là tó ti gbè láti beginning pátápátá all of them are 1 billion % right mo dey wà lórí the same timeline pẹ̀lú wọn awareness we need to go back to awareness. Ẹ má wọlé gbogbo àwọn mouse àti rat kan pariwo òmìnira 2023 all those ones are playing wagon. Àwọn èèyàn mọ bí nǹkan ṣe ń lọ reality. Àwọn èèyàn mọ bí nǹkan ṣe ń lọ. All of them are all think back. Àwọn èèyàn mọ bí nǹkan ṣe ń lọ. They are all think back. They don't know what's going on. They say that one.
Then I want ìgbà míì bá ìjọba ṣe sọ̀rọ̀ pa wọn I always compare to politics people that go get them after just listen to that they don't keep running their mouth. They are all nonsense. They don't know what they're talking about. United Nations. If you are not a part of the United Nations, nobody will send you no invitation. So don't even wait up. Right. If you are not part of the United Nations, nobody will send you no invitation. Do you know what the United Nations is? The United Nations. United Nations started after the World War II. Do we have 1945? Are we clamoring for Yoruba nations after the World War II? 1945. So what are people talking about? Yeah. Thank you so much, my brother. That was a very fantastic 18 minutes there with my brother. It doesn't call. Mutirinko to send must be. There's no point me playing whatever was happening with the all they are doing is just, diverting the real problem that we are trying to resolve. And they know that the real problem can be resolved with just one man. But what if we accept, all they are just bringing out is just criticism and things that are not factual. Like I said, about declare Yoruba nation. Mongboti konu hoten so ọ̀pọ̀ ìkọ̀mọ́tẹ̀ gbọ́ fún ìkọ̀ sọ̀rọ̀ lánàá gẹ́ ọ̀kan wà nínú wọn tó ń sàn sọ̀rọ̀ títí lánàá ó dà àwọn tó máa wà lánàá àwọn bí wọ́n ti máa ń ṣe àwọn ṣàkálà bí kò wọ́n yìí máa ń sọ̀rọ̀ gan nígbà mi bàbá pọ̀ jókòó báyìí lórí bẹ́ẹ̀dì mi báyìí tí bá pọ̀ gbọ́rọ̀ bá pọ̀ máa rẹ́rìn-ín pé níbo làwọn lè ti já wa gan-an wọ́n sọ Yorùbá nation bí àtẹ́ pé àwọn kan lè ní àtáàkì nísìn ó dà pé mọ̀ páwọn èèyàn wà nísàlẹ̀ ẹrù pàwọn nìkan lẹ́yìn problem ó dà pé they are seeing us as the problem ó dà pé wọ́n mọ̀ páwọn àwọn gúrúùpù àwọn bàbá wèrè kan tí mo ti bá sọ̀rọ̀ lálẹ́ tí mo ti gbà sí fún bàbá wọn àti ìyá wọn ó dà pé wọ́n mọ̀ páwọn èèyàn àbẹ̀ mo kíyà tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí so sometimes Alan Conde mo kí ẹjẹ́ ń kí àwọn èèyàn mi dáadáa ìyá mi Ọlájíre kókà ẹ̀yin náà wà ń bíbà ẹ̀ka lẹ́wà àbẹ́ká ọ̀rọ̀ dẹ̀ ni Ọlámilékan Sóbò ìyá bàbá mi Yínká Ògúndélé gbogbo yín tẹ́ ti sùn tẹ́ máa wò láàárọ̀ ọ̀la ẹlòmíà ní mo wo program yìí live nígbà tí mo gbọ́ tí bàbá yẹn ń sọ̀rọ̀ tó ní òun lọ sí UN òun ṣe kinní kan mo á rí i pé ọmọ Ethiopia news ó wà lórí proper international media news ó gbọ́ pé Google Chrome mi nísìnyí mo rí lórí screen ó ti cut off but live yẹn ṣì wà on. Azeez Sakiru ìjìnlẹ̀ gángan lọ bá rán lọ sí United Nations now kí ló dé tó lè rán jìnlẹ̀ lọ ìjọ táwa bá gba Yorùbá nation èmi ni máa bá yín lọ sí United Nations Ọlọ́run confam tí mi ò bá wá lè lọ àìrán Yorùbá wuyì lọ àbí ká tó rán ta ló tó wà níbẹ̀ àrán àwọn èèyàn lọ but àìtí gba country so definitely ìta lọ́ máa wà lọ́tí máa kò dẹ́ ń ṣe Yorùbá nìkan ó kàn dùn mí pé wọ́n fún wa ní clip àwọn tó wà ní the other side yìí èrò pọ̀ níbẹ̀ tó máa ń ṣe different rally protest bàbá ẹ̀ náà débẹ̀ òun bá wọn sọ̀rọ̀ ó dà pọ́n ní event tó bá tẹ̀ jẹ́ pé ó wọnú bẹ̀ lóòótọ́ event tó lọ fún ọ̀rọ̀ humanitarian kiri ló ń discuss lọ́wọ́ bá o wọ́n máa ní àmì ok ìjìnlẹ̀ òní pépà tó máa fi travel ṣèbómìnira ti gba country kí ló dé tí ìjìnlẹ̀ òní pépà ó yẹ kí ìjìnlẹ̀ ti gba document náà wàhálà ìta àbá declare nísìn ó yẹ kó lè fún mi ní diplomatic passport ṣé ìjìnlẹ̀ òní diplomatic passport ó lè fi travel ni bí a ló tẹ̀mọ́ tó ń pè ní diplomatic passport ẹni mò ń da ọlọ́ọ̀ àtẹ̀bá gbọ́ bọ́ ṣe máa ń sọ̀rọ̀ nínú programu wọn èrè ẹ̀kọ́ bá pàdé ní yáyáyáyáyá lọ ìyá mi alájà lélẹ́yìí alájà ẹlẹ́yà oníyàdé mo ti rí yìí ipò yìí náà wà pẹ̀lú aiden
èyí náà wà pẹ̀lú mi lórí TikTok ẹ̀ tí sùn ìjìnlẹ̀ náà ti lọ sí United Nations but this man sọ pé jílẹ̀ ò ní pépà báwo ló ṣe fi débẹ̀ ó rà pọ̀ ti fún ní diplomatic passport òmìnira ní ìjìnlẹ̀ máa ń lò nísìnyí ó rà kó ọmọ tó ń pín country o 2 years ní Nàìjíríà fi prepare fún Central Bank so ọ̀nà gbàdé labour onítìrí ó ti jáde lálẹ́ darkness ló wà orí fóònù tí ń bá jílẹ̀ sọ̀rọ̀ àtẹmọ̀ bí recorded ní àbí live ó dàbí pé kí ẹ jẹ́ kí n lọ wo ìlú wo mo fẹ́ lè sọ pé jẹ́ n lọ wo ìlú wo náà Putin gan tí wọ́n sọ fún pé tó bá travel pé kó declare wanted as ICC ó sì ń rán representative ẹ̀ lọ Putin dẹ̀ ń jáde ní owó tó fi ṣe BRICS yẹn ṣe mọ̀ pé nígbà tó ń jẹ dinner ní BRICS ní South Africa ṣe mọ̀ pé Putin ó wà live pẹ̀lú wọn lórí video link onítìrí gọ́sẹ̀ ó ṣe bí ẹlẹ́wọ̀n ṣe mọ̀ pé ẹlẹ́wọ̀n àwọn ẹlẹ́wọ̀n kan wà wọ́n jẹ́ kó wá sí court video link ló máa ń ṣe wọ́n dẹ̀ máa ń ṣe ojú wọn but onítìrí gan kò jẹ́ kó ṣe ojú òun ìjìnlẹ̀ yẹn no anyway náà Turkey àwọn tó lè wà ní Turkey dẹ̀ ní brain ṣé mo understand bóun ṣe wá ní bíjìlẹ̀ ò ṣe wá ní brain báyìí bí ó ti fi brain ó ti fi mu iran ló máa ń mu jù ní Turkey bí ọyàn màálù iran wọ́n máa ń pe kinní kan ní iran èyí tó lè máa tẹ̀ra lọ́la máa fi wọ̀nyí iran ló ti ìjìnlẹ̀ cried on his program couple of days ago and people were consoling him kí ló ń sunkún fún ìtàn Yorùbá yìí a máa kọ́ dáadáa Mr. Peter Pan Mr. Clement yẹn ti wà pẹ̀lú àwọn tiẹ̀ lọ́hùn àwọn YSDN láti jáde láti máa raise owó ní gbogbo ìgbà ó wà very very important mo kí Alhaji Bashir ẹ̀gbọ́n mi ṣí tó ọmọ mi mo kí Mr. Femi Speechless owó ní kókó adé lórí IG ìyá mi Dóyin Ọládùkẹ́ mo fi tọ̀ọ̀tọ̀ mo fi dárúkọ yìí mà bàbá mi dáre jò TJ bàbá TJ ní wàhálà ó ti lọ fún ọ ní wàhálà ní àtẹ̀rẹ́ àwọn tí Tinubu fún lówó kọ́ wá against wa mo lè rí àwọn Ìdòwú Michael Ṣẹ́gun Yovo kí àwọn èèyàn Grandma Dúpẹ́ Agboola wọn ní how many Fulani di Buhari locked up ẹ má dá wọn lóhùn àwọn oníyẹ̀yẹ̀ if Tinubu really loves Yoruba people he should let Igboho come back home without problem wọn pè tí gbogbo bá wálé wàhálà ni Ọ̀túnba Bóyè mo fi tọ̀tọ̀ pín bàbá mi ẹ̀gbọ́n mi dáadáa Abíọ́dún Joy tálàfíà lẹ́wà wọn náà useless leader lórí burúkú somebody Santos àwọn èèyàn ti da kọ́mẹ́ǹtì lẹ́rẹ̀pẹ̀tẹ ọ Abdulaziz mo kí gbogbo yín o ẹ má ní mo dárúkọ Ọkọ̀yà Fọláyan àwọn èèyàn Kóìkì mo ń bọ̀ lórí Twitter Mr. Alaba mo kàn kí àwọn èèyàn nísìnyí máa parí ètò yìí láìpẹ́ ti deliver message Mr. Michael adé Alaba èèyàn ti gbowó wàhálà mú kí olórí ẹbí wa nìyẹn ó ti pè mí kọjá lẹ́nu ìgbowó ṣá a máa nífẹ̀ẹ́ kù ní wàláì ibi tó bá ń lọ làwa ń lọ ń tiwa sí tó kàn wá ìjìnlẹ̀ is getting depressed kó má ti get depressed ó gbọ́dọ̀ gbadilé yẹn wọlé fáwọn àwọn tó ń dúró lé lórí social media ṣé jìnlẹ̀ máa lè lọ sí Ondo báyìí tó bá ìyá mi gbé mi lékè òdẹ̀ sí níbí báyìí àwọn oníbàá béèrè lọ́wọ́ ẹ̀ Igboho has played his role we have to play ours and leave everything for him bẹ́ẹ̀ni Mr. Ogunika Adéyẹmí kí lẹ sọ Mr. Babatunde wọ́n ní ìjìnlẹ̀ ti ṣe kí ni ó ti ní skoin wọ́n ní ìjìnlẹ̀ ti ní skoin tó bá wá jókòó báyìí tó bá ń sọ̀rọ̀ ẹ̀ ń tapá kúkú ń bù mí lórí program ọmọ kúkú rí dáhùn olóòmù ní respond ó lè respond now because àwọn fraudsters tó ń ṣe bó ṣe ń ṣe yẹn ó mọ̀ pé ìtìgbà country so kí ló ń try láti parọ́ fáwọn ìwà ìtìgbà country you're just lying you're a bloody liar
There's no iota of truth in whatever you're saying. We thought you're somebody that we could work with at the beginning, but you know, at least èmi ṣáà wá sí Turkey mo dẹ̀ kí ẹ mórí ẹ. Ìwọ náà wá sí London náà láyé. Bẹ́ẹ̀ bá tẹ̀lé ìránjìlẹ̀ lọ. Ṣé Wálé Àlè náà níwèé ni? Ṣé Wálé Àlè ò níwèé láti voice? Okay. Ṣé Wálé Àlè ò níwèé láti lọ sí United Nations? Wálé Àlè yẹn tẹ́ bá lọ wo program ẹ̀, ó máa ń bínú pé ọ̀dọ̀ ìjìnlẹ̀ ló ń kó gbogbo nǹkan lọ but kò fi jáde tán. Ó mọ̀ pé tó o bá jáde tán, ó fẹ́ jáde tán ní 2 weeks ago kan ní àbí last week. Ó bínú rẹpẹtẹ nígbà tó dijọ́ kejì tó wá. Ó ní àti parí ẹ̀ you know. Ìjìnlẹ̀ ọmọ òfò lórí burúkú Azeez ti bínú tán. Azeez Miami, Azeez Houston, cause Azeez kan wà ní Houston, ó ní Koiki òfin dárúkọ ti Houston. Comrade Plan B ní ìwèrè ní gbogbo àwọn bàbá yẹn jàre. Akin Games mú kí ẹ àwọn tó mẹ́tò ìwálẹ̀. Mo dúpẹ́ lọ gbogbo ilé nǹkan sí. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Kò séwu rárá. Mo kí àwọn Koiki Media team. Comrade Plan B ní Tinubu is serving Nigeria and the West. He's a bastard. It's no easy way to freedom. Na fight, nothing more. Ọmọdámiláre, wọ́n ní good evening Mr. Koiki, I've been expecting to respond to their past statement. Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ pé máa jáde. Ó yẹ kó mo busy. Èmi náà dẹ̀ wo fíìmù tí bá ti ṣe tán nísìnyí wà láì mo lọ jókòó mo tún lọ wá fíìmù sniper kan tí máa wò. Àwọn sniper tó máa ń fi ìbọn yọrí èèyàn. Ẹni mi máa ń wò ń tèmi. Àwọn military mo ṣẹ̀wọ̀ kan tán ni. Ó ti di mẹ́ta tí mo wò kan lánàá. Mo ti wò kan láàárọ̀ ẹ̀, mo tún wò kan nírọ̀lẹ́ ẹ̀. So ẹni dúró kí Davido wá fún yín ní Yorùbá Nation. Kí ni kan Davido pẹ̀lú Yorùbá Nation? Ọmọ olówó ni Davido. Àwa làwa ní problem Davido kẹ̀. Ó ti jáde nísìnyí. Ó bí o, àwọn èèyàn ti pariwo. Ìjẹun lọ ń bá yẹ̀ lọ nìyẹn. Mo kẹ́yìn Biafra tẹ́ wà lórí ètò. So thank you so much everyone. That's how far we can go. Thank you all our Biafra brothers. Ẹ má bínú pé Yorùbá ló pọ̀ jù lálẹ́. I have to deliver the message in that language to get it to our people. Àwọn èèyàn Simon Ekpa, autopilot. Hello, Nigerian government. Tó bá yẹ pé mẹ́sẹ̀gì báwa ṣe ń dáhùn Simon Ekpa yẹn, at least in a week, ọ̀gbọ́dọ̀ bá sọ̀rọ̀ Simon Ekpa. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ló ń bá ṣiṣẹ́, ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi, ẹni sùúrù nù. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ni Simon Ekpa ń bá ṣiṣẹ́. Gọ́ọ̀mẹ̀ntì gan tó ń lé Simon Ekpa mú báyìí ní sí pé kí ló dé? Ó ní tó bá bí tíṣà kankan dá níjọ́ Monday kó jáde. Soludo fẹ́ try Simon Ekpa níjọ́ Monday. Ó ní tó bá bí tíṣà kankan dá ní gbogbo kó jáde. Soludo, former Central Bank governor, he wants to, again, so English, he wants to double dare Simon Ekpa. He's saying that all the teachers will resume to school. Simon Ekpa has now told the parents, "Tẹ́ bá fẹ́ fọmọ yín ṣòfò, ẹ rán wọn jáde. Ẹ̀yẹn fi teacher nìkan sílẹ̀ kó lọ." Even the bank shut down in Southeast on Monday. That is how far they've gone. Bishop Adesina ẹ̀ tí lọ, ẹ jẹ́ ká tètè lọ sùn. Ilẹ̀ ti ṣú 2:00. Sunday lọ́la wíwá à ń lọ church láàárọ̀ ọ̀la. Àwọn àtàdé máa ń ṣe online church náà wà lónìí wa. Mo kí gbogbo ẹ̀yin grandma. Ìyá mi Adérikíyàn Comfort, ìyá bẹ́ẹ̀ ni Mr. Koiki kú iṣẹ́ takuntakun. 3 kudos to my brother. Ẹ ṣé gan ni mà. Ìyá mi Elizabeth, ẹ ṣé gan ni o. Thanks so much. At least mo ti fún yín ní ìtí mo lè jẹ fún yín lánàá tá a lè fi ṣe program. Ìgbà tí mo kátìkù yẹn, mo kọ́kọ́ fẹ́ jáde lẹ́sẹ̀kẹsẹ̀ mọ́ nínú mo gbọ́dọ̀ jẹ́ kó late so that màá lè kó gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn. So thank you so much all our Biafra. We love you so much. We appreciate you. We are still in the movement together. Don't listen to all the rubbish that Tinubu is there. The Yoruba nation has been, has gone quiet. In everything, you have to go back and, especially the movement, just like you had a problem with the DOS and you're still having problem with them. So the movement was divided along the line, but we're working towards, still building it back up. And that's the most important thing. Like I always say,
Biafra and Yoruba will go, and we will go. There's no way. Thank you so much, Eunice Uchechi. If you have not donated your money to the ESN, go and donate now. If you have not donated to the Yoruba, go to the YSDM and donate. Nobody is going to fund movement like this. We have to fund it ourselves so that we can get the hell out of that zoological country. Tomorrow, we might talk about those 25 young females kidnapped in Zamfara State. They're back again. That means Tinubu is not doing their job. You know that the terrorists went down quiet. Now they're coming back up. El Rufai is pushing them out again. Shotman devil. Thank you so much, Ola Biafra. Sorry I couldn't catch up with some of your tweet space this week. I know there was one running, this evening. I was almost going to join, but, I've been very busy with the family. But hopefully tomorrow I'll catch up with you guys. But I did Gidigba behind Simon Ekpa. If they say no be Simon Ekpa, tell them, say, Koiki had a meeting. Some of them does. They never had meeting with Nnamdi Kanu. Never. Me, at least, I don't sit inside a meeting, with that man, whether they call the Ogbonge or Biafra. Mazi. You want me to tell you what we discussed in the meeting? No. That one are private. If Nnamdi Kanu come out and say, Koiki, Simon Ekpa no be the person where I tell you before. But for now, until me I hear am from my ears, nobody can tell me Simon Ekpa is still the one in charge. It's as simple as that. The meeting was not one time, it was not 2 times. I don't have to give you all the details. The meeting lasted more than an hour. Very deep meeting. That's all I can say. The Yoruba people also want to know what was in that meeting. You can never know. Igboho and myself will only be the one to know. And Igboho is not going to tell anybody anyway. Thank you so much. We love we love the Ambazonia. We love the Scottish people that wants to break away from England. We love the Welsh people that wants to break away from this union. Anywhere where people won't break, we love them. Freedom must happen in our lifetime. Tinubu can never fix Nigeria on top say he won't change the constitution. Now woto. Man gbadun Simon Ekpa. Woto. Pastor Van Vam, respect. Pastor Van Vam, I don't know what happened to his leg, last week. Go enjoy his leg. I hope he's doing very well now. Pastor Van Vam. Yoruba ma lọ wo àwọn Biafra náà lẹ́ǹkọ̀ọ̀kan. Go there and watch and listen to them. They speak English even though we speak Yoruba. We speak Ngbati. Good night, TJ. Good night, everybody. Happy Sunday. Remember to pray for Yoruba Nation. Pray for Biafra. Pray for Nnamdi Kanu. We are very concerned with his health. And whether they like it or not, Nnamdi Kanu is not going to bargain with the Nigerian government. That's what they don't understand. We play the anthem. Remember to give us, support. Support us. We need that support to keep the media going. Media is very, very important. If I have enough money, I'll be doing my own thing with the flyers and everything. But we don't have such money, so we can only say, well, we just hope the YSDM will pick on that. When we had the money, we were running the flags and we were distributing it without being paid for it on the ground on Nigeria. But as we say, money speaks. But if we don't get the kind of money we need, there's nothing we can do. Oran Olamasun, to my beautiful wives, my children, my mom, my mom will be with me day and night. My wives will be with me day and night. My son just came down and said, Dad, you're still on? I said, yeah, man, I'm still on, man. Thank you so much, everyone. If you're watching it tomorrow, take time to enjoy it. It's just under 3 hours, 38 minutes. Odaro, good night. Kashi
Ó dàárọ̀, Kúròyìn Ọlámásùn. Good night.